ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹni àbọ̀ ẹ̀bá nǹkan wọn Adéyẹmọ Chief Sunday Adéníyì Ìgbòho orúkọ ńlá tí ń jàmọ̀ láyà di àrá orúkọ tó ń dẹrù bó lórúkọ gan-an. ọmọ Yorùbá ẹ má sùn o torí pé gbòòrà akọ̀lé forúkẹ́ gbọdọ̀ láyé títa ríro lè dá nkọlà wúrà tó máa dán àlànà kọjá dandan o. ọ̀wọ́n yìí ni má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣùgbọ́n àlànà mọ́ ẹjẹ́ àti mọ̀ṣọ́ kan ká lè dẹ̀bi re ẹ̀já jọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọn lómi ọmọ tètèlè wodò sànyà ìsànyà òrẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì máa ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yín ní dábàdàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sàn ìgbàgede Ìgbòho sùn wọn lálàìsí bẹ́ẹ̀ wọ́n ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho áfíkan pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúnyẹ̀yà rẹ̀ tí ò lọ rọ́gbọ́ àfiṣẹ́rú wálé wàràmùjẹ́ ọmọ onílẹ̀ ọ̀la àwọn àjòjì tó ń ṣe ṣègbésègbè tọ́láwọn onígbomi tó sinmi wọ́n láwọn onígbomi sànyà wẹ̀sẹ̀ ìgbà ojú kò fi ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sinmi wọ́n sì bomi sànyà wẹ̀sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan pẹ̀ ọ̀kan tó kù ní gbogbo àwọn fi ránṣẹ́ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírẹ̀lẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta òṣègbè fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kù díẹ̀ kí kọ́ domi ayáyé ìfọ́ líle domi Sunday Ìgbòho arógun láti ìbí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àti ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹni àbọ̀ ẹ̀bá nǹkan wọn Adéyẹmọ Chief Sunday Adéníyì Ìgbòho orúkọ ńlá tí ń jàmọ̀ láyà bí àrá orúkọ tó ń dẹrù bó lórúkọ gan-an. ọmọ Yorùbá ẹ má sùn o torí pé gbòòrà akọ̀lé forúkẹ́ gbọdọ̀ láyé títa ríro lè dá nkọlà wúrà tó máa dán àlànà kọjá dandan o. ọ̀wọ́n yìí ni má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣùgbọ́n àlànà mọ́ ẹjẹ́ àti mọ̀ṣọ́ kan ká lè dẹ̀bi re ẹ̀já jọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọn lómi ọmọ tètèlè wodò sànyà ìsànyà òrẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì máa ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yín ní dábàdàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sàn ìgbàgede Ìgbòho sùn wọn lálàìsí bẹ́ẹ̀ wọ́n ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho áfíkan pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúnyẹ̀yà rẹ̀ tí ò lọ rọ́gbọ́ àfiṣẹ́rú wálé wàràmùjẹ́ ọmọ onílẹ̀ ọ̀la àwọn àjòjì tó ń ṣe ṣègbésègbè tọ́láwọn onígbomi kó sinmi wọ́n láwọn onígbomi sànyà wẹ̀sẹ̀ ìgbà ojú kò fi ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sinmi wọ́n sì bomi sànyà wẹ̀sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan pẹ̀ ọ̀kan tó kù ní gbogbo àwọn fi ránṣẹ́ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírẹ̀lẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta òṣègbè fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kù díẹ̀ kí kọ́ domi láéláé ìtọ́ nílé domi Sunday Ìgbòho arógun láti ìbí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àti ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹni àbọ̀ ẹ̀bá nǹkan wọn Adéyẹmọ Chief Sunday Adéníyì Ìgbòho orúkọ ńlá tí ń jàmọ̀ láyà bí àrá orúkọ tó ń dẹrù bó lórúkọ gan-an. ọmọ Yorùbá ẹ má sùn o torí pé gbòòrà akọ̀lé forúkẹ́ gbọdọ̀ láyé títa ríro lè dá nkọlà wúrà tó máa dán àlànà kọjá dandan o. ọ̀wọ́n yìí ni má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣùgbọ́n àlọ́nà mọ́ ẹjẹ́ àti mọ̀ṣọ́ kan ká lè dẹ̀bi re ẹ̀jẹ̀ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọn lómi ọmọ tètèlè wodò sànyà ìsànyà òrẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì máa ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yín ní dábàdàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sàn
ìgbàgede Ìgbòho sùn wọn láláì fún bẹ́rẹ́ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sùnbà bímọ méjì ní Ìgbòho áfíkan pọpọ sí ámúkan yòókù bọ sànyà átúlóyà rẹ tí ò lọ ọgbọ́n áfíṣẹrù wálé wàràǹdòkè ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ṣègbésègbè tọ́láwọn òní bomi kó sínú wọn láwọn òní bomi sànyà wẹsẹ̀ ìgbà tójú kò fìrí ń bọ́ gbogbo wọn náà sáré bomi kó sínú wọ́n sì bomi sànyà wẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé tí wọ́n fẹ́ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onílẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta òṣègbè fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń gbé ó kù díẹ̀ kí tó domi láéláé ìtọ́ nílé domi Sunday Igboho arógun má ti di tó jà fẹ́tọ̀ Yorùbá ní ilé tó kó ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àti ọmọ Yorùbá lápapọ̀ tìlé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan wọn Adéyẹmọ ṣí Sunday Adéníyì Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹ̀rù olórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sọ torí pé gbòòrà akọ̀lé fojú kégbodò láyé títa ríro lè dá nǹkan là wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n yìí ní má bẹ̀rẹ̀ wọn náà ẹ̀dá kan lè ṣì bá lọ́nà mọ́ ẹjẹ́ láti mọ̀ sọ̀kan ká lè débi re ẹ̀jẹ̀ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atakọ̀tẹ́ wọn lómi ọmọ dòdòlè wodò sànyà ìsànyà òrẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sí máa ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yín ní dábàdàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọn ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sàn ìgbàgede Ìgbòho sùn wọn láláì fún bẹ́rẹ́ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sùnbà bímọ méjì ní Ìgbòho áfíkan pọpọ sí ámúkan yòókù bọ sànyà átúlóyà rẹ tí ò lọ ọgbọ́n áfíṣẹrù wálé wàràǹdòkè ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ṣègbésègbè tọ́láwọn òní bomi kó sínú wọn láwọn òní bomi sànyà wẹsẹ̀ ìgbà tójú kò fìrí ń bọ́ gbogbo wọn náà sáré bomi kó sínú wọ́n sì bomi sànyà wẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé tí wọ́n fẹ́ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onílẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta òṣègbè fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń gbé ó kù díẹ̀ kí tó domi láéláé ìtọ́ nílé domi Sunday Igboho arógun má ti di tó jà fẹ́tọ̀ Yorùbá ní ilé tó kó. Happy first Sunday and welcome once again to the live broadcast. Ilẹ̀ Yorùbá agbé nǹkan fún gbogbo àgbáyé tí wọ́n ti lè rí ṣe tí wọ́n ti lè rí ṣe àti ìbò àti gbogbo ẹ̀. Pàápàá mo ti káàkiri mo ti kàwé káàkiri nípa ìlù tí wọ́n ń lù nílẹ̀ gbogbo adúláwọ̀ wa náà kò tí ì sí ìlù tí ń sọ̀rọ̀ kò tí ì sí. Èyí tí wọ́n ń pè ní sling trucking drum tí ń sọ̀rọ̀. Nílé ọba níyàwó ẹni pàtàkì mo gbé ààfin Aláké nígbà tí mo wà lọ́dọ̀ lọ́mọdé mo súnmọ́ wọn dáadáa gbogbo ìlú àwọn ọba ńláńlá ni nínú ààfin wọn ni ìlú máa ń wà tí ó jí ọba láàárọ̀ tí ẹ bá fẹ́ búra fún gómìnà nílẹ̀ Nàìjíríà wọn á gbé bíbélì lé wọn lọ́wọ́ ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí wọn á gbé Quran fún pé kó búra tó bá ti búra tán Quran tó fi búra àbí bíbélì tó fi búra ó ti gbàgbé ẹ̀bí tó sọ sí ní tó bá wù ló lè máa fi ìgbésí ayé àwọn ọmọ tó ń jọba lé lórí tó ń ṣe gómìnà lé lórí sí ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ lẹ́ Yorùbá láràárọ̀ láago 5 ní ìlú ó jẹ ọba yóò sì máa sọ fún ẹ̀jẹ́ tó jẹ́ fún àwọn ènìyàn àtàn fún baba ńlá baba rẹ̀ tó pé kí wọ́n tó dé wa ládé wọ́n ti mú wa lọ sójúbọ kọ̀ọ̀kan wọ́n sì ní ká jẹ́jẹ́ bẹ́ẹ̀ pé tọ̀sán tòru láàmà fi sin àwọn èèyàn wa lọ́nà tó dáa a sì ní bẹ̀rù
tó bá dàárọ̀ fún àpẹẹrẹ fún ìlú tó jẹ́ nílẹ̀ Yorùbá bó ti jẹ́ pàtàkì fún wa sí tí ẹ bá fẹ́ lù àwọn olùyọ kọ́kọ́ pè mí kan tó gbogbo àwọn bàbá mi tó jẹ wọ́n sọ pé Ọláìwọlá dìde ó bọ́ Sókótó Àtàndá dìde ó bọ́ Sókótó ẹnìkan fi iṣẹ́ gbọ̀nsẹ̀ rán mẹ́ni dìde ó bọ́ Sókótó. àwọn tó jẹ́ lè bó mọ̀ túmọ̀ eléyìí tẹ́ bá ń kí gbogbo ọba lọ láwọn bẹ̀ látẹni tó kọ́kọ́ já láàfin títí dórí mi mo sì láti mọ̀ láti mọ̀ tí ń wí. ìlú wa jẹ́ pàtàkì à ń fìlú pòwe fún yàn à ń fìlú kìlọ̀ fún yàn à ń fìlú dánilárayá àfi ń túfọ̀ tá a bá ń lo oògùn olùó tẹ̀lé wa tó bá tẹ̀lé wa yóò mọ rìn wá ń kàké yóò mọ gun aníkẹ́sẹ́ tí a fi ní agbára kòkòkò láti ṣàgùn olùó sọ fún wa ńgbà tó yẹ ká sáfógun wọn ní màsàmàjà la fi mọ akíkanjú lójú ogun akíkanjú tó bá lè jà tí ò mọ̀gbà tí ó sá ní gbógun ẹlòmíì lọ lódì fáfá Adésùyì nígbà tó fẹ́ jagun wọn ní kèkásìkò tí ó jagun ìlú ló sọ fún wa tí n bá lóde àbí tọ̀ ní bá lóde àbí tálákì bá lóde nígbà tí wàá ṣẹ̀ òun lù tá a mú dání kì í ṣe pé a fi ń ṣe gbẹ̀fẹ́ láti rán la létí tá a fẹ́ ṣe ni ìlú ó máa sọ fún wa tí a bá gbóúnjẹ lẹ̀ a gbọ́dọ̀ jẹun níta gbangba wọ́n máa sọ fún Ọláìwọlá tọ́jú àríran ìkó èjẹ ẹ̀wọ̀n ẹni má rìn mí káàkiri mi bọ̀ Ọláìwọlá tọ́jú àríran ìkó èjẹ ẹ̀wọ̀n ẹni kọ́ pa ni àṣìpa òwe ni ọ̀rọ̀ bí òwe ni o mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ ọ̀rọ̀ gíríkì ni ikú èjì ẹ̀wọ̀n ẹni kọ́ pa ni ọ̀rọ̀ nínú ilé Ọ̀yọ́ kọ́ tó bá tọ́jú àríran wà lóyún bí obìnrin ọ̀rọ̀ pọ̀ níkùn ààrẹ ní ire bá sọ tó bá rí pé o rò bẹ́ẹ̀ lè rere ètò à ń sọ fún àní kí ká má jẹjẹkújẹ ká má mùmúkùmù tẹ bá pẹ́ tí ẹ bá fi pọ́gbọ́ wá sọ́dọ̀ gómìnà bí wọ́n ìlú ọ̀tí máa sọ fún mi ta agbe gbọ́bàdé lè ò agbe Aláàfin ràjò kọ́mọdé lè ò agbe gbọ́bàdé pé ìwọ̀n bá tó ṣe ó tó gẹ́ ìdílẹ̀ mà lọ́lẹ̀. ká bá wọn lọ. àwọn jẹ́ àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́ tó jẹ́ pé inú wa sì dùn pípé Ọlọ́run bùkún ọ̀pọ̀lọpọ̀ wọn ti bá ọkọ wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run by 2000 AD òmìnira máa dé fúnlẹ̀ káàrọ̀ òmìnira. èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà Ọlọ́run Ọ̀rànmíyàn Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ọlọ́run Adékúnlé Ajáṣin amúwadé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjíire mọ́. Tàbá sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí. Àwọn tí ọ̀rọ̀ òye wọ́n máa kù bí egbére. Lójú àwọn egbére tí mò ń wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí èèyàn máa wà nínú ẹ̀gbin. Núùyà núùyẹjẹ
sì fojú wo kì í ṣe àwa Yorùbá nìkan nìyà ń jẹ ní Nàìjíríà bí Yorùbá ti bọ̀ wọ́n ní àrùn tó ń ṣe ojì náà ló ń ṣọ̀ọ́dún ohun tó ń ṣe agbáyadé kọ́ o ìyà tó ń jẹ sóbẹ̀ ìlábẹ́kúta ń kọ́ òun náà ló ń jẹ sílẹ̀ ní kòńtàgó. èyí tó bá ń pa ọ̀bá náà ní ìlànà Èkìtì kọ́ tí ó yàtọ̀ sí èyí tó ń pa Ìkejì bí Abakaliki nígbà tí mo sọ Ìkejì bí ìsìn wá rántí ìwádà ẹni ó jẹ́ ìrántí o nígbà tí a wà ní orúgà ẹ̀yìn náà àti gbọ́ olóyè Akíntọ́lá ló pe ọ́gà ní orúgà ó wá polongo ẹgbẹ́ NNDP lẹ́sà òkè ló ń bí ọjà wa ẹ̀kẹ́ tí wọ́n ti kọjá ẹ̀sà wípé ẹ̀dọ́ sókè lẹ́sì. ilé àwọn Ìkejì kúrú. ìṣẹ́bọ̀ àwọn aláìsí action group àti NCNC àwọn adé ọgbà àgbà yẹn ló máa kúkú mú ìgbé àti tútù ló máa pa pọ̀. mi mọ̀ pé Bọ́lájí wà ní tí Bọ́lájí bá wà ní gbogbo ilé yìí òtòrí Yorùbá di ọ̀rẹ́ ní aṣọ fún ẹ̀ ṣùgbọ́n Akíntọ́lá ó lọ sí òde ló wá ní wọ́n máa sọ men of integrity bẹ́ẹ̀ àwọn kan wà ní tí wọ́n integrity o. Bọ́lájí ṣe ti gbọ́ ṣùgbọ́n yẹn Àkúrẹ́ ìlú àwọn ojú àdúgbò sọ̀rọ̀ tí ilé ìṣẹ̀lẹ̀ ìpàdé. Happy first Sunday, 3 p.m. local time in London, 1500 hours, 1600 hours in Nigeria, and this is how we start the first Sunday broadcast all the way here with Koikimedia. Mumba Mutide. Koikimedia, we're bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Àwọn sọ́lá àgbà yìí náà. Àwọn ló máa ṣáàtì èdè ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà àwa gangan ni bàbá. Koikimedia, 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 ìbílẹ̀ wọn lọ́sẹ̀ tí yóò lọ́sẹ̀. They never sabi wetin we carry for her. But they go closer before they go sabi. I said they never know wetin we carry for body. But they go closer before they go sabi. Ọ̀kìn lọ lọ́jà ẹyẹ ìléwú ló la ojú. Ẹyẹ tó torí gbogbo bí àdó àgbẹ̀dẹ lẹ́kọ̀ọ́. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tóbi ìlú àga. Olùdúró tó bá lè tó bá. Ọmọ Odùduwà ṣe kiri. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé. Ilẹ̀ ilé rí káwá ló bá ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni mọ̀lẹ́ tí yóò ràn káàkiri. Ìyàwó Odùduwà ni wá. Koikimedia
gbójú owó ìwà mọ̀mí. À ń gbèsò lárugẹ, à ń gbàsà lárugẹ. Ẹjọ́ tó gbójú owó ìwà mọ̀mí. Ní transport ẹ máa rí gbọ́. Ẹjọ́ tó gbójú owó ìwà mọ̀mí. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koikimedia ọ̀rọ̀ lágbájú mọ̀ mi. Máa bá sọ̀rọ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá àtàtà o. Àgbàdùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣéyìn lọ máa fi dìbò ọ̀tẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ dájọ́jì ò gbọ́dọ̀ wọ. Àjòjì tó bá wọ bẹ̀ á tẹ̀lé ní bọ́ra. Ẹ̀yin lọ́mọ náwó Kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o. Owó náà dẹ́kun pọ̀ sí o. Koikimedia sáwà ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Àdáńtọ́ àtòpèrè gidi. Koikimedia àwọn ní bàbá. Àwa là ń gbètò lárugẹ jẹ́ kájọgbọ́n o. Koikimedia àwọn ní bàbá. Àkúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia àwọn ní bàbá. Ọmọ Òdùwà ni wá o, tọkàntọkàn. Koikimedia àwọn ní bàbá. Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá yọ. Koikimedia àwọn ní bàbá. We bring you one closer to your doorstep. Koikimedia àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó fẹ́ òòdùn kan jòkó lára ni. Koikimedia àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koikimedia àwọn ní bàbá. Gbogbo ayé ẹ̀gbọ́n àwa ní bàbá o. Koikimedia àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà ni wá. Koikimedia àwọn ní bàbá. Òdúdú alágbèdá ní òtítọ́ lágbèdá ní. Koikimedia àwọn ní bàbá. Àdìsọ́dalẹ̀ àdìsọ́dìkẹta. Koikimedia àwọn ní bàbá. Àgbọ̀tán àkúpẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Koikimedia àwọn ní bàbá. Koikimedia we bring you one closer to your doorstep. Àwọn ní bàbá. Koikimedia is around. Give us the best. Is around o. Give us the best. Ladies and gentlemen, ẹ̀mú kalẹ̀ sílẹ̀. Ẹgbẹ́ sí ẹ̀gbọ́ ètò tó pọ̀jù tó tó. Ladies and gentlemen, ẹ̀mú kalẹ̀ sílẹ̀. Ẹgbẹ́ sí ẹ̀gbọ́ ètò tó pọ̀jù tó tó. Koikimedia is around. Give us the best. Is around to give us the latest. The cost of fuel has gone up. Okay. Food and other prices have followed it. Okay. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there is not. You must find other way for us, President Bola Ahmed Tinubu. The jihadis are on the full track. Are the governors ready? Good morning, good afternoon, and welcome to the transmission. Let me first appreciate Omoluabi Apparel. And Olani, Mr. Koiki, we want to make sure that every time you're doing your broadcast, you have enough outfits. I won't tell you they are based. They are not in London. And I'm a ship kò bá máa jẹ́ every month ẹ bá ti ń sọ fún wa pé ìtẹ́ ń lò yẹn ó ti ń dàbí pé ó fi máa gbó ẹ̀yẹn sọ fún wa. So I have a lot of collections and let me appreciate that. This is the way we can continue to promote the movement. We don't have a Yoruba country yet, so if anybody say we have a country, Nigeria is still existing, but we are trying to make sure that we continue to educate Nigerians, especially Omo Yoruba pé àfikúrò tí pé tó yàbí is the first Sunday. Èmi náà máa ní what God cannot do does not exist. Lórúkọ Jésù Kristi àti ti bàbá àti tọmọ àti tẹ̀mí mímọ́. Pàtẹ́wọ́ rẹ̀ ò kọ́rọ́ rẹ̀ lè dayọ̀. Pàtẹ́wọ́ rẹ̀ ò kọ́rọ́ rẹ̀ lè dayọ̀. Assalamu alaikum, mo kí gbogbo àwọn eriwo yà. Let's start with this. Orílẹ̀-èdè.
Mo ní gbogbo ẹni tó bá lè bá mi wá arákùnrin yìí mo promise ẹ ní 1 million naira. It has to be the right person. We will investigate. Arákùnrin tó bá wa gbé fídíò yìí jáde nígbà tí wọ́n gbé rally lọ sí Èkìtì. If we find him, the Koikimedia will give him 1 million naira. Gbóhùn sókè. Bàbá Island àgbà, Lady Britain, Jagamo, ẹnikẹ́ni tó bá bá wa get ẹni tó record the video yìí ó wà lọ́wọ́ ẹ̀ mọ́ kò sí lọ́wọ́ ẹ̀ mọ́. There is always a way to know that is a person. Bá lọ mẹ́lòmíì wá, the voice we will find out, we will know. Anyone níbikíbi tárákùnrin bá wà, ọmọdé ni àgbàlagbà ni kò ń ṣobìnrin. If you can get me this person that did this recording on the Koikimedia platform, we will give him 1 million naira cash, not bank transfer, cash. He can do whatever he needs to do with it. And this is a challenge for anyone on the ground. Elobami when to record video yẹn jáde. Happy Sunday and welcome to the transmission. Let me first appreciate everyone and say good morning, good afternoon, good evening, wherever you are around the world. I'm sure you all know me right now, but for record purpose, because of those that will be watching it in Cuba, in Jamaica, those that are watching us in different parts of the world. We have 95 countries around the world. The world is a very beautiful place, but we have many evil people around the world. To what it disturb our indigenous people, the ethnic people. We are not tribes, okay? Don't let the British tell you we are tribes. You know, there are countries that are not even up to our population. People wants to go to Canada. People wants to go to America because they think that that is the best place to be. Even people wants to go to Libya. I mean, imagine Nigeria would travel, you know, that is the Libya. I have to get another map. This is Libya. And that is Nigeria. So Nigeria travel from that quota, from that point to that point. Just, you can see the distance. And sometimes they die along the route. Moki Amaluka, great TV. Shout out to you. And I think I spotted Mars B. Many people all the time complain about Mars B with his headline. And I say, let's leave him like that. We need to have somebody like Mars B in the movement. Moke Omoluka mo ṣì wo program ti ìtòṣelánà ẹ jẹ́ ká fi Mars B sílẹ̀. If you're not happy, comfortable with his headline, just unmute yourself. I don't think you have to. We need to be also doing propaganda in this movement. Bẹ́ẹ̀ni, propaganda máa wà nínú ẹ̀. That's what some of you don't understand. But the most important thing is ọmọ Yorùbá ní àsìkò tó. Ìbéèrè tí mo wá béèrè láàárọ̀ yìí, depending on the time zone tẹ́ bá wà, we all live in different time zone. So time zone tèmi máa yàtọ̀ sí ti tọ̀dọ̀ ti yín. But ìbéèrè kan tí mo tún wá bi àwọn gómìnà wa láàárọ̀ yìí láti Ondo lọ sí Kogi, Yaya Bello náà ti try best òun, ó náà ti ṣe the best. Ó náà ti ṣe the best fún àwọn ọmọ Kogi state. Bó ṣe máa sọ náà nìyẹn. Àkẹ́tì ti ṣe tiẹ̀. Èmi a máa ní kọ́lọ̀ foríjì, kọ́lọ̀ kẹta sáfẹ́fẹ́ rẹ̀ ó kù, òun àti ìwọ ẹ̀ ló kù nísìn. But ilé ayé ò ní parẹ́sẹ̀.
bí yàn kan bá sọ fún yín pé ilé ayé máa parẹ́ ẹ tutù ẹ̀ dànù àwọn èèyàn tó ń bẹ nínú ẹ̀ ni wọ́n á máa lọ àwọn kan á máa dé àwọn kan ń bẹ nígbà kan rí ní 1500 àwọn kan ti wá ní 1600 ṣé ẹ mọ̀ pé àwọn kan wà nílé ayé nígbà yẹn ni we have Yoruba people as at 1500 so tó bá rò pé àwọn kan ò gbé nígbà kan rí àwa náà máa lọ maximum 200 years gbogbo wa pátápátá we are dead another set of people àti ọmọ àwọn àwọn á máa dúpẹ́ lọ́wọ́ gbogbo wa báyìí pé yes agbára wa kúrò lọ́wọ́ jihadist. Mo kí wa pé happy Sunday mo kí Bishop Adesina mo kí ìyá tó bí mi lọ́mọ and thanks so much for the love and the support. Mo á kí gbogbo ìyá alálùbáríkà káàkiri gbogbo ibi tẹ́ bá wà kò sí tó kàn mí èmi tí yẹn kan dé nísìn at 40 plus kí yẹn kan ṣe máa sọ fún yín pé kìrìsìtẹ́nì nìkan lọ́nà tẹ́ tútú ẹ̀dànù níbo èèyàn kan máa sọ fún ẹ pé tó o bá kí wákàtí 5 tó o lọ sí Mẹ́kà ọmọ gbẹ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  ìtó bá wọn ẹ ló máa ṣe ọmọ èṣù là wá ọmọ Jésù dẹ̀ ni wá ọmọ ànábì Muhammad sallallahu alayhi wa sallam kódà ọmọ Hindu ni mí ọmọ Buddhism ni mí kódà mo tún believe in astrology òde òun ṣẹ̀sìn ìyà ń jẹ́ nínú Nàìjíríà ó rí pé mo wo ikùn mi báyìí ẹ ṣáà rí breakfast mo ra kódà orange juice àtẹnkan yẹn òun ló ṣe wà ń bíbá ọ̀rọ̀ ibi kọ́ ló ń pa wá. We are now concerned Yoruba people àwọn Yorùbá kan wà concerned kò sí tó kàn wọ́n ṣé wàá rí àwọn tó wà labroad mo máa ń sọ fún yín ṣé àwọn tó wà labroad tó ń dìbò APC dìbò PDP they are not coming to Nigeria wọn ò ní wá Nigeria apart from kọ́ wá ṣe party kọ́ ṣọlidé kọ́ dẹ̀ padà wọn ò ní relocate wá sí Nigeria so forget about the lies táwọn yẹn máa fún ẹ àwa máa debunk àjọ ń gbé labroad ni I have lived here for 25 good years èmi gan ti ready láti padà kí mo fẹ́ wá ṣe màá kúrò níbi tí society tó fún mi ní the enabling environment tó fún mi ní right mi gẹ́gẹ́ bí ẹ̀tọ́ tí wọ́n bí mi sí ìlú yìí màá wá padà sí ìlú tó bí mi sí tí kò ní làákàyè tí ó ba ayé jẹ́ tó ba ọ̀run jẹ́ tàdé ń pariwo síta lójoojúmọ́ ẹ wá ń point finger sí gbogbo wa pé àmọ́ tá à ń sọ ṣẹ́rí pẹ́yìn gangan lẹ ní medulla oblongata yín ó ti ní problem if you're still in that direction ẹ mọ̀ kí n máa wà blunt very very blunt. We are not here to bring anybody down. Mo ní tèmi náà bá wá Nàìjíríà ó possible kò yẹ pé Koko Zaria ni màá tẹ̀lé tèmi náà máa fẹ́ gẹ̀ kiri but likely yẹn pé chances yẹn because inú ilé ọlá lọ́bí àwà kan sí àwọn ò gbé ní face my face you látijọ́ tó ti bí mi rí mo ò gbé nínú face my face you kò ń ṣe pé mo fi ń dẹnu. But àwọn tí wọ́n ní àǹfààní tó wọ́n ní opportunity nígbà táwọn bàbá lọ́wọ́ ṣèjọba títí wọ́n mú gbogbo ẹ̀ wọ́n dá roborobo àwọn kan á máa blame kan á máa ti narrative àwọn kan láìka máa ti narrative ẹ mú òkodo ọ̀rọ̀ ẹ lọ fìyẹn sẹ́gbẹ́ kan ẹ wá máa ní ibì kan ló ti ṣe kinní kan ìjẹ́wọ́ mọ̀ pé 400 years làwọn amúnisìn èmi ò máa ń sọ̀rọ̀ pé àwọn British citizen kan láwa náà ń bá sọ̀rọ̀ torí pé tí wọ́n bá rí àwọn British citizen tó jẹ́ pé wọ́n wà very active wọ́n máa béèrè pé ṣé ìran dúdú ni wọ́n ni because they are so active that ní protest ni wọ́n máa jáde tán lọ́wọ́ protest tó tún ṣẹlẹ̀ ní London lánàá mo kí ẹ easy wọ́n máa wá béèrè pé ṣé àwọn ilé iṣẹ́ wọn ń gbé láfíríkà ni àyùn humanity ló ṣe wọ́n àwọn tọ̀dọ̀ ti yín àwọn bí èpè la máa fún wọn àwọn politician ni o àwọn ò ní ṣépè fọmọ Yorùbá kankan mọ́ but kò ní àwọn politician wọn ò ní ṣoríire ni mo sọ Ògúnlákayé máa wọlé pa yín ni Ògúnlákayé máa wọlé payín lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ la sọ nítorí pé ẹ̀yin lẹ kó wa sí yọ́yọ́ ta wà nísìn tírú àwọn ìyá tiwa tó ń tajà nílé tọwọ́ wo títí pé bí nǹkan ṣe ń lọ ọlọ́mọ ẹ̀ka alájà máa tọrọ magi because in tó bá ti dé stage kan ìyá tó ń travel tó ti lọ sí 23 countries tó wá di pé ẹ̀yà mi ní magi ń bẹ̀ yẹn wàhálà ti dé nìyẹn mọ̀mísí mi yà fẹsẹ̀ fẹ́ ó yà dànù ni. Ìwọ ṣẹ̀ wá jí ìwọ tó ṣẹ̀ bí ní 1990 àbí òmùgọ̀ 1990 tó bí ìwọ yẹn ni mo sì tèmi ti ya dànù kúrò Nàìjíríà kò sí pé èèyàn kan lọ ṣeré lẹ́yìn abroad iṣẹ́ la lọ ń ṣe à ń fa gbùrù burúkú ni àwa jókòó àwa ń pè àkíyèsí wa sí gbogbo pé ẹ̀jẹ̀ kan náà ló ẹ̀jẹ̀ wo sórí tó kàn jẹ́ kó dán yìí oúnjẹ tí mo jẹ yẹn àti nínú ilé nísìn
ìtàn yẹn ò dẹ̀ ṣe máa tàn all the time á máa fọ́yàn lórí ni tó bá kọ̀ yẹ pé àwọn ọmọ tí wọ́n ti jáde nísìnyí èmi nìkan mo wà nílé báyìí so mo lè manage torí pé bí ṣe ń fọwọ́ kan ara mi báyìí right mo ń feel ó kọ̀ yẹ pé ó da kí lé warm but tó bá tún pọ̀ jù ó máa ń fọ́yàn lórí ni àwa ní weather tó dáa a ní gbogbo nǹkan tó dáa ìwọ wá ń dúró pé àwọn olóṣèlú máa ṣe nǹkan tó dáa fún wa àwọn olóṣèlú tó yẹ pé Akérédolú sá kúrò ní Nàìjíríà ó lọ ń gba treatment ní Germany Ike máa dò ní padà sí Nàìjíríà ọ̀ǹtí tá máa fi ṣèjọba Tinubu tán but tí Tinubu bá ṣèjọba ẹ̀ tán then what next ìbéèrè tá a ṣe ń béèrè àìtí rẹ anybody kó wá bá wa pé ẹ̀yin tẹ́ ń ṣe mídíà a fẹ́ wá ṣètò lọ́dọ̀ yín ẹgbẹ́ wa wá ká wá sọ fún yín pé by the time tí Tinubu máa fi ṣe tán o ilẹ̀ Yorùbá tẹ́ ń sọ yẹn o everything máa wà in order whether you believe in prophecy or not gbogbo ẹ̀ làwa máa ń believe in tó bá dífá o gbọ́dọ̀ gbọ́ nǹkan tó ń sọ níbẹ̀ tí mùsùlùmí náà bá sọ̀rọ̀ pé àwọn rí àwọn kankan bí kìrìsìtẹ́nì bá sọ̀rọ̀ but the evidence is there pé Tinubu kọ́ la ló ba Nàìjíríà jẹ́ àmọ́ lineage pé Tinubu máa gbé wa lọ nú irẹ̀ ó ti ṣe báyìí nísìn because Tinubu cannot manage the internal security Nigeria báwo ló ṣe fẹ́ manage the external one tó bá gbógun wá bá wa nínú Nigeria nísìn ọlọ́mọ ẹ̀kọ́ pa gbogbo wa dànù I don't think some of you are thinking like that. Tinubu ò lè manage internal security a country of 200 million tàbá wo gbogbo tó bá jẹ́ pé ó ní láti recruit òṣèbó sọ nígbà Buhari pé Buhari recruit kí ló máa jẹ wàá máa jàgbàdo àti cassava ẹni kóun náà recruit nísìn gbogbo àwọn recruitment tá à ń rí tí gbogbo wa ń pariwo ẹ mọ̀ pé nísìn ọmọ Yorùbá àti gbàgbé pé àwọn kan mú wọn ní Lagos State gbogbo àti gbàgbé ẹni tó ṣe interview yẹn ìjà mọ position tẹ́ni yẹn wà lọ́wọ́lọ́wọ́ nísìn ṣé wọ́n ti detain ẹ̀ ni ṣé ó wà lẹ́wọ̀n ni ṣé ó sì ń ṣayé lọ ni nobody knows. Where do we start from? We are prayerful people. Èmi náà like àdúrà agbára nígbà kì í ṣàdúrà tẹ́ ẹ̀ báyìí ti gbọ́ pé à ń set up GoFundMe a ti set up GoFundMe èmi á máa sọ pé Ọlọ́run ní jẹ́ kẹ́ dáwó ó ti ṣẹlẹ̀ lọ́lẹ́ àwọn Koiki o ẹ bá fún lówó ẹ ní dáwó orú ẹ̀ fẹ́ mi èmi náà ní dárú ẹ̀ fún yín because the reason why we are saying this is because sometimes maybe conscious mind wa because tí nǹkan bá ṣẹlẹ̀ nísìn sọ́ta olúwẹ̀ wàláì tó bá set up GoFundMe nísìn within 1 hour owó yẹn máa pé síbẹ̀ but why do we have to wait for that? àwọn kan lọ kó 90 million wọ́n kó fún terrorist àwọn ọmọ Yorùbá we are very very good people mo wá ń gbọ́ ìyàwó mi sọ lánàá pé wọ́n ní bọ̀bọ̀ akọrin ẹni ibikíbi táwọn bá ti fẹ́ lọ play tí kò bá ti sí airport àwọn ò ní lọ mo ní a ṣẹ̀ṣẹ̀ ń jẹ breakfast ni àwọn ọlọ́mọbi tó kù sára wọn because nígbà táwa ń kágbe tá à ń jágbe bọ̀bọ̀ yẹn olórin ni ó dà mo rò pé ó kí Ìgbòho rí látijọ́ tó ti ń kọrin tiẹ̀ pé kò tẹ̀ sọ pé olóyè Ìgbòho òòṣà tó máa ní tiẹ̀ di ṣé mo pity wọn mo sorry gan mo pity wọn rárá I don't pity them ìbá wọn kú náà Mr. Gbenga Owólabí tó wá láti Amẹ́ríkà láti Maryland ó kú sí Nàìjíríà náà ẹ̀gbọ́n wa yẹn kú sí Nàìjíríà because mo ti di part of their family ṣé àwọn òkú náà ìbá wọn kọ́ sanwó ni àwọn negotiate wọ́n ní wọ́n máa gba 30 million lọ́wọ́ wọn ẹ wá ń ṣe Yorùbá mi kẹ̀rẹ́ ìgẹ́ta síbi àwọn ń ṣe trade by barter láàrin àwa àtàwọn Fúlàní terrorist àwọn jihadist ẹ má bínú ṣe gba 7 million àwa ti dé stage nílẹ̀ Yorùbá tá a negotiate ẹ̀mí wa pẹ̀lú àwọn terrorist mo wá ń béèrè láàárọ̀ ìbéèrè kan tẹ́ bá ń bí gbogbo àwọn gómìnà mo ti ránṣẹ́ sí Tinubu sí ṣe Sanwó-Olú lánàá I'm not gonna go there again tó bá àwọn kó gbọ́ tó bá àwọn kó má gbọ́ tó bá ti bọ́ǹbù Lagos State gbogbo yín lẹ máa pa bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹ̀yà tètè máa pariwo pé Koiki yẹn tí kò gbádùn yẹn ó ti ní kẹ́ protect wa o because tẹ́ bá ń rò pé kò ní ṣẹlẹ̀ ẹ̀ ń dọ́ọ̀tì ṣọ́ọ̀ṣì wa kábíyèsí Elédùmarè wá wọlé wá pa gbogbo yín because wọ́n ní ká má máa lo pa èèyàn rà pé íńtánẹ́ẹ̀tì ò tí ì rí lè mọ̀ yẹn àwọn kóòdì kan wà tá a máa fi sọ̀rọ̀ kò ń ṣe pé àlè lámọ́lẹ̀ nítorí pé tá a bá dúnàdúrà Bishop Adesina Yorùbá yín ti lọ bó ṣe yẹ lọ orí bàbá yìí náà àwọn náà jẹ́ dòdò tán ni èèyàn mélòó ló lè jẹ dòdò Nàìjíríà nísìn
wọn nígbà kan lẹ́yẹlé ló jẹ bẹ́yẹlé bá jẹ ọ̀gẹ̀dẹ̀ lẹ́yìn kíyàn gé orí ẹyẹlé yẹn kó ṣe sọ́bẹ̀ àwa débi tí ìyá hey shalom my brother shalom ó ní Mr. Koiki the jihadis attack more in Yoruba land bẹ́ẹ̀ ni Simon Ekpa wa ń fi wá rẹ́rìn ẹ jẹ́ lọ mú Simon Ekpa àwọn Biafra ó ti ń dojú ẹ̀ inú mi wá ń dùn mo rí ẹ̀gbọ́n mi Gbàdàmọ́sí òun náà ní a need láti ra ìbọn a need láti ra ìrèké ìbọn ń ṣe nothing ojoojúmọ́ ló ń sọ̀rọ̀ weapon ní orí àwọn other media èmi ò ń ṣe blogger but ẹ mọ̀ torí pé a kàn try láti wà very very sensitive ìbọn ojoojúmọ́ ló ń pààyàn l'Amẹ́ríkà ìbọn ló fi ń pa wọ́n. Simon Ekpa aláwàdà ṣé inú òtútù ló ti ń ṣe inú òtútù yìí Simon alele yìí ẹni máa kó pàdé ẹni máa pa àbí who is this in this video sisu ritual Simon ni ẹ lọ sórí page ẹ kúkú follow wa lórí Twitter ọkùnrin mẹ́ta ó ní òun fún ara òun ó ní 50 men lòun Simon Musa ó ń yàgbẹ́ báyìí Tinubu ń yàgbẹ́ lọ́wọ́ báyìí tẹ́yìn ò bá ní àyà àwọn ọmọ Ìgbò yẹn rẹ́dì in tó bá máa gbà ló máa gbà ni ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Simon Ekpa ó post àwọn kankan lẹ́nu jọ ẹ̀yìn òkùnkùn fọ́ àwọn ọmọ Yorùbá wọn ni ṣé kì í yé máa link àwa ti Biafra papọ̀ wèrè ó jẹ́ kí n link wa papọ̀ ká lè tètè bọ́ nínú wàhálà nítorí pé ọ̀lẹ làwa mo ti sọ àtẹ̀mí àti wọ ọ̀lẹ ni wá olóyè nìkan ló ní àyà àwa tó kù à ní àyà ọ̀lẹ ni wá à ń jẹnu bí àjàkàrà ni ṣé pásùn bọ̀ ni pápá palẹ̀ ṣe ni. How are you? I just started my program now. How are you? Love you. Yeah, I just started. Yeah. All right. You okay? Aboromo ye nisin. Please help us tell Tinubu to speak to Nigeria by self, not speak because if Tinubu die, ema eka gbàdúrà kí Tinubu kú. I always say that. Tí Tinubu bá ti kú ṣe tí máa di president nìyẹn o. Nta sọ ìkọlà tó máa sọ nísìnyàn. Ẹ jẹ́ ká ṣe ìfọmọ olódòdè sílẹ̀. Now, let's come straight to some of the tweets from Biafra in the last couple of hours. Simon Ekpa posted 2 hours ago. On response, see, Amotekun has been overrun. We can't be overwhelmed by the herdsmen Amotekun boast. According to him, many of the criminal herdsmen have been arrested and prosecuted in accordance to the law. But irolongpa. Intelligent at information. Ọmọ Luka ọmọ bí ó ṣe ń gbọ́ mi Ondo làwọn wà. Ọmọ Àmọ̀tẹ́kùn wọ́n ti overrun wọn l'Ondo state. Wọ́n ò kó bọn gidi fún wọn ṣàkàbùdà ló wà lọ́wọ́ àwọn pípùn yẹn. And in 21st century ó lè máa fi ṣàkàbùlà bẹ́ni tó gbé AK-49 dání. Because difference in ṣàkàbùlà àti AK-49 is two different things. Simon Ekpa wa ní once the Biafra Prime Minister mocks them, this is the result to cap it all. They are now telling you that they arrested them and persecute them. Akalamago TV, my brother, shout out to you. Mo kí gbogbo ẹ̀ńtẹ́ ìdarapọ̀ mọ́ wa lọ́tún lósì. Àwa ìta wa like ni pé àwa mú Fúlàní terrorist. Mr. Koiki ti mú wọn ṣèbí ẹni ká mú wọn náà láti fídíò wọn báyìí ṣe rí wọn àwọn ní ṣe àrójú wọn. Mo rí àwọn kan náà lẹ́kìtì wọ́n mú àwọn mẹ́ta kan wọ́n fídíò wọn àwa post it sórí social media so that bí a ká lè send owó sí yín. While they will be crying tomorrow after the interview, they have been paid to wipe their tears while the Yoruba keep dying in their numbers in the hands of herdsmen. Don't worry, we are still in the first week of January. This week, the January is been bloodbath in Nigeria. Easy. Ó ti dáwó tẹ́lẹ̀ àbó gbàgbé ni. Ó tún send owó sí GoFundMe pé òun bínú láàárọ̀ yìí. Thank you so much. Ó ti dáwó tẹ́lẹ̀ ní òun kíá. Ẹni tó bá ti dà ẹ bá wa lọ fowó sínú GoFundMe. Backup team ẹ bá wa gbé àkáǹtì yẹn ẹ bá wa jù síta. Owó GoFundMe yẹn ìyẹn special nìyẹn but àwọn owó tẹ̀sí máa ní máa fi operate Koiki 10,000 20,000 I need yẹn náà. Let's go further again. Mo rí headline látọ̀dọ̀ People's Gazette. A máa open phone line in the next few minutes. Views yìí ni mo fẹ́ gbọ́ láàárọ̀ yìí.
because this is the first week, so that cafe wrap up gbogbo wàhálà tá ti ń bá bọ̀. I might not bring people through the Twitter whatever, but màá fún yín láyè ẹ lè pè wọlé, but ní tẹ́rí gbogbo TikTok yẹn mo understand it. Àwọn kan mọ̀ ṣe dáadáa, but àwọn ò ní time yẹn káwọn èèyàn máa wọlé. Sometimes ìnáwó yẹn ti pọ̀ jù, and so ní time yẹn because I wan stream on multiple platforms, so ó difficult láti máa gbé yín wọlé through TikTok. So tẹ́ bá fẹ́ pè a máa ṣí phone line. This is what they are telling me to tell you. Pray for President Bola Ahmed Tinubu to succeed, APC chieftain tells Nigerians. Wọ́n ní ká gbàdúrà fún President Bola Ahmed Tinubu pé kó lè rí àṣeyọrí ṣe. Amakulex kò ní tán níbẹ̀ fún ẹ. Ìyẹn fẹ́ send owó kò wá rówó yẹn tètè ṣe ní wá bí wá pè mí pé Koiki kí ló ń ṣẹlẹ̀, mo fẹ́ fún yín lówó náà. Máìkì tún náwó yìí ìbánúdà kò máa ẹjù sí náírà ló bá ju gẹ̀ǹgẹ̀ǹ síbẹ̀ kò ní tán níbẹ̀ fún ẹ. Amakulex àwọn máa yàkẹ́ pàpàpà. So pray for Tinubu to succeed, APC chieftaincies. Ìyá mi Sherifat Agbabiaka mama kí gbogbo yín dáadáa lẹ́ni Sunday so that mo fi gbowó lọ́wọ́ wa. Ìbá àti dáwó sí church àti dáwó sí mọ́ṣáláṣí ìjọ Friday ẹ dáwó sí bíbá náà. Dáwó sílé Olúwa, dáwó sílé Olúwa, dáwó sílé Olúwa. Yorùbá ọmọlúwàbí apárẹ̀ kò ní tán níbẹ̀ fún yín. Wọ́n ní Mr. Koiki tó bá ti fẹ́ máa di pé àwọn aṣọ yẹn fẹ́ máa gbó tíyàwó yín ti fọ̀ bí ẹ̀ẹ̀mejì tẹ́rí pé ẹ̀ láìkẹ́ ẹ̀yẹn ṣàkàn sí wa Amakulex bank kíyàwó àtọmọ. Ẹ̀yin náà máa pè wọlé láàárọ̀ yìí 5 minutes ni ẹni tó bá ti ń kọjá 5 minutes á jọ pé ó ti tó. Ẹ máa prepare ǹtẹ́ fẹ́ bá wa sọ. A kú ìsinmi ẹ̀ ní ilẹ̀ Yorùbá ń sunkún, Nàìjíríà ń sunkún, ó ń bleed lọ́wọ́lọ́wọ́. Àkíló ń pàlájà Sherifa Agbabiaka máa gbọ́ lọ́wọ́ yín ìyá mi o kẹ lọ mú wọ́lẹ̀tì ń dání. Ìgbà kan wọn fẹ́ àwọn ọmọ Nàìjíríà wọ́n nọ́ọ̀kì nílùú yìí wọn náà ti nọ́ọ̀kì wọ́n rí kí ná mọ́ báyìí nísìnyí wọ́n sì ná but ẹ má lọ gba kóòdù lọ́wọ́ anybody o, ìwọ náà má fún yàn ní kóòdù o. Bọ́ sì lọ háàkì nọ́mbà bàbá wa Professor Banji Akintoye bàbá dáadáa mo ṣí fìlà fún yín kò ní tán níbẹ̀ fún yín. A máa rí yín bá ni. No more card swipe bẹ́ẹ̀ ni. Kí ni mo fẹ́ ṣe lórí social media lánàá lórí app mi kan èmi náà lẹ́ǹkankan ibi Koiki tẹ̀ fún wa náà ẹ ṣáà fún wa lówó gbàmígbàmí a máa wà force láti tún send náírà lọ sí ilé kò yẹ kó máa rí bẹ́ẹ̀ ó yẹ ká máa ní enough náírà nílé ni wọ́n tún máa wú £20 tó yẹ kí n fi ran gáàsì ká fi ṣe náà so mo á fi send owó kékeré kan náà èmi náà send 1,500 lówó lánàá àwọn kan ní 1,550 bàbá mi Samson Adé gbogbo ẹni tó bá ti rẹ́yìn lórí broadcast ní sí máa ka eyín ẹ̀rín yẹn máa wá fi ṣírò sí máa fi ṣírò £1 so mélòó ni ẹ̀rín tẹ́yìn gbé jáde yẹn ẹ má wá reduce ẹ̀wọ̀ ẹ̀ tẹ́yìn rẹ́rìn 1 2 3 4 5 6 £6 yẹn that is Samson Adékúnlé ẹ make sure pé owó yẹn dọ́dọ̀ mi wọ́n ná ike nílùú ẹ má bínú pé mo tún mo digress díẹ̀ wọ́n ná ike àwọn kan ná ike nílùú yìí àwọn ẹ̀gbọ́n mi kan wọ́n ná ike àwọn Nigerians a ní àyà àwọn kan á dẹ̀ wọnú store ó dẹ̀ mọ̀ pé òun kọ́ lóun ní kéèyàn á dẹ̀ ná kéèyàn á dẹ̀ tún dúró tí wọ́n lọ́rùn á tún gba change gan ike ò ṣe ná mọ́ báyìí nísìn technology ò dúró kò mí pé fraud wà ṣe rí fraud insurance ló ń jẹ́ kí fraud tún ṣẹlẹ̀ labroad kò jẹ́ kí fraud wà rárá but fraud ni pé tó bá ṣẹlẹ̀ insurance máa pay out so mo bẹ̀ gbogbo wa please ẹ̀yin ìyá wa ẹ̀yin dádì wa tí ẹ̀ ní understanding mò ń bẹ̀ wá torí Elédùmarè TikTok yẹn ń grow lẹ́nìí ẹ ṣe gan ẹ bá ń pín ẹ bá ń lọ pèrò wá ẹ bá ń pèrò wá ẹ pèrò sọ́kọ̀ wọlé Òṣòdì ojú ẹlẹ́gbàá máa wọlé o a máa gun bíríìjì ni o ojú ẹlẹ́gbàá mò ń sọ ìgbà yẹn lẹ máa wá ríyàn kan tó máa sọ pé ojú ẹlẹ́gbàá wà o a ní bó ṣe bí mo ní ní bọ́lẹ̀ lójú ẹlẹ́gbàá mo ti sọ fún ẹ dírẹ́fà pé ojú ẹlẹ́gbàá wà wàláì ní tí mo bẹ̀rù jù láyé ní Nàìjíríà ni pé between any little thing bá ó ti pàgò mọ́lẹ̀ pàkà lè gbé irú society yẹn kò lè work wọ́n wá ní ká pray fún Tinubu lóòótọ́ a gbọ́dọ̀ pray fún Tinubu ẹ̀yin tẹ́ ẹ̀rẹ́ lórí TikTok ẹ máa sanwó rose tí yín máa jẹ́ bí abi 20 mo ní ìdówó TikTok yẹn náà ẹ ṣe gan ni mo kí gbogbo wa pé a kù sí mi ní
Anthony máa wọlé o àwọn ará ó yẹ fún mi láwọn àdúgbò ó yẹ fún mi láwọn àdúgbò ṣé wọ́n máa ń ṣe the same thing náà láwọn Èkìtì tẹ́kìtì bá fẹ́ sọ pé máa wọlé o wọ́n ní tọ́ọ̀nù tiwọn bọ́mọ Yorùbá ni wọ́n ṣe rí ilẹ̀ wa ẹ jẹ́ ká dàpàrà díẹ̀ kò jẹ́ ká máa jìyà rárá kò jẹ́ ká jìyà ṣe rí ó yẹ ká gbé ìgbé tó da ló yẹ ká máa gbé ìgbé tó da Ìkòròdú our life should have been very very easy but ìlú tá à ń gbé ojú ẹlẹ́gba barracks àwọn tó ta àkàlàmàgòdà kò tanka chief kó tó lọ sí abroad nítorí pé n tó fi lè dárúkọ barracks yẹn o tanka chief ládùúgbò yẹn ẹ̀gbọ́n mi ta ló ta pure water tútù rèé wọ́n lè fi nǹkan oríṣiríṣi sound ló máa ń dún ní Nàìjíríà ìgbà mi ò èmi dẹ̀ kéré ẹ mọ̀ pé èmi máa ń wòran dáadáa tí bá lọ́lé wọ́n máa ní Mr. Koiki wàá gbé yín mọ́lẹ̀ ní bíbá yìí àtàwọn máa gbé mi mọ́lẹ̀ ẹ̀ máa ṣàkárá bàbá London tó ti kúrò létí pẹ́ màá máa wò wọ́n máa dín àkàrà wọ́n máa dín dis oríṣi stadium wà o ìdí òro àwọn tó gbà ní ọ̀nà ìdí àràbà ilẹ̀ Yorùbá dùn gan-an fine gala tútù fine gala amakulex òun jẹ ẹ wọ́n mọ̀ pé gala yẹn ọmọ mi kan láìkì gala nílò yìí akọ̀rọ̀ amọ́lẹ́nijọ́ mẹ́ta bí káwá rẹ̀ láìpẹ́ tá a bá ti ra gala yẹn tá a bá ṣí báyìí ìsídà káwá ṣẹ̀wá fẹ́ràn tiwa sí káwá tún package because ó dà mí pé ẹran gala yẹn bóyá wọ́n ń dìdọ́tẹ̀ ni o bóyá inflation ló mú ni o I don't even know wọ́n yọ gbogbo ẹran nu gala kúrò ọwá kó flour nǹkan ti bàjẹ́ Nàìjíríà wọ́n wá ní ká pray fún Tinubu a gbọ́dọ̀ pray fún Tinubu ìyàn kan ní ìgbà ayé ìrọ̀rùn lẹ́ ń sọ yẹn sà ìgbà gala does not have meat again pé kò tẹ̀ lẹ́ran rámọ́ rárá mo máa ń ra wá nígbà yẹn kódà máa ń ní káwọn èèyàn rà kó tó dípà very Yorùbá nation tẹ́ pẹ́ mo wà very careful mo lè trust anybody mo sorry gan tẹ́lẹ̀ ìgbà tí mo wà popular báyìí tó lóyè ò jẹ́ kí n popular olóyè wá ti jẹ́ kí n popular èmi náà gbọ́dọ̀ wá ṣe kí ni èèyàn gbọ́dọ̀ wá careful a máa wá ṣojú òpó mo fẹ́ ká béèrè lọ́wọ́ àwọn gómìnà wa láàárọ̀ yìí lọ́sàn-án yìí nírọ̀lẹ́ yìí mo kí ẹ̀yin tẹ́ wà ní Australia mo kí wa káàkiri Gala Nigeria is not good again o èmi ò tẹ́ jẹ́ mọ́ àjẹmọ́ ẹ̀rọ àpá àwọn ọmọ wa nílùú yìí àwọn máa ń like àwọn taste àwọn kankan tó ń wá láti ilé but this way to prepare sometimes tá a bá wà careful ọlọ́run àìkéyàn máa múnú so bí wọ́n bá lọ lẹ́gàn sef after 1 week ìgbẹ́ a máa fi jáde a máa gbọ̀n ènìyàn ni wọ́n ṣe máa ń kó imodium dání so ẹ jẹ́ ká ka article yìí I don't have a specific area today mo kàn fẹ́ ká kọ́ review gbogbo tó ti ṣẹlẹ̀ ní the 1 week of the 2024 kákọ̀ jẹ́ kó wà documented kí ló ti ṣẹlẹ̀ nínú Nàìjíríà nínú 1 week yìí ìyá mi grandma awoniyi ní in those days nígbà tí nǹkan dá Ọlámídélé kan ní Nigeria is gone ó ti red nísìn Nigeria is on fire àwọn kan ní kò tí wọ́n fire wọ́n ní ká ṣe sùúrù díẹ̀ sí mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí let's go into this article briefly. A former member of the House of Representatives Sam Onigbo ó dà ń pé Onigbo kò ń ṣe Onigbo má lọ massacre orúkọ has called for nationwide prayers and support to enable President Bola Tinubu to move the nation forward. Mo máa ń dẹ́kun táwọn politicians bá jáde tán ní ẹ jẹ́ ká pray fún Tinubu to say I need the prayer oh yes because ẹ̀mí òkùnkùn ó ń bẹ nínú Nàìjíríà tó pọ̀ oríṣiríṣi ẹ̀mí òkùnkùn because bí a ṣe gbọ́ wọn ní Aso Rock yẹn ó máa ń dẹ́rù bà wọ́n so tó bá ti wọnú Aso Rock yẹn nǹkan kan máa ń dẹ́rù bà wọ́n. There's something in Aso Rock so ẹ ṣé gan ni bàbá wa Olútóyè àwọn ọ̀rẹ́ rìn bọ̀ wọ́n ti ń fún wa ní gift lórí TikTok ẹ ṣé gan ni sir. There's not bàbá wa Sunday Falojo mo ń ka comment o so mo rẹ̀ fi miss anybody Mr. Kazeem Adeniyan kin Silver Badmus ó ní Lekki sọ̀rọ̀ àjáwá o àwọn tó wà ládùúgbò nìyẹn bàbá wa Ìdòwú Michael mo kí wọn I dey feel you my brother mo wá lọ bẹ́ẹ̀ mo kí Ògúnmọ́lá mo ní anytime tí bá ti wá Nàìjíríà àjọ máa lọ jàmàlà bó bá ń kó fi nǹkan sínú ẹ̀ àjọ máa jọ jẹ́ náà ni inú plate kan náà làjọ máa jẹ́ sínú tó bá fi sínú ẹ̀ á affect ẹ̀ á ń bọ̀sibọ̀sí. I greet everybody once again. Faith HQ say Yoruba Nation is the only way. We are live on the Mix LR. We are fully in the live transmission
I'll open the phone line, but I want us to read this. He made the call yesterday in Umuahia during a thank you reception for his supporters and associates. Mr. Oni Igbo, a two-term member who represents Ikwono Umuahia, North Umuahia South Federal Constituency, Abia, described Mr. Tinubu as a man who believes in fostering unity and progress of the nation. I want us to take note of that. Thank you so much. Comment in there. Mr. Sonny Osaye. Aṣàtìṣe àwọn náà ti wọlé lórí TikTok. Wọ́n ní ẹ kó ètò bàbá mi. Ìyá yẹn gbọ́ Yorùbá wọn báyìí ó má dà pé kí n lọ kọ́ èdè lẹ́nu wọn ni. Thank you so much. Mr. Philippe sọ pé they should pray for the breakup of the country. That is what Nigeria needs. Àwọn ọ̀fẹ́ yẹn. Àwọn olóṣèlú ò fẹ́ ká break in Nigeria. Wọ́n ò dẹ̀ fẹ́ kí Nigeria kó dissolve. Wọ́n ò fẹ́ kó disintegrate. Let's go further. Mr. Onigbo is representing the Southeast on the governing board of the Northeast Development Commission, NEDC. According to him, Mr. President Bola Ahmed Tinubu is the father of the nation. We must pray for his good health. Pray for good health. Because Tinubu náà ṣe kàjọ fún wọn, ó yá ṣe bẹ́ẹ̀ tó lè sọ̀rọ̀, ó ṣe bẹ́ẹ̀ tó ní strength, but nísìn strength ẹ̀ ti padà. So kí lẹ̀ ní ká pray fún, okay, and long life, as well as for all to support it can get locally àtàwátàwà ní international. Wọ́n ní gbogbo àwa diaspora ká gbọ́dọ̀ make sure pé àdúrà wa kò kúrò lẹ́nu ewa fún Bọ́lá Ahmed Tinubu. Ìyá mi Àṣàtìṣe ní orílẹ̀-èdè Yorùbá ló máa ṣe é ṣe láṣẹ Èdùmàrè. Àwọn kan ní a ṣe sùúrù, sùúrù náà la ti ń ṣe, a kì í ṣe jàgídíjàgàn, a lọ kó bọn pààyàn nínú ilé. Gbogbo tá à ń ṣe ni pé à ń béèrè ẹ̀tọ́ wa ní ọ̀nà tó jẹ́ ká béèrè. Ìdí tí a ṣe ṣe léyìí ní Èkìtì ẹja gbọ́n tó ṣẹlẹ̀ ń bí. Pé you don see kíni kí ló tó jáde sínú spíkà yẹn ní sùúrù, kí ló ṣe spíkà tó jáde ní Ìgbòho kíni. It has always been a peaceful protest, but we need to go back to the grassroots. No reason to go pay more speaker me. I can't tell you all right. Oh yeah. Maybe bullshit. Sherry, ẹni tó bá bá wa get arákùnrin tó rí tó ṣe ó bá lọ sọ pé wọ́n ní àmọ́ because èmi kọ́ ni máa dictate ilé ayé ti dá nísìn àkọ́ ni kó bá wa ṣe recording bíi mélòó kan send sí àwọn science wọ́n bá mi check ẹ̀ pé ṣẹ́ni ló record we will give you $1 million tẹ́ bá mi wọ́ ẹni tó ṣe audio ìjáde. Mo kí bàbá Ọlápàdé Adéní, mo kí olóyè Ìgbòho ọmọ òòṣà, mo kí Mr. Angiloy 22. Thank you so much everyone that is joining, and then we'll open the phone line like I said. The movement is still ongoing. It's a movement. Mo mọ̀ para ń ta wá pé ẹ kó ti bọ́ sí ẹ, mo lu ẹ̀ mo ṣe olóòṣà olóyin ọ̀pọ̀mù gbogbo àwọn tó ti gun mo lu ẹ̀ nìyẹn. Greetings to you 90Y. Thank you so much. Mom. It said it is very important to pray for Mr. Tinubu for God to give him wisdom. I love that area. Yami Grace Olushotawani, the second day of the new year, Plateau State was under attack. Okay, this week has been a very, very tough week in Nigeria. Babami Alomuidin, best link venture. Very soon Nigeria will break. Àwọn kan ní ká máa sọ pé máa break pé ká gbàdúrà pé k'Ọlọ́run fi ẹ̀mí mímọ́ sínú Nàìjíríà ká rí unity ká nífẹ̀ẹ́ ara wa. Mo ní kò ń ṣe pé à nífẹ̀ẹ́ ara wa but ara ń ni wá ìdí ọ̀rọ̀ ajégúnlẹ̀. What we are discussing might not be comfortable fún ọmọ Yorùbá tó pọ̀ but ǹjẹ́ àwọn gómìnà wa kí ni ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé nínú ilé ayé wa nísìn? Ẹ jẹ́ ká fi gbogbo ọ̀rọ̀ sílẹ̀. Kí ni ìgbésẹ̀ táwọn gómìnà wa gbọ́dọ̀ gbé? Òun ni mo fẹ́ kẹ́ bá mi pè ní lórí. Tàbá dẹ̀ máa gbá àwọn èèyàn wọlé náà lórí TikTok á jẹ́ pé ẹyọ kan once tàbá ti tẹ́ni ẹ bá sọ̀rọ̀ fún mi pé èmi ò lè manage 5-10 people at the same time. Èmi náà ń try láti manage gbogbo wa báyìí. So we will see, but number mo fẹ́ kẹ́ pè sí. So ẹni tó bá máa wá pè number kan náà la máa ń lò, òun ni studio number. Kẹ́ ti save ẹ̀ sórí fóònù yín, Koikimedia studio line. Lóòótọ́ à ń bẹ Ọlọ́run pé k'Ọlọ́run fún Bọ́lá Tinubu ní wisdom kó pín Nàìjíríà. Kódà bàbá wa prophet Tibetan ẹ believe wọn wọ́n ní àwọn fún Tinubu títí di June
tó o bá ti gbé ọ̀rọ̀ constitution yẹn bá ṣe máa yá bá ṣe máa fàyà tá a máa dissolve constitution yẹn kò forget it ó dẹ̀ yọkan. Prophet Mayowa àwọn ní Tinubu ọ̀rọ̀ tó ń lọ yìí nǹkan máa wọ́n gógó kí ló dé tí nǹkan ṣe fẹ́ wọ́n gógó nígbà tí a ní àwọn brains tó ń bẹ ní Nàìjíríà tó yẹ kó lè máa jẹ́ kó lọ ṣiṣẹ́ because nígbà tí Nàìjíríà ní owó yẹn wọ́n kó lọ sílùú òyìnbó wọ́n fi ń ṣe ọlọ́lá fáwọn ará òyìnbó ó di méjì. àwa gan táwọn wá believe in ẹ̀sìn kankan àwa kàn wá ń wo gbogbo ẹ̀ pé kí ló dé tí nǹkan wọ́n gógó kí ló ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà tá láṣẹ mú kí bàbá wa Nurudeen Ajíbọ́lá ẹni tó bá fẹ́ kí n kí òun tó yẹ pé mo ti kẹ́ lè sọ pé Koiki ẹ̀rí mi bíbá èmi náà wà ń bì náà ẹ má kọjá mi Olùgbàlà pàtẹ́wọ́ rẹ ò kọ́rọ́ rẹ lè dá ayọ̀ pàtẹ́wọ́ rẹ ò kọ́rọ́ rẹ lè dá ayọ̀. mo kí gbogbo alẹ́ nǹkan sí pé a kú ìjókòó ní ọjọ́ Sunday ní tèmi Sunday àkọ́kọ́ nínú ọdún 2024 wíìkì tí nǹkan ti bàjẹ́ nínú Nàìjíríà náà +44 74 044 05917 pin your GoFundMe in your comment section kò jẹ́ kó máa béèrè yẹn lọ́wọ́ wa àwọn backup channel àbí àwọn backup team mi gbogbo wọn ti sùn lọ àwọn èèyàn fẹ́ fún wa lówó wọ́n ṣètò wọn sọ wọ́n rán mi létí pé Koiki ìwọ́n dọ́dọ̀ wọn náà mọ̀ Ìjẹ̀bú tó láìkó owó báyìí àwa ara fẹ́ fún ẹ lówó gan nísìnyí ìwọ náà ló ní ká fún ẹ lówó ò fún wa ní details ẹ̀jẹ̀ bá a máa make sure pé ju gbogbo details ẹ̀ sí táìmọ̀ pé mi ọwọ́ mi kún ní bíbá +44 74 044 05917 ta ló máa kọ́kọ́ bá wa sọ̀rọ̀ kí lè máa bá wa sọ lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ kí ni àwọn gómìnà wa gbọ́dọ̀ ṣe láti lè ṣe ìdáàbòbò fún ìran ọmọ Yorùbá níbi tí ọ̀rọ̀ dé báyìí nítorí pé ṣé wọ́n ń gbọ́n tá à ń sọ àkọ́kọ́ ṣáwọn náà ní plan tiwọn ẹ mọ̀ pé olóṣèlú náà gbọ́dọ̀ ní plan tiwọn ṣé plan tiwọn náà ni pé ká ṣe exist nínú Nàìjíríà bọ̀ kọ́ fún wa ní ìdáàbòbò kọ́ make economy kí Lagos state ṣe infrastructure kógun state ṣe infrastructure and so on and so on and so forth. Mr. Waris Jinodun ni how expensive is everyday news in location 9 price never come down. ẹ ṣe bàbá wa Jimmy Koya mo máa ń kí gbogbo alẹ́ nǹkan sí pé what is going on in Yoruba land kí ló dé tí Yoruba land is backward. mo fẹ́ mú wa padà sí declaration on the granting of independence to colonial country ṣe rí gbogbo àwọn nǹkan tá a fi ń ṣe àpèjúwe ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ni we move àṣàbẹ́ ṣe rí gbogbo ohun tá a fi ń bára wa sọ̀rọ̀ yìí if it does not go down to the grassroots in large numbers we need now between now and the next 3 years we need to increase mélòó ni gbogbo àwọn tó vote nílẹ̀ Yorùbá mo fẹ́ wo statistics roughly èèyàn bíi mélòó ló vote ní 2023 roughly ṣé wọ́n tó 5 million I don't think so because gbogbo ìbò tí Tinubu get gan sef kò tó 6 million okay àwọn èèyàn ti ń pè ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ Amẹ́ríkà àǹbádẹ́ kọ́kọ́ lọ sọ àjà kí nọ́mbà wọn má lọ di pé wọ́n ní rí network ẹgbọ́n sókè bàbá wa. ẹ káàbọ̀ sórí ètò ẹ bá gbóhùn sókè díẹ̀ torí pé látọ̀dọ̀ wa ohùn yẹn lọ sókè bọ̀ ó dà ń pé látọ̀dọ̀ yín ó lọlẹ̀ díẹ̀. Hello sir. ó jáde díẹ̀ nísìn ẹ gbóhùn sókè sà. Ok sir. Nǹkan tí mo fẹ́ sọ fún àwọn èèyàn wa nílé ni pé a ti mọ̀ wípé ogun ti dé sìn. Báwo lẹ́yìn ṣe mọ̀ ẹni sọ ẹ mọ̀ kí n máa challenge everybody láàárọ̀ yìí ẹni ogun ti dé ẹ̀yin ò gbé Nàìjíríà mo mọ̀ bẹ́ẹ̀ ẹ ní láti sọ̀lú tẹ́ wà báwo lẹ́yìn ṣe mọ̀ pé ogun ti dé kẹwàá máa carry on torí ká má dẹ́rù bá àwọn èèyàn wa jọyọ̀ bá ní ogun ti dé nísìnyí wá ní ìjọ́rẹ́ wà lábúrọ̀dì lẹ́sìn sọ bẹ́ẹ̀ ẹgbọ́n sókè mọ̀ ń gbọ́ yín sà. Ogun ti dé ogun ti dé. ok. rísì tí àwọn tó wà nílé tí wọn ò fi mọ nǹkan tó ń lọ ni pé kò síná. ok. kò sí network táwọn èèyàn fi máa gbọ́ nǹkan tó ń lọ. ok. àti pé gbogbo àwọn oníròyìn tó wà ní ìlú Nàìjíríà. àgbọ̀yé sà. wọn ò fún wọn ní agbára láti máa sọ gbogbo nǹkan tó ń lọ. ok. fún àwọn ènìyàn.
Okay. tí wọ́n bá gbọ́ pé wọ́n pààyàn níbì kan Okay. wọn ò ní gbé jáde. Okay. So gbogbo àwọn ọ̀nà tó jẹ́ pé àwọn èèyàn fi ní máa gbọ́ gbogbo ohun tó ń lọ lóòrèkóòrè òun làwọn gọ́ọ̀mẹ̀ntì ìlú Nàìjíríà tí wọ́n ti ṣe. Okay. So that tí àwọn èèyàn tó wà ń ta tí wọ́n bá àwọn èèyàn tó wà ń ta tí wọ́n mọ nǹkan tó ń lọ tó bá sọ fún wọn pé nǹkan báyìí ló lọ wà á ní ọlọ́pàá torí pé wọn ò jẹ́ kí information kó hàn sí àwọn ènìyàn. Okay. So wọ́n á ní irọ́ làwọn èèyàn pa pé kò sí ìrànwọ́ tó ṣẹlẹ̀ kò sí àwọn èèyàn òkú kò sẹ́ni tó pa àwọn èèyàn. Okay. Nǹkan tí mo fẹ́ sọ fún àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n jẹ́ tí wọ́n ń sojú àwọn ọmọ Yorùbá nípa ètò ààbò ni pé a gbọ́dọ̀ táyìn ojú wa dáadáa torí pé anytime tí wọ́n bá mú àwọn ọkùnrin èèyàn ńlá ibi tó bá ti mú wọn kọ́ wọ́n máa gbé wọn sí afẹ́fẹ́ mọ́. Okay. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ Yorùbá owó náà ń wá wọn ò wá láti jà fún ìran wọn owó náà ń lépa ọ̀nà láti rí owó náà ń wá. Tí wọ́n bá fẹ́ jà fún àwọn ìran wọn kán jà fún wọn kì í ṣe pé bóyá kí wọ́n máa gba owó. Ẹni sùúrù tẹ bá náà wọn mo fẹ́ challenge wa tá bá ń sọ pé àwọn èèyàn ẹni sùúrù sà tẹ bá náà àwọn èèyàn wa ṣáwọn gómìnà lẹ́ ń sọ àwọn tó because àwọn èèyàn wa wọ̀ ní owó kankan gómìnà gangan ló ní ẹ̀tọ́ láti ṣe ìdáàbòbò fún orílẹ̀-èdè wa tá a mọ̀ sí south west part of Nigeria ṣáwọn èèyàn wa ní owó ni láti ṣe ntọ́ ẹ̀kọ́ ṣe àbí gómìnà ló ní right láti ṣe because bá ṣe gbọ́ according to the constitution gbogbo wọn ló ń ṣe budget lọ́dọọdún wọ́n ti ṣe budget ti last year wọ́n tún ṣe tọdún yìí nísìn inú budget ni wọ́n ti ń yọ owó security tó yẹ kó fi defend and protect every part of the 191 local. ìdí tí mo kàn ṣe ń béèrè pé kó má dàbí àtẹ́yẹ pé a kàn ń push àwọn èèyàn wa knowing fully well that they don't have the means to defend themselves because we know that ẹ̀mọ̀ don ta AK-47 yẹn kan ni ẹ̀mọ̀ don ta pump rifle even though wọ́n fún wọn ní license láti carry gbogbo àwọn weapon yàtọ̀ sí ṣakabula tó fi ń pa ẹ̀tù nínú igbó ṣé mo gbà dáadáa ẹ̀gbọ́n sókè sà. Mr. Koiki ẹ jẹ́ kí n fún yín ní example kan. à ń gbọ́ sà. tẹ bá mọ nǹkan tó ṣẹlẹ̀ ní gàngàn òun mọ̀ pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní gàngàn dáadáa. Definitely. After tí Mr. Sunday Igboho tí wọ́n àtáàkì wọn tán. Okay. tó jẹ́ pé Ṣèyí Mákindé ó lọ sí gàngàn. So ó fún wọn ní assurance pé àwọn máa protect àwọn máa ṣe gbogbo ẹ gbà pé àwọn taláwí yìí wọ́n tún padà wá sí gàngàn. Okay. títí bá ti pé àwọn ará gàngàn jáde fúnra wọn wọ́n àtáàkì wọn. wọ́n mú àwọn èèyàn wọ́n mú àwọn taláwí wọ́n mú àwọn kan balẹ̀ nínú wọn tán ṣó wọn tán ní ẹ máa sọ pé kì í ṣe Fúlàní wọ́n bá ilẹ̀ ẹ wù wọ́n àwọn bíi mẹ́ta náà pa lára wọn ẹ wù wọ́n sí o ẹ̀yin tẹ́ máa sọ pé kì í ṣe Fúlàní àwọn bàtà wọn gbogbo wọn lọ́jọ́ yẹn mo ń wo fídíò yẹn mú wọ́n sọ fún wọn ní ẹ̀yin tẹ́ máa sọ pé kì í ṣe Fúlàní ló wà ẹ wù wọ́n báyìí. Okay, now ẹ jẹ́ ká clear ẹ̀ níbẹ̀ because a fẹ́ wà níbí báyìí fẹ́ ká fi sentiment sọ̀rọ̀ especially it's a very important week mo kiri Chimoni bàbá mi Anijọ sọ pé the governors are not willing to protect anymore in Nigeria they only care for themselves okay ṣá ní evidence yẹn àbákan bínú pé jọ̀rọ̀ àwọn governors wa I'm trying to play the devil advocate not that I don't know what is happening but just because we want to carry other people tó máa gbọ́ wa tó máa ní èyí people ṣe jẹ́ pé kẹ́kọ̀ọ́ máa lament kẹ́ máa blame àwọn governors àwọn people in try now ọ̀rọ̀ tẹ́ ń bá bọ̀ nísìn ẹ̀gbọ́n mi. What I'm just trying to pick from there is that with all these happenings, do you think that the governors, ẹ má bínú pé mo tún fẹ́ divert ẹ ṣì sticks ibi tẹ́yìn lọ ẹ kò bá mi add ẹ̀ mọ́, do you think that our representatives àwọn tí wọ́n vote fún àwọn ò ní right láti vote as diaspora anyway àwọn tó wà nílé kan vote àwọn kan dẹ̀ vote ǹjẹ́ wọ́n ní ẹ̀tọ́ láti ṣe ìdáàbòbò fún orílẹ̀-èdè
tí à ń pè nílẹ̀ Yorùbá which is still known as the southwest part of Nigeria ǹjẹ́ wọ́n ní because ẹni Ṣèyí Mákindé lọ síbẹ̀ bí ẹ kò rántí mọ́ bí àwọn tó appoint ẹ kọ́ lọ ṣiṣẹ́ yẹn ṣé wọ́n gbé extra police station lọ síbẹ̀ kódà a gbọ́ ní Plateau àwọn ọmọ Plateau sọ pé àwọn lọ sọ fún àwọn ọlọ́pàá military pé wọ́n ń pa àwọn níbí báyìí wọ́n náwọn ní ọta àbọn táwọn lè fi wá síbẹ̀ ẹgbọ́n òsókè mọ̀ ń gbádùn yín sà. last man standing. mo like láti pè yín ní last man standing because. ẹ ṣe gan ni sà. you are really doing the great job. ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. à ń gbọ́ sà. rédí tí mi fi sọ nípa àwọn ìjọba ni pé wọ́n ti fèlè aráàlú. wọ́n ti fèlè aráàlú kì í ṣe nísìnyí tẹ́ bá ti wo àtìgbà Yar'Adua Jonathan. Okay. ẹ rí i pé àwọn ìjọba wọn ti. ẹ káàbọ̀ bàbá wa Ọláwálé Àlàbí. ní gbogbo ọ̀nà wọ́n ti kùnà pátápátá. Okay. and mo fẹ́ nípa àwọn ọ̀rọ̀ ọ̀tẹ̀ máa ń sọ. bẹ́ẹ̀ ni sà. ní àwọn bàbá wa wọ́n ti tà wá. Okay. fún àwọn European. àwọn amúnisìn. wọ́n ti tà wá fún wọn. àwọn amúnisìn. so àwọn bàbá mi àwọn Abíọ́dún Grace mo kí n dáadé ẹ káàbọ̀ sà thank you so much. wọ́n ti tà wá. Okay. wọ́n ti tà Yorùbá. Okay. àwọn tó jẹ́ pé wọ́n pera wọn ní political appointees. men. Yorùbá land wọ́n ti tà wá. wọ́n Okay. ti tà wá fún àwọn Fúlàní. wọ́n tán bá ti sọ pé àwọn fẹ́ di gọ́fúnà àwọn fẹ́ di sẹ́nétọ̀. ó dàbí pé wọ́n ti take oath pé sẹ́yìn bá ti ń ṣẹlẹ̀ ní jurisdiction yìí o ẹ̀ ní láti sọ anything ẹ kàn sọ fún wọn pé o kò sí problem a máa take care ẹ̀. lẹ́yìn náà kò sí ọ̀hán. so wọ́n tà wá tá a bá gbọ́kànlé wọn ikú ti pa gbogbo everybody yẹn o. ikú pa everybody kò sí o nígbà tí wọ́n bá pààyàn ní Ondo. ẹ tún mú mi rántí Ọ̀wọ̀ nìyẹn o. tí gómìnà lọ bẹ̀ tó ní kò sí wàhálà àwọn wà ní ọ̀tọ̀. bọ́ ṣebí Tinubu fún wọn ní 50 million àdẹ̀gbọ́ bọ́ ṣe pín owó yẹn mọ́ kó tó di president ìbò ti fún wọn lówó kíra tó wọ́n á ń wọ́rì fún kọ́dẹ̀ tó pa àwọn ẹlòmíràn kó tún fún wọn lówó nísìn ẹ dákẹ́ ni bàbá yìí. owó kọ́ ni ẹ̀mí. owó kọ́ ni ẹ̀mí. owó kọ́ ni ẹ̀mí. owó kọ́ ni ẹ̀mí. Okay. owó ò ní ẹni value ẹ̀mí ló ní value. owó ò ní ẹni value. kò sí owó. tó bá sẹ́mi kò sí owó. kò sí owó. Okay. so gbogbo nǹkan tá à ń sọ yìí wọ́n kàn fi ìdí ẹ̀ tú àwọn èèyàn jẹ àwọn èèyàn tí ò ní àròjinlẹ̀ àwọn náà fi owó tú jẹ bọ̀ ẹ tó bá ní àròjinlẹ̀ á mọ̀ pé ẹ̀mí òun la fi ń wá owó. ẹ̀mí la fi ń wá owó. ẹ tó bá ní ẹ̀mí kò sí owó. so gbogbo nǹkan tá à ń sọ yìí àwọn tó ń jẹ́ political political men ní ilẹ̀ Yorùbá wọ́n ti ta àwọn ọmọ Yorùbá ó ní gbogbo nǹkan ṣe ń ṣẹlẹ̀ ẹgbọ́n kan tí Mìláfíà sọ nǹkan tí Mìláfíà sọ olóńbẹ̀rẹ̀ sí ó ti bẹ̀rẹ̀ o. ṣé pé wọ́n ti kúrò nínú oko nísìn wọ́n ti ń wá sí urban kẹrẹ́ city Lagos city intelligent mo gbọ́ lánàá ni pé wọ́n fẹ́ àtàkì Lagos state wọ́n dẹ̀ fẹ́ páyà wọn yàn. ìbẹ̀rẹ̀ ogun la rí ìbẹ̀rẹ̀ ogun. But kó tó di pé mo fẹ́ kẹ́ lọ because mo mọ̀ fẹ́yìn ní the startup àmọ̀ pàfẹ́ lo 10 minutes ẹ̀dẹ̀ ti lo 10 minutes mo fẹ́ kẹ́kọ̀ọ́ bá mi buttress kẹ́ tó lọ nísìnyí pé we should give Tinubu the opportunity to stabilize the insecurity though it's 7 months a lot of security analysts sọ pé Tinubu ṣì ń try láti fit her in as the first tenure mú kí Alex Mamu kò tí ì ní stability ẹsẹ̀ ṣì fi jókòó dáadáa now tó ti ń jókòó díẹ̀ by June which will be the first quarter by March we will start seeing the decrease of these jihadists tí bá lọ sórí Twitter bí ṣe ń bá yín sọ̀rọ̀ sà mo kàn fẹ́ kẹ́ buttress lórí ẹ̀ in tó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí ní Nàìjíríà òun ni jihadist òun ló ń trend lọ́wọ́lọ́wọ́ that means pé
it is not about Yoruba land anymore now. We are talking about almost every part of Nigeria. Ṣé ká fún Tinubu láyè díẹ̀ kó túbọ̀ stabilize, kó get owó tó need, kó lè ra more equipment, because ó dà ń pé gbogbo owó tí ẹ kó lò Buhari ti jẹ gbogbo ẹ̀ ní ọdún mẹ́jọ. Ẹ bá mi ṣe ní kíá ká lè tún jẹ́ kẹ́lòmíì wọlé sá. Mr. Koiki, mi ìfẹ́ sọ̀rọ̀ Tinubu tẹ̀tẹ̀lẹ̀ but ẹ̀yin ló fẹ́ kí n sọ́ọ̀sẹ̀. A gbọ́dọ̀ sọ. Ṣé rí ọ̀rọ̀ Tinubu kò sí ìrọ̀kan bẹ́ẹ̀. Mo máa ń sọ fún àwọn tó ń jẹ́ tèmi màá ní ọ̀gbẹ́ni tá ń sọ yìí ọ̀gbẹ́ni tá ń sọ yìí ó kàn jẹ́ Yorùbá ni. Òun gan burú ju Buhari lọ. Òun gan burú ju Buhari lọ. Ọ̀gbẹ́ni tá ń sọ yìí. Òun gan burú ju ejò paramọ́lẹ̀ ni ejò paramọ́lẹ̀. ẹ mọ kọ́lọ̀ ẹ̀ ẹ mọ kọ́lọ̀ ẹ̀ àtọ̀ bọ́sì. Mi ìfẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ bọ̀ pé ó máa rí ìjọba ṣe irọ́ pátápátá. Mo ti ìgbà kan tí mo máa ń kó máa ní irọ́ pátápátá máa ní kò sí nǹkan tó ní máa ní no ẹ má expect anything. Ìyá mi Yeti Queen, happy Sunday. Can I expect anything? Ṣé ìjọba tó bá máa sọ̀yàn tó bá máa sọ̀yàn àti àárọ̀ láti máa mọ̀. Ọ̀dà àtàárọ̀ ẹbí àtòrí pọ̀sán la wà nísìnyí bí aká fẹ́ lómi láàyè ká gbọ́ tiwọn kẹ́yìn náà wá jókòó kẹ́tù kọ́ ẹ̀wọ̀n kan ní àmàjọ ń kọ̀ọ̀kan ni because ẹni ìjọba tó bá máa da àtàárọ̀ ẹbí àtòrí pẹ̀yìn wà láàárọ̀ àwa ti wà lọ́sàn-án àwọn kan dẹ̀ ti wà lóru ní New Zealand. ìjọba ti yẹ pé ìgbà tó bẹ̀rẹ̀ wọ́n ti ń kówó jẹ. Ẹ kò tí ì mọ̀ níwọ̀ tí sọ fún ó máa lé gbogbo wọn dànù gbogbo wọn ló máa dé ó máa lé wọn wíìkì yìí a máa rí àwọn tó máa fáyà ẹ tó ra fìlà fún mi ẹ̀gbọ́n mi ìyá mi Yeti Queen, thanks so much. Mr. Koiki. Sir. Mo ní nǹkan tí mo fẹ́ sọ láti ni pé ẹ jọ ẹ bá a sọ fún àwọn èèyàn wa pé because ẹ̀yin ni media. Ẹ sọ fún wọn pé tí wọ́n bá ráyè láti jáde láti bá àwọn people yìí fa anything kọ́ máa gbé sáà. Pé a nídẹ̀ lórí social media ó dà ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ àwọn náà ń gbọ́ báyìí gbogbo èèyàn náà ló ń gbọ́ mi ní Nàìjíríà ló ti ń gbọ́ program mi jù. a try láti lé wọn padà wọ́n lé wọn padà ní kọ́ máa sọ pé àti mú kọ́ máa yanjú wọn. ẹ má ẹ̀ka ẹ jẹ́ ká fìyàn sílẹ̀ bẹ́ẹ̀ ó ti yé wa ọmọ Yorùbá ni wá ẹ má ẹ̀ka náà fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán kọ́kọ́ ni wọ́n ti àti lé wọn padà èyí tá a fẹ́ máa gbọ́ náà nìyẹn àti ẹ ṣe gan ni bàbá tó bá bẹ̀rẹ̀ tó wọ́n ti lo 14 minutes ẹni tó máa wọlé nísìn àní jẹ́ kẹ́ ló 14 minutes 5 minutes lẹ́ni fún presentation àfi tí bá fẹ́ add mọ́ ẹgbọ́n sókè ẹ bá mute tẹ́ ń gbọ́nu lé yẹn pátápátá ẹ̀ ń ṣàlejò ẹ mute tẹ́ fi ń gbọ́ wa nílé. Ok, ẹ má bínú ẹ jọ ẹ kú ètò sá. Ètò nìyẹn sá. Yes sá, ẹ gbọ́ àtàrọ̀. Àjọ ń ṣe náà ni. Nípa ọ̀rọ̀ ìlú yẹn gbogbo àmọ̀ pé kò sí ẹ tó lè ṣèjọba Nàìjíríà mi ní parọ́ fún yín. Kò sí ẹ tó máa ṣèjọba Nàìjíríà àwọn gbogbo agbọ́mọ̀ pé Nàìjíríà ò ṣe ìlú ẹ tó Jonathan ti sọ pé Nàìjíríà ò ṣe ìlú so àwọn kan dẹ̀ mọ̀ á ní láti máa parọ́ fún wa Tinubu ò lè ṣe nǹkan kan wọ́n kàn ń pẹ́ẹ̀gì wa ẹ̀dó di June ẹ̀dó di 3 years gbà ẹ́ ló máa tó ṣe kíní kan. Owó tán sọ fún wa yẹn kò ń ṣe solution ni pé N1 yẹn náà ni solution. A ní láti máa tan wa mo ṣẹ̀dé láti Nàìjíríà ni mo fẹ́ sọ fún pé Ethiopia airline mo bá lọ mo wọ Èkó ní on the 13th àti ìyá 10 minutes tá a máa queue síbi láti máa stamp wọn mú náà lọ àwọn ọmọ kéèké tán tẹ̀lé ìyá wọn bàbá wọn wá wọn pariwo mọ́mí ṣẹ́gẹ̀t wọ́n tún mú dé after 5 minutes wọ́n tún mú lọ again ṣé mo kò ń ṣe ìlú àníláta wọn di sí wọ́n sì ń béèrè owó ní airport ṣẹ́gẹ̀t yìí ò ń ṣèlú náà Ethiopia mi ìlú bẹ́ẹ̀ gbàgbà bẹ̀rẹ̀ tẹ́ bá gba Ethiopia ní belief Ethiopia ní Republic of Africa ni ṣẹ́gẹ̀t so kí wàá nìkan tẹ́ fẹ́ máa sọ̀nà ìlú tí wọ́n ò ní ṣẹ́ ẹ wá sọ pé àwọn èèyàn ń jalè wọ́n ń pààyàn ó sì kọ́ máa jalè kọ́ máa pààyàn náà ọwọ́ tó bá ti gbélẹ̀ náà kílẹ̀ fì ó máa ṣe nǹkan tó wù ní náà ọwọ́ tí ò wá occupy ọwọ́ tí ò wá occupy bàbá mi ó máa ṣe nǹkan tó bá rí mi ipò ìmínà lọ́mọ sí Nàìjíríà àrígbó bó ṣe wùwà ẹ mọ̀ mélòó lẹ fẹ́ náà ọmọ mélòó lẹ fẹ́ bá wí mélòó lẹ fẹ́ tìmọ̀ ọ́lé mélòó lẹ fẹ́ gbé lọ fẹ́ wọ́n àwọn fáwọn gan ti cross mind wọn pé anything anything
ó ti gba kámú. ẹ jẹ́ kí Tinubu tẹ̀ try kó sọ pé kọ́mọ náà wọ̀ gbòòrò kó má tẹ̀ ṣe kankan kó wọ̀ gbòòrò kó gbàgbé owó federal government á wá sọ fún lẹ́nà nǹkan tó ju ẹ̀ rí. no so in ten sọ nísìnyí pé ẹ mọ̀ pé ìṣe dé nísìnyí tẹ́ bá dẹ̀ ṣe dé yẹn a máa fẹ́ gbọ́ fact because àwa tá àìtí lọ́lé tó jọ́ mẹ́ta tèmi ti lọ́lé ní. ṣé in ten sọ mò ń gbọ́ sà. mo sẹ́ni kíní kan sí ẹyin tẹ́ bá rí kíní ìbò tí wọ́n fi dìbò 1959 èmi ni mo sẹ́ni sí dáàdì mi ni bọ́ ẹ rí lórí WhatsApp mi èmi mo sẹ́ni ẹ̀. okay. election tó náà dáàdì mi vote card wọn tó ń lò ń gbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ rí nígbà tí mo lọ sí Nàìjíríà mo lọ tún dáàdì mi ti lé mo rí inú box wọn. so ìtọ́ fi dìbò ní 1959 nígbà tá a máa sọ pé 1969 okay. màá bẹ̀ǹdẹ̀ àtòrúkọ dáàdì mi màá tẹ̀lé sí yín again. ṣé nígbà tí dáàdì yín yẹn tó vote yẹn mind wọn náà ni pé Nàìjíríà máa dàbí ṣé wọ́n sì wà láyé àbọ̀ ti lọ sà. wọ́n ti lé ẹbí sùúrù ṣé Nàìjíríà wá da tó fi lọ àbí ó sì máa da ni a sì ń sọ yìí náà. ó sì máa dá náà lọ sọ gbà yẹn election 79 nígbà tí wọ́n fún bàbá wa Awólọ́wọ̀ gbà mú wa nílùú kan tó pè ní Kebbi state lẹ́nu ìgbà wọ́n pè ní Birni Kebbi under Sokoto state nígbà tí Awólọ́wọ̀ win election yẹn dad mi bínú kó Nàìjíríà tá a padà sí Niger gbà yẹn. Niger tí wọ́n kú tó yẹ nígbà yẹn ní 79 mo lọ lájọ lọ nígbà yẹn ìgbà yẹn parí primary 7 ní Birni Kebbi náà pé ibẹ̀ nígbà yẹn kó tó ní kó Kebbi state nísẹ̀. mo wá bọ́kọ̀ fún Nàìjíríà tó lọ láìpẹ́ yìí èmi àti ìyàwó mi lọ sí wọn tó ń ṣe ẹwọ́ àwọn mọ́lá láti máa sọ fún mi pé ọmọ Kebbi làwọn mo ní ìwọ tó ń sọ sábàlùmọ̀ èdè nìjẹ́ òtún sọ fún mi pé ọmọ Kebbi wọn ojú ara wọn ni pé dùkọ́sẹ̀ mọ̀ nígbà tó ń rí mo wọ trọ́sà tí ìyàwó mi náà wọ jeans wọn wò pé wọn ò lẹ̀ sẹ́pẹ̀ ni máa gbé níta wọn sọ. gbogbo wọn pátápátá ọmọ Nàìjíríà ni wọn ṣẹ́jẹ́ tó ẹ̀yin náà wọ́n ń kọ́ báyìí náà ìlú tí ò ní identity clear expect. now kẹ́tọ́ lọ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí ibẹ̀ nú. kí ni ẹ wá rò pé àwọn gómìnà wa because wẹ́rẹ́ tá bá lọ tá bá bọ̀ kí làwọn gómìnà wa gbọ́dọ̀ ṣe nípa ìdáàbòbò ẹ̀rẹ́rìn yẹn náà tó rẹ́rìn ẹ̀rín náà lè dá skọ́lá náà sí. ìgbà ẹ sọ̀rọ̀ gómìnà ẹ kọ́ sọ̀rọ̀ nípa president fúnra rẹ̀ pé fake certificate ló mú wa. ẹ mọ̀ pé ó ní ló ti máa bàjẹ́ ló ti bàjẹ́ lórí ilẹ̀ ara wa sórí social media Tinubu bá lo fake certificate ẹ má ẹ̀ka àwọn ọmọ Ìgbò gbọ́ yẹn lẹ́nu wa ẹ ká bò mọ́lẹ̀ ká tọ́jú ẹ̀. ìlú tí mo wà yìí lo ìbò yìí àwọn ìbò sọ fún mi pé wọ́n ní president ìlú mi pé ó ṣe nǹkan báyìí mo ní wí òótọ́ ni òyìnbó bá ti sọ bó lóòótọ́ ni. èyí náà ṣe wá ṣe defend Tinubu ìbọmọ Yorùbá ni. Tinubu gọ́fà ò dìfẹ́ǹdì Nàìjíríà. Nàìjíríà tún mú jáde wọ́n ní Tinubu gan dìfẹ́ǹdì Nàìjíríà. M1 ni solution pípa fún mi mo ṣe ẹ̀dẹ́ láti kò ní M1. ẹ gbọ́ àbáyọ M1 inú bí bàbá èdè ni o. ó ní solution kò sí ẹ tó lè ṣe ìgbésẹ̀ tó lè ṣe Nàìjíríà M1 ni solution èmi ti kó Nàìjíríà ti 1968 tó máa ń sọ fún yín kó Nàìjíríà tí mo ti ń rìn káàkiri mi ìlú lu kalẹ̀ fi wélu Nàìjíríà tó wọ́ọ̀sì tó Nàìjíríà Ethiopia tàbí pé Africa ni ẹbí lọ́wọ́ tó wá gba Ethiopia line airport náà ló gbó flight yóò ní ẹyọ kan even wọn ní. ẹ̀bọ̀ ayé kan ta kùn ní Nigerian air a ti dá padà ní sá mo mọ̀ bíjọ́ tó tún máa gbé padà wá kún. ṣé dára ara ìdọ̀tí ẹ̀ náà lè ṣe rí yẹn ìdọ̀tí ló ṣe wà láti àwọn ilẹ̀ tí ń ṣe wọ́n ti ń sọ̀rọ̀ Muslim nísìn wọn sọ̀rọ̀ Nàìjíríà mọ́ báyìí nígbà tó gbọ́ owó yẹn báyìí àwọn sẹ́ríkì adìyẹ bá lọ sórí Twitter nísìn tó ń sọ nísìn nìyẹn so. ìyẹn ibi tó fi wá sẹ́rí ibi tó fi géèmù wá sí náà nìyẹn Christian or Muslim ó tọ́ àwọn méjèèjì náà ṣé àwọn tó ń jalè yóò oríṣiríṣi ni wọ́n ni ṣé bí ìdára Christian or Muslim náà ni wọ́n so ẹ̀sìn kọ́ ni problem yẹn. kẹ́hìn dókítà tẹ wà lórí ìtọ́ so kò ń ṣe pé parọ́ pẹ̀ lọ́lé ẹ̀ṣẹ̀ délẹ̀ ń sọ yìí confam. ránkò kì í tẹ́ bá fẹ́ mo lè ojú bá mi lórí pàdé ẹ ní láti send them confam ẹni wọ́n múná lọ airport bí a ó ṣe mistake pé jọrọ ẹ̀yìn ṣe ń bọ̀. bàbá mi a ní 30 December ẹni parọ́ kan wọ́n múná lọ ní airport. lẹ́ẹ̀mejì a máa sọ fún Tinubu ẹ má máa wá disgrace Nàìjíríà ẹ jẹ́ ká kẹ́lò mi pé torí ẹ lọ Nàìjíríà fi máa wá disgrace Nàìjíríà. àwọn ìkan mo fẹ́ fídíò àwọn ìkan wọn ní ẹ̀gbọ́n wọn ní má ta ẹ̀wọ̀n máa gba fóònù yìí. àmọ́ ẹ̀kọ́ gba fóònù ìjọba bá ti gba fóònù ẹ̀ tún máa rà mí ni ẹ ṣe gan ni ẹ̀ka lẹ́ẹ̀mí ti wọlé bàbá yẹn ti bínú tán lálọ́ tún máa bá wa sọ̀rọ̀ +44 tẹ bá ti ń pè after 5 minutes àfi tí bá fi pé mò ń gbádùn yín bí bó ṣe ń gbádùn sìgá ni ẹgbọ́n sọ ẹ mute background àbáwọ ọlọ́run iwájú ẹ̀ ń ṣàlejò wa àwọn tó ti wọlé àwọn tó ti wọlé ẹ kábọ̀ sórí ètò ẹ má gbàgbé tó fọn mi wa à ń gbọ́ yín bàbá wa ẹgbọ́n sókè. Koikimedia, compliment of the same to you sir, happy new year.
mo kí bàbá wa rí ìjìnà dùn. àjùtò ìtòyà á gbé pẹ́pẹ́pẹ́. láṣẹ dùn máa. kò sí nǹkan kan tí bàbá yẹn lè ṣe. ẹ̀ ń woṣẹ́ ni. ká ní sùúrù yẹn. Jésù ń bọ̀ ni is coming. kọ́tọ́ bí bàbá ọlọ́ ti sọ fún wa pé Jésù ń bọ̀. mẹ́rin ká tún sàn yẹn kí ni Jésù ní ṣe pẹ̀lú ẹ jẹ́ no reality ni Tinubu là ń bá sọ̀rọ̀. bàbá tẹ sọ pé ká ní sùúrù. bàbá tẹ ní ká ní sùúrù. àwọn àríjì náà dẹ́ máa sanwó £1 lẹ́rìn yẹn o mo ń gbọ́ yíya mi rúkà àtọmọ́ wù mí ẹgbọ́n sókè mo gbádùn ẹ̀gbọ́n mi mo gbádùn yín. náà lórí pé ká ní sùúrù fún bàbá tí ò rí ordinary èkó control o lè ní ká ní sùúrù fún lẹ́yìn ká máa fi náà fún. ẹni sùúrù kí ló ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀hàn kí mi ti kúrò ní tipẹ́. God bless you èmi náà ti kúrò lé tipẹ́ ọmọ bẹ̀ náà ni gbogbo wa ẹ wo nǹkan tó trend last month ending. wọ́n ní wọ́n ń ṣeré pani wọ́n ní kò sí wàhálà níbẹ̀ wọ́n ní káwọn ní ọgbọ́n yẹn. wàhálà wà ẹ wo iye tó ti lọ sórí social media lórí pé ó pàṣẹ pé kẹ́mi sí gbéjọba lẹ̀ tí yẹn sọ fún òun nígbà. wọ́n jọ ń ṣeré ni wọ́n máa gbélé fúnra wọn létà. àwọn ọjọ́ ṣeré wọn ọjọ́ ṣeré òun lè máa fi mọ̀ yí pé ẹni tí ẹnu ẹ̀ la the president of the federation tí ẹnu ẹ̀ ká èkó tó ti wá lásán lórí security báwo lẹnu ẹ ti fẹ́ báwo lè lápá ẹ ti fẹ́ ká Nàìjíríà. ṣé n tẹ́ ń sọ fún wa nísìnyí pé apá Tinubu ò ká Nàìjíríà mo kí bàbá Nurudeen Akínmọ́yé Túndé Dáúdù. ní president máa ń pàṣẹ pé kéèyàn lọ jókòó fún yàn kejì kó di awuyewuye tóníkàlùkù ń bẹ̀bẹ̀ ní kọ́ máa ẹ̀kọ́ pààyàn kọ́ máa ẹ̀kọ́ dájú. àmọ́tọ́ dì kalẹ̀ síra wọn mo kí ẹ̀jáyà kí la mọ̀tọ́jọ́ dì. kò sí nǹkan tó lè di òkè tí PM UK yẹn bá sọ pé báyìí anybody máa tako ẹ. Nàìjíríà ò tí civilize tó kí la wá ń wá. à ń sọ̀rọ̀ Èkó mo fi UK wé mo fi Èkó sọ̀rọ̀ Nàìjíríà fún yín wípé ókè o Èkó ni president ti wá ó dẹ̀ níjọba ilé ti tán gbéjọba fẹ́lẹ̀ ìyẹn dẹ̀ takú kó wọn ò ní gbà. so ẹ má yẹ ká tọ́ra wa kò sí nǹkan tó lè ṣe Nàìjíríà a máa ń fi president yí president ni. lọ́wọ́ tó wà nísìn ìyá mi kan ti comment nígbà yẹn wọ́n ní ẹ mọ̀ pé tá a bá ti fẹ́ àwa lecturer wọ́n ní he is getting what he did for Ọbásanjọ́ kí ló ṣe fún Ọbásanjọ́ wọ́n ní Tinubu náà ti ń gbọ́n tó ṣe fún Ọbásanjọ́. Ọbásanjọ́ náà ní lára nígbà first report nígbà tó gbé tó jẹ gọ́vnọ̀ tó extend local government sí something lọ́gọ́ tó Ọbásanjọ́ ò sanwó. èyí tí mo fẹ́ kí wọ́n wá fọ́kọ̀sì láàárọ̀ yìí lọ́sàn-án ni pé ìdáàbòbò ilẹ̀ Yorùbá ṣé àwọn gómìnà ǹjẹ́ wọ́n mọ tó ń lọ àbí àṣẹ máa ṣàlàyé fún wọn. wọ́n mọ̀ wọ́n ti kálá wọ́n ti dájú wọ́n ti máa gbọ́ wọ́n mọ̀ náà. àwọn slang mo ti gbọ́ ti pẹ́ wọ́n ti kálá. Koiki. mò ń gbọ́ yín sà. Koiki. ó dẹ̀ mẹ́ta tẹ́ pé. sínú social media. ibi your self determination mo gbé dání mo rí kankan mọ̀ wàláì. alẹ́ tí bẹ́ẹ̀ ṣe kọ́rẹ́ǹtì tó yìí bẹ́ẹ̀ ṣe ń fu amọ̀nà tó yìí kọ́rẹ́ǹtì tó wọn àwọn tí láwọn tó employ tó wọ́n ní pa rẹpẹtẹ tó yẹ pé ìwọ lábàá wà fún ẹ máa lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ máa fìdí mi yẹn máa pè excellency nǹkan báyìí ló lọ bí báyìí o ok for instance ó yẹ sọ fún mi kí ni project tí Sanwó-Olú lọ ṣe níjọ́ tó mú àmì yẹn wọ́n náà lọ àbí appointment wo ló lọ. ó ṣàkáàkiri ó ṣàǹjáde ó dẹ̀ máa wọn kan mọ́ lọ́nà ń gba one way ó sọ fún gẹ̀ ó ní you want to die now you post on social media and I know when I go now o tún máa gbọ́ padà mí ni I'm sure pé gẹ́gẹ́ dẹ̀ máa gbọ́ padà ẹbí gẹ́gẹ́ pé tó bá yàrá máa lọ ní tiẹ̀ kó máa bá tòun náà lọ bí aṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ kan lájọ́ ń ṣe ni. ìdájọ́ ìṣúná kò sọ́nà náà so àwọn kan ló tẹ̀ pé kò fi bẹ̀rẹ̀ ṣe show of the year nínú àwọn tó kó sórí social media ni. Okay. So what is the way forward? Pẹ̀lú àwa àtàwọn olóṣèlú what is the way forward because àwọn kí n sọ pé àwọn fẹ́ keep Nàìjíríà àwa kan ní à keep Nàìjíríà mọ̀ self determination la fẹ́ àwọn dẹ̀ ní àwọn máa sọ fún àwọn èèyàn tiwa pé ìdìbò náà lọ́ máa ṣe àwa ní káwọn èèyàn wa máa dìbò mọ́ àti kí ló máa tún ṣẹlẹ̀ báyìí bí nǹkan ṣe lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Mr. Koiki ẹ má ẹ̀ka tanra wa èmi àti àwọn èèyàn mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yín ẹ má bínú with all due respect. ṣáwọn èèyàn wá dìbò. àwọn kan dìbò àwọn kan dì àfi tá a bá fi parọ́ fún no ẹ dáhùn answer ní ẹ ti wà diplomatic
àwọn kan dí àwọn kan dì bó ṣe wà nìyẹn àwọn kan ò dí àwọn kan dì àfi tá a bá fi parọ́ fúnra wa ọ̀dẹ̀ rig election fún Tinubu. àwọn èèyàn wà òdìbò Mr. Koiki àwọn èèyàn wà òdìbò. ok àwọn èèyàn wà òdìbò. ọgbọ́dọ̀ rig election fún Tinubu ń gbọ́ lọ́nà wo. no apart rigging in a country of over 200 million. your country 8 million win. ẹ̀yin náà ti ń fi statistics wo nísìn now I understand ó ti yé mi mo kí baba Wahab mo rúfù ẹ káàbọ̀ sórí ètò ẹ bá wà fún ètò yìí ẹ mọ̀ pé ẹ ṣe wà yín wọ́n lè kí rẹ́bù pọ̀ tó mọ̀ pé rẹ́bù pọ̀ tọ́wọ̀n kò sí lórí nǹkan tẹ gbé dání tajọ gbé dání. bẹ́ẹ̀ bóyá lè kórí ẹ máa léèyàn tí ó làwọn minority tarí yẹn. nígbà tí wọ́n bá ń fẹ́ kí ni 8 million win 200 something million ó dìbò nìyẹn àtẹ́tẹ́ ìjọ la fẹ́ pè é ó dàbí ṣóòtẹ́ ṣe níjẹta lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ wípé lórí fọ́lọ́wà yín ọ̀dọ́ tẹ rí 2.7% lẹ́yìn 2.7% níbẹ̀ ni between 18 and 24 wọ́n kọ́ rárá. wọn ò lè tẹ̀lé yín gẹ́gẹ́ bí kọ́là kan tó pè lórí ṣó yẹn torí pé wọ́n ti fi drug àtàkọ́wọ̀ báyé àwọn ọ̀dọ́ wa jẹ́. àtàwọn ṣiṣẹ́ ọmọlédè kékeré tó ń wọ kósté káàkiri. bàbá ẹ wo iye ìgbà tí wọ́n ti discover àbí tí wọ́n ti ń ṣe tramadol ṣe mólì nǹkan kan ní Ṣàngó ẹ̀rí kíjọba ṣe rétí síbẹ̀. wọ́n gbé owó akọ́ máa wá ṣe nǹkan yẹn ó máa keep fáwọn ọ̀dọ́ wa ṣẹlẹ̀ wọ́n tó bá ti wà á level kí ló kàn ó pẹ́ náà ni ó wà ní another war. ẹ ti lo 7 minutes ẹ jẹ́ ká tún gbọ́ tẹlomi thank you so much mo ní ẹni tí bá ti ń gbádùn ẹ̀ à á ṣe díẹ̀ sí ẹ̀yin náà sì lè pè wọlé +44 74 04 405 917 ẹni tó bá ti pè ẹ̀yin máa ti pè àwọn tó ti pè tẹ́lẹ̀ ní ká sì kọ́kọ́ gbọ́ látọ̀dọ̀ wọn gbogbo ẹni tẹ́ bá fẹ́ pè line ẹ̀ sì wà open èmi ò ní pè yín padà ẹ̀yin lẹ́ máa pè tẹ́ bá sì wà interested as we are monitoring the situation room mo kí bàbá mi Kọ́lá wọlé ní gbogbo ìlú Germany mo kí olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho mo kí bàbá wa Professor Banji Akintoye bàbá alálùbáríkà bàbá tó ń wọjọ́ ọ̀la pé ilẹ̀ Yorùbá bí ṣe ń lọ yìí kò dáa rárá ẹ já lọ sọ́dọ̀ +2. ẹ ló sọ ẹkọ ọlẹta ẹkọ ètò sá. ẹ káàbọ̀ sórí ètò náà aago 4 ṣe kọjá 15 minutes ẹgbọ́n sókè bàbá wa èyí ní ẹkọ ọlẹta ẹkọ ọlẹta. the last man standing. kò pé méjì ẹyọ kan náà ni ẹgbọ́n sókè. sẹ́yìn tí mo fẹ́ sọ̀rọ̀ lórí nínú ọ̀rọ̀ tí máa yẹn náà ti padà mú ẹnu bá nínú ọ̀rọ̀ wípé bóò ni àwọn ọ̀rọ̀ bóò ni wọ́n ti fẹ́ gbọ́ yín because exactly bí last time kẹ́ kakiri yẹn ó ti wà ní máìndì mi wípé báwo ni àwọn people wa ti fẹ́ gbọ́ àwọn ọ̀dọ́ bóò ni wọ́n ti fẹ́ gbọ́ because tó ń bẹ́ẹ̀ lẹ́sìn ẹwà ló àwọn èèyàn tó ń sáko ní òǹdó lẹ́sìn nígbà tó sáko ní òǹdó mọ́tò máa sá lọ but pàpẹ́ tí àwọn ọ̀dọ́ bá wà pẹ̀lú wọn ni mo lérò pé wọn ò lè pa ọ̀dọ́ mélòó kan tápẹ́ náà fi máa mú àwọn èèyàn balẹ̀ láàrin wọn. because ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ ní ìṣó ti kọjá pé kọjá pé àwọn àgbàlagbà nìkan ni wọ́n máa gbọ́ yín. àwọn àgbàlagbà ní ìṣó wọn ò ní lẹ́yìn diplomatic nìkan wọ́n lè fún àwọn ọ̀dọ́ ni wọ́n lé òdó láti lè jáde fúnra wọn because a níbi láti fight fún ara wa kò sí pé bóyá ẹ̀ka tó ń fight fún wa mọ́. àwọn tí wọ́n ti sì wà á dání àwọn tí wọ́n máa fight fún ìṣòwò ọ̀gbọ́n kankan omínú wọn pàtí ni àwọn obìnrin láti mú fóònù ní ìsìn Snapchat TikTok inú wọn kàn ń gbọ́ káàkiri wọn máa gbọ́ mísíkì à ń lọ lámìdé à ń lọ kíní kankan inú wọn wà fún. tó gbogbo kíní yẹn ní ìsìn wọn dẹ̀ mú àwọn ìrìn àjò yìí ó mú ilẹ̀ ní omínú wọn gan ní ìsìn wọn gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ lóńdò ó ní màmá wúmà kan tó ṣe ṣóògùn lánàá ìyá Yorùbá wuyì máa kàn ń challenge wúmà yẹn pé ó ní gbọ́ nǹkan tí ń challenge wúmà yẹn pé òun ò gbọ́ pé fake news ni pé wọ́n pààyàn lóńdò ẹ máa wúrò nǹkan báyẹn ní sọ pé fake news ni so mo lérò pé wọn ti ìjà lórí tiẹ̀ ìwé tí sọ pé fake news tàbí kọ́ bá gbọ́ pé torí kankan báyìí ṣẹlẹ̀ nínú ìlú so gbogbo kìíní yẹn ẹjọ́ dákun bóyá ní àwọn ọ̀dọ́ sì lè gbọ́ tó nǹkan fẹ́ẹ́ tí mo fẹ́ fèsì bẹ́ẹ̀ nìyẹn ẹjọ́ sá. thank you so much. bàbá wa bẹ̀rẹ̀ pé báwo ni. ẹ ti plan kìíní yìí máa ń ẹ ti plan rẹ̀ mẹ́rin láti ẹ sọ́ni láti pé ẹ máa make sure pé ẹ jẹ́ káwọn ọ̀dọ́ wa máa mọ̀ so ẹjọ́ dákun mo tó fẹ́ máa ń létí mi bẹ́ẹ̀ tí bàbá wa ṣe ẹjọ́ mo fi lójú àbẹ̀yẹn dákun. ẹ ṣe gan ni and it is very very important 2.7% ló ń gbọ́ Koikimedia that is the age bracket between 18 and 24 kí ló ṣẹlẹ̀ kí la lè fi bírèkì àárín yẹn kí ló dé tó ṣe gbọ́ wa kí la máa ṣe ṣá lọ́ máa ṣe skit ni tó máa fi di kó máa dọ́gba ẹni tá a bá ń pè padà ẹ bá wa tètè pé ìwé iná lẹ pè la ṣe ń return the call yín if not a jẹ́ kí ẹlòmíì tún wọlé mo máa ń kí gbogbo wa pé a kábọ̀ sórí ètò tiwa ní ìjọ Sunday níbi tí a ti jọ ń fi ọ̀rọ̀
jomi ọ̀rọ̀ tàfijọ́ ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀, kí ni ó dé, kí la máa ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ilẹ̀ Yorùbá ń bleed lọ́wọ́lọ́wọ́, àwọn kan ní kò tí ì bleed nítorí pé nǹkan sì máa da ká lọ ṣe sùúrù. Wọ́n ní kí sùúrù wa kó pọ̀ ju intan béèrè yẹn lọ, pé gbogbo ẹ máa ní ètò. Ṣẹ́yìn náà rò pé ó máa létò, ọ̀nà wo ló máa fi létò. Wọ́n ní àwọn tó dìbò fún Bọ́lá Tinubu nínú election tó ṣe parí, wọ́n ní it's just less than 8 million. That means many Nigerians refuse to vote, and when people did not vote, that literally means that we did not have the right total numbers of people. Ẹ já lọ sọ́dọ̀ àwọn tó ṣì ń pè wá +44 74 04405917. Òun ni nọ́mbà tó máa gbé wá sórí ètò wa níbí ká tún jọ bèèrè lọ́wọ́ àwọn olóṣèlú wa pé kí la ṣe fún wọn, àti pé ṣé a kàn máa rojọ́ nìkan ni àbá máa tún wá ọ̀nà míì. Ẹ já lọ sọ́dọ̀ ẹ̀lú bàbá wa, ṣé mo wà lórí ètò ni o. Okay, sorry. Ṣé n pè é padà? Màá pè é tí bá ṣe tán sà. All right sir, daddy. All right. Okay, wọ́n ṣe gbọ́. All right. Gbogbo ẹni tó bá fẹ́ dá sórí ètò náà ẹ pè wọlé 5 minutes náà lẹ́ máa ní. Anjorin àwọn ti kan àwọn ti young kan nìyẹn. Gbóhùn sókè kásán sórí ètò happy new year. Hello. À ń gbádùn ẹ, gbóhùn sókè happy new year. Ẹ ṣe gbọ́ ní sà, happy new year sà o. Àṣọpọ̀lọ́. Ẹ máa ṣe púpọ̀ ẹ̀ sà o, ẹ kò iṣẹ́ pọ̀lú. Ní àfikún lórí ètò nǹkan tí ẹ̀ ń sọ sà, ọ̀rọ̀ ìlú yìí ó ti kọjá apá gọ́vnọ̀. Tàbá ṣì ń gbára lọ́wọ́n ìjọba Nàìjíríà, ó túmọ̀ sí pé à níbi lọ ni, because àwọn pípù yìí náà àwọn nǹkan tó ti jọ agree tó ti jọ plan ni wọ́n ti tà wá already. And now ṣé àwa tó ti tà bẹ́ẹ̀ sọ pé tí wọ́n tún máa jà fún kò possible. So mo lè parọ́ fún yín sà, ní Ondo ibi tí incident yẹn ti ṣẹlẹ̀ area our popsi mi ni. Ok, kí ló ṣẹlẹ̀ gan-an ká lè get clarification, kí ni nǹkan tẹ̀yìn gbọ́ ẹ̀yin lẹ́wà ń lé, kí ló ṣẹlẹ̀ ká má kàn máa ní speculation, àti pé ṣé gómìnà náà ti wà where àbí gómìnà ṣì ń settle down torí new governor ló wà l'Ondo state. Ọ̀rọ̀ yẹn ìjà yẹn tí Akérédolú tó ní issue pẹ̀lú sickness tó dín pé ó ṣaláìsí ló ti ń ṣẹlẹ̀. Wọ́n máa lọ sí oko lóko. Ìjà yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ó sọ pé Akérédolú ta àwọn ilẹ̀ kan fún ọ̀yàn kan níbẹ̀. Mo gbọ́ nígbà yẹn, agbọ́n náà yẹ. Grandpa mi farmland grandpa mi wà ní side ibẹ̀ yẹn. Okay. So gbogbo nǹkan yẹn information lọ́wọ́ update wa pé ìgbà kan tiẹ̀ ni wọ́n jẹ́ kó lọ sóko mọ́, wọ́n stop wọn pé tó má de oko yẹn mọ́. Láì mọ̀ pé àwọn Fúlàní lọ gbé owó tó occupy space ibẹ̀ yẹn, so wọ́n dẹ̀ ti gain ground níbẹ̀ yẹn. So the only thing ta lè ṣe náà ni pé àwa gangan la máa gbára wa, nǹkan tá a dẹ̀ máa fi gbára wa ọwọ́ wa ló wà, ọwọ́ wa ló wà, kò sí lọ́wọ́ wọn ìjọba yẹn o. Nǹkan tí ìjọba fi ń jẹ́ ìjọba àwọn èèyàn ló wà nídìí ẹ̀ o. So àwọn èèyàn yẹn la máa gbára wa. Èmi dẹ̀ mọ̀ pé ibi tó ti lọ ṣe sí yẹn tí ó bá bẹ̀rẹ̀ tán agbára wọn Fúlàní ò lè kà. Ṣé àwọn ọmọ Yorùbá tó ń ṣe sùúrù tó pọ̀ yìí wọ́n fi olùránṣẹ́ láti Àtísbò pé ṣé bó ṣe máa pa wá leléyìí tí gómìnà dákẹ́ tó sọ̀rọ̀, ǹjẹ́ lọ́kàn yín bí kan ṣe ń lọ lẹ́yìn ọdún mẹ́ta, ǹjẹ́ àwọn ọmọ Yorùbá ẹnu la níbi àjàkàrà àbí wọ́n kàn ń dúró pé tó bá dodi pé nǹkan bá lọ bẹ́lẹ̀ kó má dé pé wọ́n tún máa ń mú àwọn, kí ló ń ṣẹlẹ̀ gangan, what is the reaction? Àwọn kan nítorí pé gbogbo iná ti dákẹ́, especially àwa tá à ń campaign pé àgbétò Yorùbá nation padà wá sísàlẹ̀ mọ́ bó ti ṣe ń lọ tẹ́lẹ̀, orí social media nìkan ló wà nísìnyí. À ń bẹ̀rù Tinubu, àti darapọ̀ mọ́ Tinubu, àti gbowó lọ́wọ́ Tinubu, kódà ẹlòmíì fẹ́ lè sọ pé kò sí Yorùbá nation mọ́, ilé lẹ́yìn wà, kí lẹ́yìn rò pé ó ṣẹlẹ̀? Ẹ ṣe gbani ojú ọ̀dọ́ ni ọ̀gá mi kiri, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí wọn pé iye ẹ̀ṣẹ̀ àwọn pípìn náà lọ ń jẹ. Ìgbà kan la gbé Yorùbá nation lọ, ọ sọ pé ilé la ti ń kẹ́sọ̀ òde, a gbé Yorùbá nation gba gbogbo bẹ̀yẹn. Gbogbo wọn náà sọ ká Yorùbá nation ṣe lè possible, kò lè ṣe gbà kan. Gbogbo àwọn àlùmọ́nì wa tó wà ní gbogbo ilẹ̀ ibẹ̀ yẹn lọ́n Fúlàní ẹ̀ ti rí. Tó dẹ̀ yẹ pé
bọ́ọ̀ ló ń wa kùsà wọ́n ń wa kùsà ní gbòòbí tó ń sọ yìí o. ẹni sùúrù tẹ bá ń sọ pé kùsà àwa ta ti kúrò nílé ti pẹ́ kíní ẹ̀ náà bàtẹ́ mi ọkọ̀ gbọ́ lẹ́nu bàbá olóyè Ìgbòho ṣá wọn ní kùsà kí ló ń pè ní kùsà ẹ má máa ní kùsà ẹ bá wa là á mọ́lẹ̀ gangan. resources wa àlùmọ́nì resources wa mineral resources wa ló jẹ́ kùsà. ẹlòmíì ti pẹ́ níta gbogbo ẹ bá ní kùsà ẹlòmíì ọmọ tó ń jẹ́ bẹ́ẹ̀ ó kọ̀ lè rò pé bí ayé ẹ̀pẹ̀lẹ̀ ń sọ ká lè máa là á mọ́lẹ̀ dáadáa ẹ má bínú sà. gold ni gold àwọn nǹkan bíi mineral resources wa tó jẹ́ nǹkan àlùmọ́nì wa àwọn Fúlàní lọ wà ń bẹ̀. tẹ bá ibi tó wà ọ ti gba gbogbo odidi ìlú gbogbo igbó tó wà ní gbogbo gómìnà ló fún wọn níbẹ̀ ní sọ́dọ̀ Akérédolú lẹ́ẹ̀kan ṣàkérédolú ló tún fún wọn níbẹ̀ nígbẹ̀ kó tó ṣaláìsí ni àbí wọ́n rà ní. Akérèdolú tó kú lọ́sọ̀pọ̀ ti ta àwọn ilẹ̀ yẹn kéèsì yẹn ṣì wà ń court mú pẹ̀lú kéèsì wà ń court tọ́jà tọ́wọ́ aráàlú sọpọ̀ wò ní gbà. tó ti yé yín sà but ọwọ́ yan bẹ̀rẹ̀ ni wọn ò ní etí gbọ́ ìgbà tá à ń pariwo Yorùbá nation àwa náà gbé lọ sílé nígbà wo ọ̀nà lélẹ́yìí kò sọ́nà Nàìjíríà gbogbo náà ọmọ wa la kéde ó máa ṣe ó máa dà bọ̀tọ̀ ọ̀hún náà ti rìn ìsìnkú ìmọ̀ pé ojú wọn tó ń là ń sìn ó máa dìde ó máa gbára wọn tó bá yá bọ̀tà wa tá fún dádì Yorùbá nation mú tá à ń rìn àwọn náà gbọ́dọ̀ dìde àgbọ́dọ̀ ṣe ọmọ wa ló wà ń bẹ̀ because ọmọ wa tá a sọ pé wà ń bẹ̀ ló ń pa wá ń sìn yòó kò ń ṣe Fúlàní mọ́ kò ń ṣe Buhari ló wà ní Àbújá mọ́ ń sìn yòó Tinubu ló wà ń bẹ̀ òun ló dẹ̀ ń pa wá ń sìn. And brother mi Samuel tún fẹ́ jẹ́ kí àwọn ọmọ Yorùbá tó ń gbọ́ wa ní gbogbo àgbáyé báyìí àwọn entertainment industry wa poison ló jẹ́ fún àwa ọ̀dọ́. Poison kẹ̀. tẹ bá ń sọ poison. Poison bíi ti báwo. bẹ́ẹ̀ni mo kí ìyàwó aládàpọ̀ Tóyìn wọ́n pa wá tara gbogbo àwọn nǹkan tó ń pè mọ́ jẹ́ rí pé àwọn gọ́ọ̀mẹ̀ntì àwọn politician yẹn wọ́n pè mọ́ tọ̀ àwọn entertainment. ẹni sùúrù o bọ̀ ìbọn mú revenue wá fúnlẹ̀ Yorùbá àbí Nàìjíríà in a nutshell. báwo ló ti ṣe wá lórí ṣe. sà lọ́jọ́ kọ̀ọ̀kan damages tó ń port. sà tabawo revenue tó mú wa ẹ jẹ́ ká wo damages tó ń cause. 80% of Nigeria ọmọ wa ń sìn yìí tó ń wọ entertainment industry they are not there to pass a message. wọ́n kọrin láti brainwash wa láti divert attention wa so gbogbo ọmọ kan tó ń ṣẹlẹ̀ nílùú mọ́ ọmọ youtube mi sí ẹwọ football match tó fẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́ ìsìn ọyọ̀ kan ti sáré lọ sí di football match wọ́n fẹ́ lọ wò bọ́ so àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn la gbọ́dọ̀ máa break fún ọyàn wa because it's killing us. ṣé ẹni tó fẹ́ lọ wo Liverpool Arsenal nísìnyìí ṣé òun lè fẹ́ lọ bá sọ Yorùbá ẹ fi Yorùbá nation lẹ́ẹ̀jẹ̀ ọ̀bùkọ́. ọ̀dẹ̀ ní fún kó lọ sí Liverpool yẹn kó lọ wò live àti Manchester yẹn kó wá wò live àti kó lọ sí Tottenham kódà wọn ò ní fún wọn ní visa pé mo fẹ́ lọ wo football ní London UK ò ní fún yín ní visa yẹn. bẹ́ẹ̀ni wọn ọdẹ nǹkan tó ń gbé níbẹ̀ ẹ̀wọ̀n mi sì náírà bet ni gamble ó wà láwọn nǹkan tó ń dá méjì wọn yóò tù wá. so gbogbo kínní la gbọ́dọ̀ máa blackmail la gbọ́dọ̀ máa bá ṣe ń fight against government politics and religious council we must stand against entertainment industry. wọ́n kó bá wa gan èmi ní zazu èmi ní zẹ èmi ní Portable àbí Davido àbí kí ló ń pè wọ́n yẹn they are damaging us wọ́n pa ilẹ̀ Yorùbá. so nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn so ẹjọ́ ẹ bá tún máa sọ̀rọ̀ lórí entertainment industry yẹn damage tó ń cost ní life our youth kò ṣe kékeré o. àwọn alákan fojú òun pé ṣùgbọ́n kọrin ni wọ́n promote Yorùbá they are not promoting Yorùbá they are killing Yorùbá future. because kò sí any positive message wọ́n pass wa àti àgbọ̀nyàn wọn bàbá wa tẹ́lẹ̀ àgbọ̀nyàn wọn ayé àtijọ́ tó ẹgbọ́n bàbá yẹn wọ́n pass message ni wọ́n fi máa ń kọrin ni àwọn kò lọ́ máa ń fi orin ṣe nígbà ayé wọn. but nísìnyí ohun tó ń kọ fún wa pé wọ́n fi ń bring wọ́n fi ń pè wọ́n fi ń deceive wa ni. ẹ ṣe gan ni. so nǹkan tó ṣẹlẹ̀ yẹn sọ ìjọba bá àwọn address lórí entertainment is killing us. àwọn ọ̀dọ́ ìmọ̀ kan tó ń ṣẹlẹ̀ gbogbo ọ̀dọ́ ládùúgbò sí lọ sí Colorado wọ́n ti ya wẹ̀ sí street. ìwé ti pọ̀ gan ní àdúgbò sáré àwọn ọ̀dọ́ ọmọ Yorùbá ló jẹ́ pọ̀ jù láàrin wọn. ìwé ti pọ̀ jù so entertainment yẹn la gbọ́dọ̀ wá báyìí máa wọ́n ní Mr. Koiki àwọn ti sọ fún mi tẹ́lẹ̀ rí pé distraction ni gbogbo àwọn olórin yẹn abájọ tó lórin tó jí gbé tó lọ kó 90 million fún terrorist mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Twitter space mo ń bọ̀ Mr. Michael ẹ̀yin lẹ́ máa sọ̀rọ̀ lẹ́yìn akéde mo kí àwọn tó ń bẹ lórí Twitter space wọ́n wá lọ kó 90 million fáwọn terrorist àwọn olórin tí wọ́n kidnap ní last year December yẹn kódà èmi ní wọ́n ti jẹ breakfast wọn
àwọn náà nísìn nígbà tá à ń pariwo lọ́dún mẹ́ta bí àwọ̀ ọ̀gbọ́ olóyè Ìgbòho ni bí àwọ̀ ọ̀gbọ́ Yorùbá nation ni bí a nísìn tí wọ́n kidnap wọn bí a wá bá wa release the track lórí ọ̀rọ̀ tó ń lọ mo kí ẹ Masbi mo kí ẹ Wàlátà olórí ẹbí wa nìyẹn ìdí tí mo ṣe ń fún brọ́dà mi láyè tó ilé lòun wà lára àwọn young kàndẹ̀ ni gbogbo káàkiri náà lọ ti lọ àwọn ọmọ Yorùbá ní a ti dákẹ́ pé kò sí nǹkan kan tó wà ní on the ground mọ́ kí lẹ́yìn rò pé ìgbésẹ̀ nínú ọdún tuntun yìí ta tún lè ṣe because láti lè gbé message Yorùbá nation campaign káàkiri. nígbà tó wà nílẹ̀ èdè táwọn ọmọ Yorùbá lọ gbáradì àwọn kan sọ pé àwa la fẹ́ dàlú àwa la fẹ́ bàlújẹ́ àwa ni problem south west irọ́ ni o nǹkan tó máa fọ́ Nàìjíríà ọdún tá a wọ̀ yìí ló máa fọ́ Nàìjíríà so àwa ń gbáradì ní orílẹ̀-èdè làwa fẹ́ gbà ṣàwọn sọ pé a fẹ́ bá Nàìjíríà jà bí a fẹ́ gbógun ti Nàìjíríà àwa ń jà fún ẹ̀tọ́ wa ni nígbà tí Nàìjíríà bá máa fọ́ níbo ni gbogbo afẹ́ yàtọ̀. ẹ jẹ́ kí wọ́n á tún ṣe ẹni sùúrù ṣé a ní ẹ̀ bíkọ́ ẹni sọ pé a fẹ́ gbẹ̀tọ́ wa ṣá ní right sí ẹ̀tọ́ yẹn. ẹ̀tọ́ wa ni a gbọ́dọ̀ gbà nìkan tí wa ní nǹkan mi ní nǹkan wa ní kò ń ṣe pé bí a ní right ẹ̀tọ́ wa ní fún wa ní ìyòdẹ ń jẹ̀bi lórí nǹkan ẹ̀ nǹkan wa náà ní ẹ̀tọ́ gẹ́gẹ́ bí òfin àgbáyé gẹ́gẹ́ bí ọmọ onílùú gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nǹkan wa ní àwa la ní so ẹ̀tọ́ wa ní so a ní right United Nations recognize ẹ̀ so kò sẹ́sẹ̀ nínú nǹkan tá à ń ṣe it's biblical ó wà nínú Quran ó wà nínú ṣẹ̀ṣẹ̀ náà kò sẹ́sẹ̀ nínú nǹkan tá à ń ṣe. kí ló ń pè ní ẹ̀tọ́ yẹn ẹ̀tọ́ tẹ̀ sọ yìí kí ni wọ́n ń pè é kí ni ẹ̀tọ́ yẹn kí ni ẹ̀tọ́ ta fi gbà yìí. Right ni nǹkan mi right our possession we want to possess our land we want to possess what is ours kò ṣe nǹkan Fúlàní la fẹ́ gbà kò dẹ́ ṣe nǹkan Haúsá la fẹ́ gbà nǹkan wá nílẹ̀ wa our land our resources our culture our right gbogbo nǹkan yìí ni ẹ̀tọ́ wa is our right we want to take it back wọ́n ti gbà lọ́wọ́ wa wọ́n ti lò for donkey years now we are in need of it Nigeria have destroyed our future so kò sẹ́sẹ̀ ní nǹkan tá a fẹ́ ṣe. Okay. So pẹ̀lú nǹkan tí ìbéèrè tẹ dé lọ́ọ́ mi sà ètò táwọn bàbá wa ń ṣe lọ́wọ́ fún táwọn ọmọ Yorùbá lọ gbáradì ni nǹkan tó fẹ́ pa tó máa Nàìjíríà ó ti ń sink already by so nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn the revolution is coming àwa kọ́ la máa kọ́ sí ẹ̀ nǹkan táwọn ń prepare fún ni pé tó bá délẹ̀ tán níbo la fẹ́ dé sí ilé la máa dúró fún àwọn náà máa protect ilé wa àjòjò Fúlàní ò lè wá jọba nílẹ̀ wa náà nígbà tí Nàìjíríà bá fọ́ so likewise àwọn ọmọ Yíbò náà àwọn náà ń gbáradì fún tiwọn so we are prepared for our nation not kò ń ṣe local government la fẹ́ gbà kò dẹ́ ṣe garage la fẹ́ gbà so ètò tó àwọn bàbá ibẹ̀ ń ṣe òun ni ẹ ti rí rúbà àwọn kan sọ pé kí náà bàbá ṣe rédíò jáde oríṣiríṣi àwọn nǹkan ohun ọmọ Yorùbá ń gbéṣe tó ń jáde lóríṣiríṣi òun láti rí rúbà wa ṣùgbọ́n ọ̀yàn kan lórí event ẹ̀ lọ́ọ́ programu currency wa so many things is going on wọ́n dẹ̀ sọ pé nǹkan tá a bá bò ló máa níyì òun ṣe gbogbo ẹ̀ náà lọ́ máa gbé síta fún wa bọ̀ tó náà nǹkan tẹ́ pé ó gbọ́dọ̀ jẹ́ a sign a positive sign ni pé Yorùbá nation máa ti dúró òun ni rédíò wa tí gbogbo wa ń tà tí ni wọ́n á dùn sí ni pé Yorùbá ti ní rédíò kò síbi tí wọ́n ti lè gbọ́ wa ní gbogbo àgbáyé so tọ́wọ́ ọmọ Yorùbá gbogbo wa ní kọ́lọ́ gbáradì from every angle Yorùbá nation ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o in fact the strength energy tá à ń lò ní last year tá a lò ní 2 years ago kò tó energy tá a gbé wọdún yìí but gbogbo nǹkan kọ́ la fẹ́ máa sá lóhùn mọ́ ibi tá a wà ń sìn lẹ́gùn tá a wà ń sìn kò ṣe pé nǹkan ló gbọ́dọ̀ máa jáde síta tó ọ̀yàn máa rí mọ́. Thank you so much. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká lọ sórí Twitter space ẹ má bínú ẹ̀yin tẹ́ ń pè ẹ jẹ́ ká bá bàbá Michael ẹ send a request ẹ bá wa gbóhùn sókè ẹ̀yin náà ní 5 minutes ẹ lè má lò tán ẹ dẹ̀ lè lò ẹ bá unmute ara yín ká gbọ́ látọ̀dọ̀ yín màá wá gbé àwọn méjì tó kù náà àtúgbẹ̀yìn wọlé akéde odò àmórí ẹ brother mi bàbá mi dáadáa ọmọ Yorùbá ni mí mo rí ẹ̀yin náà níbẹ̀ a máa gbẹ̀yìn náà méjèèjì wọlé bọ̀ ká kọ́kọ́ jẹ́ kí Mr. Michael tẹ́ bá wà níbẹ̀ Mr. Michael please unmute and I will mute myself kó má máa ní interference ẹ gbóhùn sókè à ń gbọ́ yín sà. ẹ̀ka sàṣà ṣe lè gbọ́ mi báyìí. loud and ṣe gbọ́ mi. Loud and clear. ok ẹ ṣe inú mi dùn pé mo
mo tiẹ̀ ní àǹfààní láti sọ sí nǹkan tó wà ìdàlú ní ọ̀sán yìí. Ìjẹ́ mọ̀ pé tí ò bá ń ṣe pé bàbá wa Ìgbòho wọ́n ṣe nǹkan tí wọ́n ṣe ní last time tó dá wàhálà sílẹ̀ yìí gbogbo Ìbàdàn tá à ń sọ yìí àbá tí rojú ráyè mọ́ rárá. Ṣé rí nǹkan tí mo rí pé kò jẹ́ káwọn youths kí wọ́n ní àǹfààní láti dá sí nǹkan tó wà nílẹ̀ lọ títí ni pé ṣé rí púpọ̀ nù àwọn youths tó bá ti wọ internet wọn kò sí èyí tó ń lọ wá nípa bí ìlú ṣe dáa ju pé bóyá wọ́n ní ti owó èlò kan fẹ́ àwọn stupid things tó wà ní internet yẹn. ìdí ni bí mo ṣe wà yí ọmọ Delta State ní bàbá Sunday Igboho ara àwọn number one fan wọn ni mo jẹ torí pé mo kàn jókòó mo ní báwo nìyẹn á ṣe wà financially okay to this extent káyọ̀ tó máa jà fún pé irọ́ àwọn pípọ̀ yìí wọ́n ò gba iṣẹ́ kankan náà àyèké mo kàn wọ́n rò pé no ṣáàrí history tí wọ́n yọ kúrò ní institution all this while wọ́n mọ̀ ọ́n tí wọ́n ń ṣe o ọlọ́run dẹ̀ ṣe ìgbà tí àsìkò tó bọ̀ òun náà ni wọ́n dá history padà sí institution now a ti mọ a lot of things a ti mọ ohun tó tọ́ sí wa mọ ohun tó tí a dí òfin kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà láti bẹ̀rẹ̀ fine nígbà tó lọ́dẹ̀ máa mú wọ́n mọ̀ pé téèyàn bá ti wọ́n ti gbà pé téèyàn bá dá ọjọ́ padà pé ẹ̀yin lẹ́yìn after 100 years aṣòro wájú papọ̀ mọ́ tí yóò ṣe pàkọ́ ni tí ìgbà àjọ gbépọ̀ yóò bá ti gún mọ́ tó kálukú túká kí ló wá dé sáà lè túká. mo believe pé sẹ́rí kí ni it's way ago àwa tá à ń sọ̀rọ̀ yìí sì ni pé òkè ẹni pé ó ní ọ̀nà tó yẹ kéèyàn tọ̀ tá a bá fẹ́ túká ṣùgbọ́n gbogbo ibi tó yẹ ká tọ̀ bí ìgbà táwọn kan block ẹ̀. sẹ́rí bí mo wà yìí I've made up my mind already. Because there is one video of Baba Sunday Igboho gbà yẹn tí mo ní lórí a lot of his video on my phone. Ìgbà yẹn inspire mi bàbá ní pé ẹ̀yin ọmọ Yorùbá kálukú èyí tó bá lóògùn èyí tó bá wá ṣe kínní kan ìwọ́n ṣe ogun ti dé ìgbà yẹn mo mọ̀ pé yes Yorùbá nation is ready to as in speak. Lẹ́mọ̀ ìgbà tó wọ̀ yẹn ṣe rí tí ìlà àwọn youth participate pọ̀ nípa iṣẹ́ rí tó bá ti jẹ́ internet so many people bí mi pé a lot of people just wọ́n ń cut cloth ni. So kò sẹ́ńtọ́rì mi believe pé nítorí ìṣẹ̀lẹ̀ yìí pé àwọn èèyàn mí nẹ̀. Okay, ní ìsìnbá ẹ̀ mo follow Biafra also and Simon Ekpa. A lot of things is going on, is going down in Southeast also and they will never report it. Wọ́n ò ní sọ síta. Because oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Èmi mo wà lórí pé èmi gan mo wà yìí mo follow ẹ̀ torí nítorí ó ń dùn mí ni pé ká make a real. I'm ready to do anything. Gbogbo ọ̀nà tó bá gbà ká fi pín nǹkan tó wù yìí nìyẹn. Torí pé gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìgbéra Yorùbá yẹn tí wọ́n ò ní sọ síta. A lot of things is going down in Southwest here. Wọ́n ò dẹ̀ ní sọ síta. Ìwọ yóò Ogun State ṣèbí tó ń dé náà sọ. There are parts in Ogun State tí àwọn èèyàn sá kúrò lé níbi tí former president of Nigeria wà. So àwọn pípọ̀ yìí wọ́n mọ nǹkan tí wọ́n ṣe irú ní ìṣòkè ẹ̀wọ̀n jáwọ́ Nnamdi Kanu ó lo passport UK fi travel lọ sí Kenya wọ́n dẹ̀ lọ gbé bẹ̀yẹn nígbà tí wọ́n kidnap yẹn. UK ò rí anything ṣe sí. Yàrá ti tẹ́yìn gbà tí ẹjọ́ ò rí ẹ̀ka wọn ọ̀rẹ́jọ́ àkàṣẹlẹ́sẹ̀ gbàtò yáǹkì wọ́n ní kíníkà òun wọ́n ti sọ pé wọ́n ti rẹ́jẹ̀ kàkàṣẹlẹ̀. Fún ọgbọ́n tá à ń sọ yàrá àwọn ọ̀dọ́ ní tó bá rí ìgbà ìṣẹ́mọ̀ ìlú ti show everybody pẹ̀lú bó ṣe ń lọ yìí. Fáyà àwọn kan sọ pé tí Yorùbá ní ṣàbádájú ló kò sí àtọ̀ náà àwọn gbogbo wọn kò sẹ́ tó jiyàn ṣùgbọ́n ta igé ojú akára wa mú. So àmọ́ ta ló ń ṣe lè ta ló ń ṣe lè. Ní Nàìjíríà lónìí àwọn kan tó ń gbádùn Nàìjíríà ìlú ní làwọn plan tá à ń sọ yìí. Wọ́n wo fídíò àwọn pípò yẹn tí wọ́n celebrate killings tó ń kọjá lọ. Wọ́n rò pé nínú ìlú tí president wa everybody tí àwọn olórí gbogbo tí wọ́n pèrè àwọn olórí tí wọ́n wà níbo ilé ìdí ìṣẹ̀lẹ̀. Nǹkan tó wọ̀ lọ́wọ́ àwọn pípò yẹn. In fact wọ́n fáyà bullet báyìí nígbà yẹn pé wọ́n kó fún wọn lọ́fẹ̀ẹ́ ni. Ṣé ẹni tí ò mọ̀ wípé lè lọ ra ìbọn irú àwọn ìbọn tí wọ́n kó kiri yẹn? Let's make it real. Àwọn ti táyì gbà tí wọ́n sì ṣe àwọn aráàlú ṣe kìíní àwọn so happy that yes nǹkan kìíní ti ń bọ́ sí reality. Wọ́n ìgbà tí gbogbo àwọn kìíní yẹn ti stop. Wọ́n yẹ kí púpọ̀ ní àwọn youth kankan níbi ilé ìgbìmọ̀ ẹ̀wọ̀n ògùn ìwà yìí bí wọ́n yẹ sọ ọmọ Yorùbá tó yìí lẹ́yìn Yorùbá yọ Ọ̀yọ́ state wọ́n ti bí i. Àbúrò mi máa ń sọ fún bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi kò sí mo máa ń jẹ́ kó yẹ pé jẹ́ kí sọ fún kankan ẹ̀ torí tí ẹ̀gbẹ́ bá ti débi òkun tó bá ti le tán ó ṣe tán tó fẹ́ yọ ni. Bẹ́ẹ̀ mi ṣe é rí yìí kò ní pẹ́ mọ́ because ó ti sun ewúrẹ́ gan tí òun sọ̀rọ̀ gan tó bá sun nǹkan ògiri àdéhùn àyàgùtàn náà máa ń pè tó máa ń kó kogi tó máa yí padà sí yàn. So wọ́n tí ó ń padà sọ yìí ṣẹ́rí tí ó bá ń ṣe bàbá Sunday Igboho tó bá jẹ́ pé tí wọ́n ṣe ń gbà yẹn tí wọ́n fi stop àwọn fúlàní lókè òkun wọn ò bá ṣe rárá wọn ò tiẹ̀ ṣáà
another story làwọn ti máa sọ lẹ́nu pé wọ́n kálukú bá ti kúrò ní ẹlòmíì tó máa di camp tó máa locate sí ibi tí peace bá wà bóyá àbí tó bá ti ṣẹlẹ̀ yẹn and ẹ̀dẹ̀ note ẹ̀ down ṣẹ́rí èkó ọlọ́mọdékárí kò sí dáadáa ń bẹ̀ ṣẹ́rí a lot nǹkan tó tóbi ń bọ̀ lẹ́kọ̀ọ́ torí ẹ̀rọ àwọn guy tí wọ́n mú ní obìnrin gba ìwé certificate of origin láìpẹ́ yìí gbígbó yẹn ti ń ṣẹlẹ̀ so the thing is àwọn ọ̀dọ́ tí wọ́n bá ń rí báyìí ni wọ́n ti rí báyìí because a lot of ẹ̀wọ̀n irú fún Mohbad of percent there are a lot of people that rò pé wọ́n ń wá justice ni gbẹ̀rẹ̀ gbogbo tó ń ṣe wọ́n fi ń wá attention fún àkáǹtì wọn ní orí íńtánẹ́ẹ̀tì ni so nǹkan tó lè kí púpọ̀ náà àwọn ọ̀dọ́ bí mi ìwé mi báyìí ní ọmọ ìkéré mi but yet tí ò bá ronú ní àwọn kọ́ńtì ti dojú délẹ̀ ọ̀rẹ́ bí èyí máa ń sọ fáwọn èèyàn mo ní ìjọ tí gbogbo wa bá ti rí ìtàn tábà ti rí bí ìgbín pé kò sí nǹkan tó bá kò sí àrùn tó máa bring on us ìjọ yẹn la máa gbára wa. tí wọ́n ń yẹ̀dá ìrìn àwọn rules not to gone ìbọn náà fi ń rú wa kò sí kan ní ẹbí dábàá sọ́dọ̀ láìpẹ́ wọ́n gbà gbogbo wa bá dúró nípasẹ̀ gbogbo wa rẹ̀ ṣẹlẹ̀ lónìí àpàràjì ìgbà yẹn látó ṣe tán because protocol ìwé ká fọ́lò kí ká fi pé wọ́n blọọkì ibi tí lẹ́tà everything yẹ kó lọ gan àwọn tí ó lọ bá ń bẹ̀ náà wọn ò fẹ́ ká nítorí èrè oúnjẹ lórí kọ́ńtì yìí because ìwà àpapọ̀ ogun wa báyìí ni wọ́n fi ń root wa wọ́n lọ́ fi ń root wa so àìpé wa ó pè àwọn tí ó yẹ ká fẹjọ́ sùn so kí ni yóò ṣe é ṣe ní peace kò ṣe é ṣe in peace I'm telling you káwájú mo sọ pé rédíò kan ń jọ wọn bẹ̀rẹ̀ mo comment lórí rédíò ọ̀hún program wọn sọ fún mi pé the thing is ìdí tó jẹ́ kí wọ́n pa Fẹlá ń gbà yẹn lélẹ̀ Fẹlá hate why because ó mọ nǹkan tí wọ́n ti ṣe sí brain wash wọn ti fáwọn nípò yẹn wọ́n tún fi wálẹ̀ tán àpẹẹrẹ wálẹ̀ ó fi wálẹ̀ tán so that's why wọ́n dẹ̀ pa ọ̀bọ yẹn dànù now mo sọ fún wọn mo nígbà tá a bá bẹ̀rẹ̀ sí pa wọn lẹ́yọ kọ̀ọ̀kan ìgbà yẹn ni wọ́n á tó gbọ́n èmi ò dúró lórí pé àtẹ̀ǹbẹ̀ wọn máa ń gbẹ ẹ̀jẹ̀ ká lọ wà ní ẹ̀jẹ̀ ká lọ wọ́n ti gbà tá a bá tó mú ní mú bí yẹn ṣe ogun ni it has to be a war lẹ́nu ṣe rí ìwé tó ok wọ́n pa àwọn èèyàn wa ṣé àwọn kan máa wò wọn káàdà kò bá ṣe kò lẹ́yìn ẹ̀jẹ̀ àwọn ọ̀rẹ́ ká bẹ́ẹ̀ níbi ẹ ṣé gan bàbá wa ẹ ṣé gan Mr. Michael ẹ ṣé gan ni ẹ bá wa mute lọ́dọ̀ yín mò ń bọ̀ lọ́dọ̀ yín akéde àti ọmọ Yorùbá ni mí ẹ jẹ́ ká tún padà sórí call tó ṣì ń wọlé tí wọ́n ń pè náà ẹ jẹ́ ká lọ sí ìlú òkè lọ́hùn nílùú ní ibìkan nílùú Èkó ẹ bá wa gbọ́n sókè alàgbà ẹ ti wọlé ẹ ní wákàtí 5 péré lẹ́yìn wákàtí 5 a máa jà yín wálẹ̀ kí ẹlòmíì lè bá a sọ̀rọ̀ mo kí bàbá wa Yẹmí 666 mo kí wọ́n tẹ́ ẹ bá wa pín ètò yìí àbí kò ń ṣerú nǹkan tẹ́ fẹ́ gbọ́ níjọ sọ pé à ń gbọ́ bàbá wa gbọ́n sókè ẹ̀gbọ́n lẹ́sà mi tọ́lá mi pé mo kẹ́ wà látà akẹ́rọ̀ rẹ̀ bàbá wa. Happy New Year Happy New Year mo kí yín o aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. ìṣẹ́jú 5 àmì ọlọ́bàbà. so ká má fa ọ̀rọ̀ gùn bàbá mi kò sẹ́ni tó lè ṣèlú yìí. báwo lẹ́yìn ṣe mọ̀. kò sí Èkó ni ṣẹ́bẹ́kọ́ lèmi ń gbé Èkó ni mò ń gbé. mo kàn ń bèrè náà ni. mo lọ síbi kan láàárọ̀ yìí sùrà ni ó ń pè bẹ̀yẹn ẹni bá ń gbé kó dáadáa mọ̀ sùrà ni ó ń pè bẹ̀yẹn ṣọ́ọ̀ṣì kan wà ń bẹ̀ sẹ̀lẹ̀ ṣọ́ọ̀ṣì ni Sunday ló máa ń fún àwọn aláìní àwọn tí ò ní jẹun tálíkà ló máa ń fún wọn lóúnjẹ àwọn tí mo bá ń bẹ̀ láàárọ̀ yìí wọ́n lé ní 200 people Mr. OLAYOMI KOIKI so kò sí àti gómìnà ni àti president ni àti chairman of local government ni wọn ò sí ń bẹ̀ nítorí anybody wọ́n kàn wá ń bẹ̀ nítorí family wọn Yorùbá nation ni the best kádà dúró bá a fẹ́ bá a kọ̀ pínpín ní solution pínpín òun ní solution mo gbọ́ ohun tójú mi rí lẹ́kùn bí mi ò lè sọ tán àwọn èèyàn ń jẹ ìyàláyà ìyà ìpọ́jú gidi àwọn máṣọ̀ kan wà ní Lẹ́kì tó wà ní fíà everywhere tí ọ̀sẹ́ni tó ń gbé bẹ̀ for past 10 years ẹ wá lọ́wọ́ báwọn èèyàn ṣe ń sùn ta ìhun tẹ́mi ń fojú rí ni kì í ṣe pé ó ń sọ fún mi so kò sí ẹni tó lè ṣèlú yìí yàtọ̀ sí pé kí ni kí Yorùbá dá dúró everybody bá tiẹ̀ lọ that is solution. that is solution bàbá mi mi ò ní sọ̀rọ̀ púpọ̀ torí mo wà lẹ́nu iṣẹ́. ẹ ṣé gan ni bàbá ẹ ṣé ẹkú ètò. ẹ ṣé gan ni
ẹ jẹ́ ká ṣèdè mọ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n padà sórí Twitter space mò ń bọ̀ yín tẹ́ ń pè ẹ bàbá wa akéde ẹ bá wa unmute ẹ̀yin náà ní 5 minutes after 5 minutes máa interject yín ìyàwó mi ní kò ń ṣe wákàtí márùn-ún ìṣẹ́jú márùn-ún ni mo yẹ kí n sọ ẹgbọ́n sókè akéde ẹ bá wa kí gbogbo ọmọ Yorùbá ká gbọ́ ọ̀dọ̀ tí ọ̀nà angle tẹ́yìn náà tó fi bá wa sọ mú kí ẹ̀yin tẹ́ wà lórí Twitter space go ahead. Kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ kú ọ̀lẹ́ ṣe rí ṣé ń gbọ́ mi sà. loud and clear à ń gbọ́ yín dáadáa. Ok ẹni tó nara ẹ̀ tó ń sunkún òun lọ àwọn Yorùbá wa tó wà Nàìjíríà wọ́n dẹ̀ ní ẹni tó bá ń tàn yàn ọ̀gbìn ìbọ̀lù ṣé ibi tí wọ́n wà lénìí pẹ̀lú nǹkan tí wọ́n ń fèsì lénìí ṣé kò tí yẹ kó yí orin wọn pé láwọn èèyàn tó wà lẹ̀. àmọ́ kékeré lèmi kàn fẹ́ gba àwọn YouTube tó já bí ọ̀dọ́ ṣé rí gbogbo bí táwọn Fúlàní yìí wà láwọn tó jẹ́ ọ̀dọ́ tibẹ̀ ẹ dìde o ẹ dìde kẹ́ defend ara yín o ẹ bá dúró de gọ́ọ̀mẹ̀ntì kan ẹ kú gbé ṣe rí tá a ti ń sọ yìí ní ìsìn máa gbé àwa gan èmi gan máa bá yín post kò sí nǹkan tó máa tẹ̀yìn jáde tẹ̀ bá dìde torí tá máa ń tàn kẹ̀kẹ́ tán ayé ó ń bọ̀ àwọn landed gbà tí plateau ṣẹlẹ̀ ọjọ́ mélòó ni kí náà rí ṣe sílé ni kò sí kankan Yorùbá ẹ̀rọ náà wọ́n ti ń pariwo yìí kì í ṣe èní tí wọ́n ti ń sọ pé kìíní yìí ń bọ̀ kì í ṣe èní wọ́n kálukú lọ dira kẹ́ ẹ̀ dira gidigidi ó ń bọ̀ òdìdé tán a sì máa bá dé pé gbogbo bí tí wọ́n ti ń gba gbogbo bí tí wọ́n ti ń kó resources wà yẹn pátá a sì máa bá débẹ̀ ká máa wọrí a sì máa bá débẹ̀ resources tí wọ́n fi ń fọ́ǹdì wọn yẹn a sì máa bá débẹ̀ gbogbo ọ̀dọ́ ẹ lọ dira o odò àgbè wa o bò èmi níṣẹ́ kan tí mo fẹ́ fún everybody tó bá ń gbọ́ mi ẹ lè lọ confirm ẹ̀ fún wípé everybody lọ dira ọ̀dọ́ tó bá ń gbọ́ mi Mr. Koikije má bínú ọ̀dọ́ tó bá ń gbọ́ mi àbẹ́ tó bá ní interest nínú ẹ̀ ẹ lọ fi dira yín ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà pẹ̀lú atare 201 kẹlá ní kẹlá lọ́gẹ̀dẹ̀ yẹn kẹkọ sí rẹ̀ iṣẹ́ tó confam ní kẹ lọ jẹ́ n kálukú lọ dira a ní láti defend ara wa ẹ̀wọ̀n ẹ̀ka dó jẹ́ anybody kó defend wa tó máa sọ fún yín nípa wọ́n ń bọ̀ ẹ wo àwọn Ondo state mọ tó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí kì í ṣe gbogbo tí news bá gbé jáde tó mú ẹsẹ̀ kúrò Nàìjíríà kì í ṣe tí news bá gbé jáde nǹkan tó ṣẹlẹ̀ mọ àwọn tó mọ tó ṣẹlẹ̀ àwọn tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ sí wọn mọ tó ṣẹlẹ̀ sí wọn gbogbo àwọn ìlú yòókù dẹ̀ ni wọn ò ṣeré ẹ ká dira o ẹ má ká dé gọ́ọ̀mẹ̀ntì o kó tó kàn wọ́n ọ̀nà máa jìnnà àwa ló máa kàn kó tó kàn wọ́n ọ̀nà máa jìnnà ìsọjú yẹn lọ ẹ ṣe sọ. ẹ ṣe gan bàbá wa akéde mò ń bọ̀ lọ́dọ̀ yín ọmọ Yorùbá ni mí mo kí gbogbo yín tí ẹ ti bá wa fi ohùn sí orí ètò ti èní wákàtí méjìlá ṣiṣẹ́ wákàtí mẹ́ta náà la máa ń ṣe so a ní 1 hour gbogbo ẹ tó bá fẹ́ pè sórí ètò +44 Shalom my brother and welcome to the transmission ẹ bá gbóhùn sókè ẹ jẹ́ ká túbọ̀ látọ̀dọ̀ tí yín bàbá wa. ok ẹ ṣé gan tẹ́ fún mi ní àkókò yìí láti sọ̀rọ̀ sí àwọn ọmọ Yorùbá so àmì tí ń gbọ́ gbogbo àwọn nǹkan táwọn brothers wọ́n ti sọ látẹ̀kùn which is a fact but brother wa kan sọ̀rọ̀ ń pa àwọn entertainment industry wípé bí state government wọ́n ṣe support wọn
bó ṣe fún wọn lówó, you know. But I would say that is part of the agenda, because it's one of those things that, okay, because they have to do whatever the government want them to do. I'll return that type of music. But that one apart. But let's go to the one of Tinubu and the governors, whether they are really going to save the situation in Yoruba land, the insecurity. But abari gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ for now, because the insurgency don't share, because kò sí nǹkan táwọn governor or even the president of Nigeria can do, because this is international something that they created. Okay, because we have to know where the problem is coming from, because they will try to narrate it. Because tabati mo bi ti problem yẹn ti ń bọ̀, òun la ṣe máa mọ̀ bá ṣe máa solve it. So Tinubu being a Yoruba man, he has no power to do anything or to change anything. He has only got to dance to the tune or to what the people, the British government, okay, and the Fulani, what they want him to do. You know, somebody spoke about even when Buhari was there, you know, which is it's so terrible. But now even Yoruba man that is there, they give him more Yoruba mode now. So it's not because of Yoruba man that is there. It is the agenda. This is what we have to understand. And the governors in Yoruba land cannot do anything because they are working under oath. And the oath is that they have to dance to the tune of what agenda the British government and the Fulani gave them to follow. That's just it. So, but what can we do in this situation? That is the problem. As the Yoruba people, like what you said, we have to start our campaign back. You know, we don't need to wait on the governors. We don't need to wait on the politicians. Okay? Because we just have to sometimes, you know, watch the template. If we don't follow the way the Biafra are doing it, then we have to take some of the templates, you know, to move. Because none of these people will come to our help, because the whole idea is that how to work to take over the land of Yoruba land or over Nigeria. And who are behind this is the British government and the Fulani Empire. And again, I want to say something, because the Honorable Prime Minister of Biafra government in Nigeria, Martin Simon Ekpa, he posted a video yesterday, a TikTok video, which a white man spoke. And the white man was talking that, look, they are not the one causing the problem of Africa. I saw the video as well. Yeah. That's okay, yeah. Thank you. Now, I want to go to the point, the last statement of that man, of that white man. He said that there's going to be a war, a fight between the Europeans and the Africans. So they are planning how they will fight the Africans. Don't forget, when they say the Africans, they are not talking about Somalia, Ethiopia, or what. It is we they are talking about. Okay? And that is that fight. The fight has already started long ago. This is why from the time of amalgamation, okay, the time they came to take us into slavery, the fight has started there. And this is why they gave us the 1999 constitution, because they were calculated after 100 years, after the amalgamation. Let's see to put them into what? Into mental slavery. So that is that one. But that one now is about to go to physical. Okay? So this is why you see 4 or 5 weeks ago, when the foreign secretary of Britain then was saying that Nigeria is an Islamic state. That one alone is a declaration of war. Even let's say, okay, yeah, if the Fulani or the Muslims they support it, but to the Yoruba, to Igbo and the other indigenous people, that is a declaration of war. And we know wherever they say that Islamic state, that means the Europeans, the British and the Americans, they are bringing their troops there. So now this is what that man said indirectly, that look, this is the war, because they know this war has been an ancient war, century war that they've been fighting against us. But now, can we really see it?
Because war is not until when someone carries gun. Okay? The international policies, the Europeans they are using on us is still a one kind of war. You see, but not until when they carry gun or what, they destroy us with their international policies. You know? So this is what I'm trying to let us understand. Because the battle now is going to be more physical. This is where we are going to. You know, and always this me and my brother, we have the program, the Yoruba, the tribe of Judah. Because they really know who the tribe of Yoruba, who we are. And I want to say something from when you started your program today. There's a statement you said. Okay, we've spoken about it before. Okay, and when you're the one there, this is the people who die and go. It's true. But when we say the world, you know, it has a how do I say it? Oh, it has a definition. Because there's a saying they say when we say Western world or third world country or third world country, we know that when they say third world country, it's talking about African nations. When they say civilized world, we're talking about Western world. When we talk about marine world, we're talking about we're talking about all this something animals, marine world. So the world we are talking about is the world of the present rulers on the planet. It is their world that is coming to an end. It is the rulership of the white people that is coming to an end. Okay, the earth abided forever. So because the white man knows that his rulership is coming to an end, and the rulership is coming over to what the Yoruba people and the Igbo and the black race. So this is why their main target is the Yoruba. But because why they are playing this game or against the Yoruba is just like the Japa agenda. Japa agenda is the Yoruba word. Japa, you see, most of the people in the Southwest are most of the people that the Japa come to Europe. Because Japa is an agenda which the Biafrans, they don't accept it. You see, because when the British took their consulate to Biafra, Samanepa said they don't want it. You see, because the more they take how do we say it? Want to take them out of the land. Will not pay. This is why they were taking our Biafra. They said they are missing. Then you go and kill them. You see, this is what our people see. They don't understand what is about to happen. So Japa is an agenda. Okay? So because one person àwọn ọ̀dọ́ wa kọ́ kúrò nílùú kó jẹ́ pé àwọn elderly ló kù. So tó bá kọ àwọn elderly àwọn òun náà fẹ́ jà. So this is one part of the agenda. Before you go, because most people might not know the video you're talking about. I got the video line up. Let's listen to that video together right now. It's just about 1 minute 37 seconds. For a while, you must have heard about tons of Africans telling you that Europeans stole Africa's resources. And there's a lot to say about that. First and foremost, most of these resources are still in Africa. And they're not being stolen by Europeans. They're actually being sold to Europeans by the African state leadership. Your own elites are robbing you. It's not us doing it. Not anymore. The real issue, of course, is why aren't Africans using their own resources to do things? Why does Mr. Beast have to go to Kenya to build water wells? Why didn't the Kenyan government do it themselves? I suppose the Kenyan government could have done it themselves. They just chose not to do it. Nigeria is now a country of almost 220 million people, the largest country in Africa. But they only produce about 10% of the electricity that a small country like Hungary. Hungary only has 10 million people, but they produce 10 times as much electricity as Nigeria does. I mean, I know you want to have your Wakanda, right? But do you expect white people to give it to you? No, you're supposed to build it yourself. Right? But do you expect white people to give it to you? No, you're to give us what we want. That was the video you're talking about. Many people have seen the video now because I've been able to link it with my other platform that I'm streaming from. Go ahead, my brother. Now that we have that video to buttress, because sometimes people think that when we are talking about maybe it's a lie. We see the social media X space ti Twitter ibẹ̀ gangan nìjà wà ibẹ̀ làwa ti ń jà
ẹ bá jókòó sórí YouTube ẹ lọ ń gbọ́ gbogbo old views táwọn kan ti ṣe àti brand new kò lè mọ anything wá. To be constant you have to be on the X. Gbọ́n sókè my brother for another few minutes gbọ́n mi dáadáa. That's it. Okay, so from that video, because the man accepted that, okay, they are robbing us. You know, they had to do that video because they know the cost of the time period we are living. Just to say, okay, yeah, well, we are not robbing you. They know they are robbing us. Okay, well, okay, the problem is who make international policies. You know, they use their international policies, okay, to do stock exchange. They put the price. Okay, when they want to come and buy natural resources, they reduce the price on the stock exchange. You know, so they are using their policies, international policies, to steal from us. They know that this is what they are doing. This is why we see what is going on in Niger, Burkina Faso, in France, in Mali. Okay, because these people said they don't want France anymore, and if these people say they don't want France anymore, that also they say we don't want the Europeans, even the British anymore, because all of them are British, American, France. All of them are destroying Africa. You know, and they know the period we are in, that now that we need our resources. Why is it that we cannot be industrialized? Anytime we want to be industrialized, this is when they keep talking about climate change. When the king of England came to Nigeria in 2018, okay, his statement, I have the video, he made a statement, he said, okay, yeah, God don't butter my bread. Okay, that is a powerful statement. If any people, you don't know what is going on, because for that statement, he said, look, he has gotten this whole nation because Nigeria belongs to Charles. This is why Tinubu cannot do anything. Buhari cannot do anything. No, any president in Nigeria that comes to power, okay, they can't do anything because they always pay allegiance to the British government, and that is the royal family. This is why you have the red eagle on the Nigeria coat of arms. That red eagle represents the property of Britain, and that property belongs to Charles. So, from that video you just played, what I'm trying to say is that the white people, they know that they stole from us, and they are still stealing from us, and they know the end is going to be by race war, which is in the scripture. Okay, they know it's going to be by race war, because it's time that we know that everything that has a beginning always has an end. We know that, you know, and the end is come. So that this is why they are using Fulani herdsmen, Boko Haram, ISWAP, okay, to say, okay, yeah, there's insurgents in Nigeria, but this is the way the white people are fighting back. This is their proxy. This is their proxy upon us. But they will just hide behind and think, okay, yeah, they are coming to bring peace, bring solution. Okay? Because it's good the way this is also, okay, kudos to the Biafran, okay, because the way they are fighting back, you know, and we know we the Yoruba, the Europeans, the British, they fear us more, because in Noniwa we are fire. We are fire in the spiritual realm. Gbogbo àwọn nǹkan táwọn èèyàn wò mọ̀ nìyẹn. So, ó dà tó ṣe ń ṣẹlẹ̀, because nínú ìpọ́njú náà ni a máa ti rí ìgbàlà. So that but people, you know, because like this, what I said before, because the jihadists now, they will come more in Yoruba land. You know, they will come more in Yoruba land. Because all of for our leaders, they are dancing to the tune of the British and the Fulani. Fulani is the hand of the British over us. The British, the Europeans, they are hiding under the Fulani. The same thing the Fulani are doing in Nigeria. They are doing it to West Africa, in Mali, in Burkina Faso, in Niger, in Guinea. You see, that was about a month ago. So about a month ago, I had one lady, as a customer. She's from Gambia. So I said, "Oh, what's up?" She said she's Fulani. I said, "Well, look at them from Nigeria. But the Fulani always want to dominate." She was so proud. She said, "Yeah. Fulani have to dominate. They are strong people." I said, "What do you mean?" He said that in Guinea, that now the people in Guinea, the government in Guinea, now they are trying to. Are you still with me? Loud and clear, yes.
Hello. We can still hear you. Yeah. So the lady said the government in Guinea. Yeah, the lady was telling me, she's a Fulani woman. She was telling me the government in Guinea now what they're doing is that they are getting all the Fulani who are in political position. They are getting them out. And so this is the same thing Buhari is there. So the whole idea of the Fulani is that to take over West Africa, and Nigeria is their target because the Yoruba or Malay and Gongonowani Southwest. Even when we talk about the Republic of Benin, okay, Yoruba ni won. That's why they are speaking French. Wow. So, but go on, jihadist group here now won't continue to prepare. So what they are doing is one feed jihadis and the terrorism as the cajole, but underneath is the whole idea to just continue to take and grab and enslave every single one of us. That is the whole idea. Okay, many Yoruba people understand the content. So the British and okay, you guys we can expect to them in Yoruba. No, many of our Yoruba, they don't seem to understand that this is the game. I want to put Tinubu in charge, but we keep telling them that Tinubu is not in charge. Tinubu is not in charge. Tinubu is working on behalf of the royal empire. This is it. Because there was a time when I called about last year, the year now, I told you that Tite Yonko Baba, Tite Yonko only that. Okay, I don't mean it about the Yoruba, about our people. I'm talking about Titi Funfun Babaje, Tiwa Oleda. So I want to like my one because I'm at the party Tiwaje, Tiwa Mama Losoke. So, gbogbo àwọn mineral resources wa tó wá ń kó àwọn Fúlàní náà ń lò àwọn X-Men wọ̀nyẹn ni wọ́n ń lò tó kọ́ máa pa àwọn èèyàn tó a máa sọ pé kí àwọn Fúlàní ni bẹ̀ẹ̀dẹ̀ àwọn tá à ń bá jà gbọ̀ngbọ̀n ní the British Empire. Okay? Òun ni ìtòrí ẹni church wa 2018 God don butter my bread o. You know what that means? Is that all the what is àwọn expect pé kó fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní àwọn èèyàn mọ̀ pé code làwọn máa fi ń sọ̀rọ̀ code ni even God I think was it the same 2018 when he came when they sat the Sultan or of Ife was sitting there. All these things has a significant meaning spiritually, and they're portraying that but every one of us are saying ní jókòó báyìí ẹni tó jókòó sọ́wọ́ òsì àti ẹni tó jókòó sọ́wọ́ ọ̀tún ó ní meaning gbogbo kìíní yẹn ní meaning but ọmọ Yorùbá kàn get carried away ó ní meaning. Thank you. ibi tó gbé ọ̀ní sí kọ́lọ́ ẹ̀kọ́ níwá ibi tó ní jókòó sí ẹ̀kọ́ ẹ̀kọ́ ní jókòó sí but ọmọ Yorùbá ń dúró pé ẹ̀ ń dúró títẹ̀ ń tí ẹni sì ṣàlàyé fún yín bẹ́ẹ̀. Picture any baba meaning significant message meaning spiritual from the spiritual realm ó ní meaning. Òmùrè mi àti gbọ́dọ̀ mi àṣe fídíò kan ìgbà tí wọ́n fẹ́ fi chance tó fẹ́ sọ di king wọ́n sọ pé there is a stone ṣóyè náà pé wọ́n sọ pé wọ́n pé kíní òkúta yẹn òkúta Yorùbá ni ṣóyè náà so òtó yẹn náà ṣe gbé chance kó jókòó sáárín ṣóyè náà normally Yorùbá ló láti jókòó sáárín so even gbàtọ́ tó wà nílẹ̀ Yorùbá àjàbí tani chance bá sọ̀rọ̀ jù Sanusi ló wà tẹ dialogue jù so bẹ́ẹ̀ àwọn èèyàn wa wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ because they operate on the left hand side so but we can see it on the right hand side through the power of the Most High God because Mr. Koiki, a lot of things I would have said so the one thing ṣe gba aṣọ là ń sá sóhun ṣe gba aṣọ là ń sá sóhun. Thank you so much. Thank you so much. Because there's a lot of things ṣe wà ń UK by my brother there's a lot tó yẹ pé kò sí agbára mọ́ lọ́wọ́ òkùnkùn kò sí agbára mọ́ lọ́wọ́ wọn so gbogbo èyí tí wọ́n kàn ṣe ń sìn ìtọ́rẹ́ ni wọ́n ṣe lè lọ bá fi àbá. Agídí ló ń lò ní wẹ́sìn. Thank you so much. Let's hear from somebody else. We did a video. Yeah, go ahead. Okay, all praises. Don't let me take your time. Thank you so much. Wow. The reason why when this, he hasn't come for a while. Mumbo Intewa Lori Perfect Wale. I'm a lot of Twitter space. The last caller, right? I've met the brother and himself. The brother is currently being held by the British government as I speak to you right now. Ẹ máa gbọ́ tí máa ní àwọn méjì kan gbé Queen lọ sí court. Ẹ̀gbọ́n ló sọ̀rọ̀ tán nísìn.
ẹ máa wonder pé queen nìkẹ́ bẹ́ẹ̀ ni àwọn ń pè ní point tó bá dé court olórúkọ tó máa ń pè but I don't want to go into that area. Àwọn méjèèjì yẹn wọ́n sue Elizabeth ìyá tó kú yẹn kéèsì yẹn ṣì wà ní court bá ṣe bá ń sọ̀rọ̀ báyìí ìtàn bá lu ìfà kò ṣe kékeré ẹ máa sọ pé kò ń ṣe reality la gbé dání and we didn't know each other until when the movement started. Ìgbà tọ́rọ̀ movement ìbẹ̀rẹ̀ ni mo láǹfààní àti rí àwọn méjèèjì. Ẹja àgbọn tó lóyìnbó yẹn sọ lẹ́yìn again ká tó máa tẹ̀síwájú. Then the next person that we will be calling on the Twitter space will be ọmọ Yorùbá ni mí a máa pè yín wọlé in just about a few minutes. Ẹ jẹ́ ká gbọ́n tí òyìnbó ìsọ mo ti post video yẹn sórí Twitter mo dẹ̀ ti post ẹ̀ sórí social media mi even though àfi máa lo video anybody mo lórí Facebook but for just the benefit mo ti post ilé ẹ jẹ́ gbọ́n tí òyìnbó ìsọ but I think I have to make sure that àwọn tó wà lórí software ń gbọ́n kan tó sọ mo ń bọ̀. If you've been on TikTok for a while, you must have heard about a ton of Africans telling you that Europeans stole Africa's resources. Now, there's a lot to say about that. First and foremost, most of these resources are still in Africa. And they're not being stolen by Europeans. They're actually being sold to Europeans by the African state leadership. Your own elites are robbing you. It's not us doing it. Not anymore. The real issue, of course, is why aren't Africans using their own resources to do things? Why does Mr. Beast have to go to Kenya to build water wells? Why didn't the Kenyan government do it themselves? I suppose the Kenyan government could have done it themselves. They just chose not to do it. Nigeria is now a country of almost 220 million people, the largest country in Africa. But they only produce about 10% of the electricity that a is a country of 200 million. Iná tẹ̀ ń produce kò tó ìlú kan because ìlú yẹn ń produce over 10,000 megawatts. Ẹ máa ní Nàìjíríà máa ṣiṣẹ́ mo kí ìyàwó Tóyìn Tomato ẹ káalẹ́ mọ́ mi. Ẹ̀yin ẹ máa sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́ ìyàwó Mojísọ́lá Adésànyà mo kí yín mọ́ mi. Bàbá mi wọ̀ original don't know the invisible enemy and the proxy trade war exchange on Yoruba land. Ẹgbọ́n kan tarakùnrin yẹn sọ. So I'm gonna move swiftly because actually ní àwọn ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ pè bọ̀ mo láti wá sórí Twitter space. Ọmọ Yorùbá ni mí ẹ bá wa unmute ara yín kádẹ́ confam pé ẹ bá ti ń sọ̀rọ̀ èmi unmute ara mi so that kí interference máa wà. Any 5 minutes for your presentation. Mr. Kede ẹ bá wa mute ara yín ẹ̀yin ti sọ̀rọ̀ lẹ́ǹkan if not I'm a move yín wá sí side. Okay ẹ̀yin tẹ̀sí lọ sí listening. Ẹ káàbọ̀ sórí ètò ìyàbá wa ọmọ Yorùbá ni mí èmi unmute nísìn ẹ go ahead à ń gbọ́ yín kẹ́ má tún bèrè pé ṣe ń gbọ́ wa. Happy New Year, sir. Same to you, sir. Ẹ kú ètò àdá fún gbogbo wa sá o níṣẹ́ lásán ilẹ̀ Yorùbá tàdé wọn wájú wa yìí a máa débẹ̀ láṣẹ Ọlọ́run sá láṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ mi ò pọ̀ Mr. Koiki ní ṣókí ni nínú gbogbo nǹkan tí àwọn èèyàn mi ti ń sọ láti àárọ̀ nǹkan tó dáa ni ọtí nǹkan tí mi kàn fẹ́ fi kún bẹ̀ ni pé àwọn ọmọ ti Biafra wọ́n ṣiṣẹ́ gan and then ẹ̀yin náà sọ̀rọ̀ kan nínú broadcasting tẹ́ ṣe ní last year ẹni pé nǹkan tó máa pín Nàìjíríà inú Nàìjíríà náà ló wà ọ̀rọ̀ yẹn dẹ̀ ti ń ṣe nísìnyí báyìí ẹ ló ṣe ń gbọ́ mi sir. Loud and clear mo mute ara mi ni à ń gbọ́ yín dáadáa kédekéde. Sir ẹ̀yin náà sọ̀rọ̀ yẹn lábẹ́ pé nǹkan tó máa pín Nàìjíríà inú Nàìjíríà náà ló wà ẹ̀sùn yẹn ní náà ní last year ó dẹ̀ ti ń ṣiṣẹ́ báyìí ó ń ṣiṣẹ́ èmi mọ̀ pé tó bá yá oníkálukú ló máa defend rẹ̀ ó kàn ṣe mí lánàá ni pé ẹnu wa ò tí ì jọ dáadáa jù because tẹnu wa bá jọ dáadáa ni irú àwọn Fúlàní tọkàn wọn wọnú gbọ́ wa tó wá ń pa èèyàn yìí àti máa flush wọn tipẹ́tipẹ́ Ọlọ́run máa túbọ̀ bá fún àwọn bàbá wa Chief Sunday Igboho ní ọgbọ́n ìmàjẹ àtàwọn bàbá wa náà tó wà lókè àwọn bíi grandpa bàbá Bánjí Akíntóyè àti àtàwọn tó ń jọ ń ṣiṣẹ́ àtẹ̀yìn náà Ọlọ́run máa bá mi dúró ti ìdílé yín náà ní kókó òjijì o ilẹ̀ Yorùbá tàdé ń wò ní ọ̀kan yìí Ọlọ́run mú adé bẹ̀rù dáṣọ nǹkan tó ní kí n dá sí nìyẹn sá o. Ẹ ṣé gan ni bàbá mi thank you so much for that very very straightforward contribution. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pè gan tí mo dẹ̀ máa fẹ́ bẹ̀rẹ̀ láti ẹ bá mute padà bàbá mi nọ́mbà kan ti pè láti UK 967 ẹ jẹ́ ká return call yẹn mo fẹ́ nọ́ọ̀sẹ̀ ẹ mọ̀ pé tí bá ti ní mo fẹ́ nọ́ọ̀sẹ̀ ẹsẹ̀ mi ti jókòó for some while so mo ní láti stretch it so tí kọ́là ìbá ti wọlé mi máa dìde hello kọ́là.
going to call you back. Okay, all right. We're busy nìyẹn. Bí àwọn wà lẹ́nu iṣẹ́ ni. Ẹ já lọ sọ́dọ̀ ó rà pé yàrá kíkẹ́ lọ́mọ lọ́pẹ́ after that. Okay, kọ́ọ̀kan ti fẹ́ override wọn. Moment tó fẹ́ pè wọlé. I know Bishop is trying to call in as well. Yàrá Mọ̀rúfà náà fẹ́ pè. There's a few calls trying to come through. I'm trying to refresh. So again, refresh. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ Bishop náà. Bishop is our regular. I'm sure a lot of. Hello, Koiki. I call it Bishop. I kábọ̀ sórí ètò. Hello. I'm going Bishop. Ẹgbọ́n sókè. You are already on. Ẹ ṣé gan. I've been trying say. Ọ̀rọ̀ mi náà ò ní pọ̀. Ọ̀rọ̀ mi ò pọ̀. Mo kàn fẹ́ béèrè ni wípé gbogbo nǹkan tí àwọn èèyàn wá sọ yìí kò ní òsì Yorùbá. Hello? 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 Can you hear me, Koiki? So, okay, àwọn tó dìde ní ìgbà yẹn when they are telling them tí wọ́n confuse àwọn self-determination movement tó ní ọmọ wa ni ó máa ṣe tó bá débẹ̀. Èmi wá ń béèrè pé ibo ni wọ́n wà lénìí at least kán tiẹ̀ yọjú náà nítorí ọmọ tó ló máa ṣe gangan náà nísìnyí ọmọ náà ti jáde pẹ̀lú ìdíbẹ̀bẹ̀ rẹ̀ ó ní. I feel your pain. I understand all everything. Mo dìde lẹ́ẹ̀kan ni but wọ́n náà ń gbọ́ yín lọ lẹ́ẹ̀kan but mo ìmí dìde briefly mo ti wà lórí ìjókòó. Okay. So ọmọ náà pẹ̀lú ìdíbẹ̀bẹ̀rẹ̀ tí ó ti lahàn síta ń ṣe wípé I feel your pain. I understand everything but there is no other way out. Ọmọ náà ti mọ̀ ń ṣe wípé kì í ṣe kakọ̀ débẹ̀ pé ìwọ náà gbàgbára fún agbára ìwọ tó wà pẹ́sidẹ́ntì kan ló ń rúùlù wọ́n máa làálẹ̀ fún ẹ pé nǹkan báyìí ni kò ṣe nǹkan báyìí ni kò ṣe you are just a rubber stamp president presidency ló rúùlù Nàìjíríà ṣé àwọn èèyàn ti gbàgbé ni tó yẹ pé when Buhari was not around àwọn tó ń ṣèlú wọn rúùlù lọ wọn kàn ní the presidency àwọn èèyàn ẹni presidency la dìbò fún presidency ṣe ń pàṣẹ àwọn wo ni presidency so people Yorùbá should stop wọ́n máa mọ òótọ́ wọ́n á dẹ̀ máa dance to and fro but ní ìtọ́wọ́dé yìí iná ti jó dé orí kókó tí náà ẹ̀ bá dẹ̀ ti ń jó wọlé káwọn èèyàn máa pariwo kán má ṣe ẹni ethnic Fúlàní ló ń pa wọ́n òkìní ló ń pa wọ́n a fẹ́ kí iná ẹ̀ kó jó lọ sọ́dọ̀ àwọn elite yẹn gangan àwọn ọba yẹn àwọn olóṣèlú ẹ̀rí just small mo mọ̀ bóyá ifá sójà yẹn ò lókùn lápá ẹ̀rí àwọn bíi méjì mẹ́ta tó dìde tó sọ̀rọ̀ sí Sanwó-Olú ṣàkàṣàkà nǹkan yes àwọn náà máa mọ̀ wípé wọ́n àṣebá ń sọ nígbà yẹn wọn ò gbọ́ ọmọ Fúlàní dẹ̀ ní gbogbo wọn tó ń sọ pé kálá àwọn ni ó arrest ọgbà wọn wè so kó tó di pé àwọn recruit tí ò ní agbára tí ò ní ṣìkẹ́ tó lè máa sọ̀rọ̀ sí gómìnà ẹni àbẹ́ ẹ̀ náà pé náà tí ò yà fún nǹkan kùkù lọ́wọ́ so àwa mọ̀ pé 1 million Fúlàní kò lè balẹ̀ lọ́wọ́ ọmọ Yorùbá kan ṣoṣo lórí ilẹ̀ bàbá ẹ̀ ìwé ajáde nínú ilẹ̀ but àti láwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ àlè tó wà lórí ipò
ẹ jẹ́ kí iná yẹn ru wọlé kó bá wa lé àwọn ọmọ àlè yẹn lọ because tábàlà máa ṣe yẹn fúnra wa wọ́n á ní pé à ń ṣọmọlúwàbí they use that thing to time láti sọ ọwọ́ Yorùbá lẹ́nu so iná tó máa rú wọlé ẹjọ́ rú wọlé a gbọ́dọ̀ pariwo ẹlẹ́yàmẹ̀yà ẹ jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe tó bá dẹ̀ di ṣe nǹkan tó fẹ́ ṣe gbé àpéwé ni gbogbo àwọn people yẹn then we rise and defend our land àwọn yẹn wọn pẹ́ wọ́n máa lọ wọ́n fi lẹ̀ fún onílẹ̀ we defend our land but we can't defend it when all these bastards are on throne all those bastards have to flee bàwa kọ́ la máa lé wọn ohun tó máa lé wọn ti fọwọ́ fà thank you. Wow, ẹ ṣé gan ni Bishop always very frank brief. Bishop ń ṣe kò mẹ́nu lọ pàtó pé ó máa lọ straight to the point ni ẹ jẹ́ ká jẹ́ kí n tó fẹ́ ṣẹlẹ̀ ẹ bá máa ní ẹ à ń link ọ̀rọ̀ Yorùbá nation pẹ̀lú Biafra ẹ jẹ́ káwọn máa dáná oko lọ́dọ̀ ẹ jẹ́ kí Biafra dáná oko kọ́ gbasi fún Tinubu ẹ má ní sentiment pé Biafra ẹ jẹ́ kí Biafra gbasi fún Tinubu dáadáa káwa máa pariwo lórí social media tó ń pẹ́ ọ̀lẹ́ẹ̀dí wa ni wa olóyè nìkan ló náyà àwọn ò láyà èmi náà láyà but Biafra ní àyà ẹ má máa sọ pé Yorùbá nation Koiki òun ní kẹ̀mọ́ Biafra torí pé a fẹ́ lọ sọ ẹ jẹ́ kí Biafra forí kọ́ ìyá mi dẹ̀ ti ní ẹgbọ́n sókè ìyá wa Mọ̀rúfà torí ti bá sọ̀rọ̀ nísìn tèmi yẹn lẹ máa mú gbogbo táwọn èèyàn sọ ẹ̀ ní mú yẹn ẹgbọ́n sókè ẹ ti wọlé hello ẹ káàbọ̀ torí ètò bàbá wa àmì àlà inshallah tí o ti bá sọ̀rọ̀ tán nísìn ìyẹn lẹ máa mú lọ ìyẹn lẹ máa cut lẹ máa lọ máa fi sórí TikTok lẹ fi drive traffic èmi náà dẹ̀ ti gbọ́n nísìn ẹ gbọ́n sókè ẹ bá sọ̀rọ̀ sókè dáadáa voice yín lọ́lẹ̀ ẹ tí jẹun ni ìbá abroad lẹ́wà ẹ ṣáà sí Nàìjíríà Ògúnfẹ̀dẹ̀ lẹ fi ṣe status yìí ẹ gbọ́n sókè dáadáa nàka gbọ́n ohun yẹn lọ́lẹ̀ díẹ̀ àbí látọ̀dọ̀ mi ni. ó yẹ máa sọ̀rọ̀ lọ à manager àmì can hear him at all. Definitely is it like a refresh phone we can add mo ti yọ sí normal speaker phone mo ti dá padà sí àgbọ̀n rárá so ẹ kí n pè yín padà again so ẹ kí mi refresh. Àmọ́ tó ṣẹlẹ̀ ẹni tó pọ̀ bishop kan tó pè láti Nàìjíríà gan agbóhùn wọn dáadáa ẹni tó wá wà lábúrò ṣe lè máa sọ̀rọ̀ tẹ́yìn sọ̀rọ̀ ẹni tó ti jẹun yìí mìíràn pa lábúrò ìyẹn máa ń oúnjẹ kan máa ń sọ̀rọ̀ ní ẹ̀ka tó wò bí ó máa lọ nísìn. So mo kí gbogbo alẹ́ nǹkan sí àti ṣe ó yẹ gbóhùn sókè ní síkà òbí ó máa pick nísìn. Mo fi kó bẹ́tà báyìí. Ó bẹ́tà ni ẹ̀rẹ̀ ń ṣe bẹ́ẹ̀ tó jẹun bẹ́ẹ̀ ti jẹun ẹ̀bí abroad lẹ́wà. Ẹ̀gbọ́n sókè sá. A ti sọ fún wọn tẹ́lẹ̀ wọ́n ti sọ fún àwọn ló kàn. Ṣé kò wá kàn wọ́n ni? Ẹ jẹ́ kó kàn wọ́n ni. Breakfast yẹn náà ń jẹ lọ́wọ́. 90 million àlàwọn olórin yẹn wà náà sàn 90 million bí bá ní kọ́ fún mi ní 2 million ní sanwó náà lówó nígbà tí Fúlàní kidnap àwọn wèrè ẹ máa kidnap àwọn wèrè nígbà tó kidnap wọn ọ̀nà 90 million lọ́sàn 90 million wọ́n negotiate láti 30 million sí 77. So bí nǹkan tá à ń sọ fún wọn tẹ́lẹ̀ wọ́n ti sọ wá di wọ́n ní àwọn là ń polówó social media láti ń pariwo kókó sẹ́ni tó mọ̀ wá. kò wá ń sọ̀rọ̀ social media lókè ó bá járiwo social media nìkan ni kájọ máa wò ó a máa wọ ẹni tí tó máa sú sọ̀rọ̀ mi yẹn ń sìn but wọn ò tí ì gbọ́ tiwa ni bẹ́ẹ̀ wọ́n ní adìẹ ló máa dórí àgò bí àṣà àwọn bàbá wa bọ́tà gbogbo ẹlẹ́ sí ọwọ́ ọlọ́run bẹ́tẹ̀ ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá rìn ìdá kan lọ́wọ́ àwa náà la máa jà fúnra wọn ọ̀rọ̀ wa ní gbogbo ilẹ̀ Yorùbá àwọn gangan fúnra wọn náà máa dìde síbí ìtawà lè ti là ń ṣe yìí ẹni tá a lè ràn lọ́wọ́ ẹni tá a lè pariwo mọ̀jà ṣe bẹ́ẹ̀ mọ̀jà ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń sọ pé ẹnu wa rùn bọ̀tí tí ó ń sọ fún wọn tó ń jó wọn lábẹ́ aṣọ fúnra wọn la ti ń rí káàkiri síbà náà ń pariwo ń sì ẹ bá wo the last Friday nígbà tí wọ́n wá sí tí Tinubu wá sí mọ́sálásí Jímọ̀ kí ni wọ́n ṣe ebi ń pa wá o ebi ò tí ì pa yín síbẹ̀ tí lẹ́yìn ẹ̀yin ló kàn kò sí wàhálà so àjọ máa wò náà ni but the next kò sí solution kankan tá a ní tójú Yorùbá nation lọ gbé kó ń kálukú dá wà mo ti sọ èmi ti ń pè wọ́n sórí mo ti ń sọ fún wọn several times mo ní kí ẹgbẹ̀rún Tinubu kó débẹ̀ kò sí nǹkan kan tó lè ṣe Tinubu yìí
òun kọ́ ló máa ṣe anything gbogbo àǹkàbá tó jókòó ní surrounding ẹ̀ kó ní good plan he has kò lè make nada but the best solution fún wa ni pé Yorùbá nation pé ká dá wà òun náà ni the best solution fún wa but at long run adìẹ ló máa ti torí ààbò ní tèmi sì mọ̀ nìyẹn but ó lè má jẹ́ kí akábà àti fẹ́ǹsì ọ̀bẹ lójú ayé wa ó sì máa ṣẹlẹ̀ ó máa ṣẹlẹ̀ so mi ò ní ìdí ẹ̀jẹ̀ fún ẹlòmíì but before kí n tó cut mo ti send yín ní message náà tẹ́lẹ̀. mo rí màá wò màá lọ check ẹ̀ nísìn ẹ ṣe gan ni. but màá sọ fún yín sí ẹjọ́ bí rédíò yẹn ti máa dọ́dọ̀ mi mi báyìí ní Germany ni mo ní kí n béèrè bí àwọn máa tẹ bá ti rà wá mọ bó ṣe ń lẹ máa máa tó ń bọ̀ ní Germany tó lè bá yín gbé wá wọ́n dẹ̀ kọ́ máa post ẹ̀ sí yín ni I think that's the only thing I can say. ẹjọ́ màá send number ẹ̀ tẹ́ máa rà lọ́wọ́ ẹ̀ tẹ́ máa connect màá send yẹn sí yín. Okay, brother. Okay. Ẹ bá mi kí ìyá àtàwọn ọmọ kan. Okay, sir. Happy Sunday náà la ṣe wà it is just coming up to 25 past kò tẹ̀lé pé 25 ó kù díẹ̀ past 5. It's good that we started early. Ìwòye last week Sunday àti lọ boogie lọ́dọ̀ Alhaja Adeyeye Irat ìyá dáadáa gbogbo àwọn ìyá wa tẹ jẹ́ 80 ẹ̀yin tẹ wà ní 70 ẹ̀yin ọ̀dọ́ tẹ wà ní 20 ẹni kò kàn yín ẹ lè fi ṣoríire nínú Nàìjíríà ẹni kò kàn yín ẹ ń wá luck àti mercy bí bèbí kan tí gbogbo nǹkan ló ń fún lórí social media nísìnyí look Nàìjíríà nìyẹn wọ́n máa ń gba wèrè bí ọtí ni tí nǹkankan bá go wrong báyìí ìgbà míì akọ́ máa ń dà I'm sure àwọn tó bá mọ story yẹn ó ń trend lọ́wọ́ lórí social media gbogbo nǹkan ló ti fún girl yẹn I'm not gonna go into all the details but ẹni tó bá fẹ́ mọ̀ ẹ́ lọ sórí social media ẹ̀ bá níbẹ̀ kódà wọ́n fún lówó wọ́n fún ní mọ́tò so maybe that's the reason why look gbogbo yẹn kọ́ la need we need a system that is working look tí bá fẹ́ ra Bentley nísìn èmi ni máa wò pé ọmọ máa lọ fapá kún mọ́zù mi o bóyá o máa lọ kàwé díẹ̀ sí ni bóyá o máa ṣe double working ni bóyá whatever you would do tó lè fi ra Bentley yẹn but problem tó wà ní Nàìjíríà ni pé ẹ̀yin náà fẹ́ ṣe the same thing but kò sí the enabling environment kí ló ń pè ní enabling environment kí system kó wà set up nínú Nàìjíríà là ń sọ kó dẹ̀ ṣiṣẹ́ ẹgbọ́n tó yìnbó yẹn sọ ó ní Nàìjíríà iná tẹ̀ ń lò ẹ̀ka tó lọ wún fídíò jáde ó ní iná tà ń lò iná electricity tí Nàìjíríà ń lò ó máa jáde dáadáa ní bíbá jẹ́ kí n mú láti bíbá iná tí Nàìjíríà ń lò gbogbo iná the whole electricity of Nigeria kò tó ṣé Hungary kan ló dárúkọ màá pìkẹ́ dáadáa this time around ẹja gbọ́n kan tó sọ ẹ̀yin tẹ́tẹ̀ nǹkan yẹn ò rí ojú ẹ̀ màá fojú ẹ̀ wọ̀nyí nísìn láti bíbá yeah. If you've been on TikTok for a while, you must have heard about a ton of Africans telling you that Europeans stole Africa's... ẹgbẹ́ ọ̀dọ́ sọ a ton of Africa èmi àti yín ló ń bá wí o ó ń bá wa náà wí ó ń bá wa wí because only the ton of Africans táwa lórí TikTok àwa ń blame àwọn òyìnbó báwọn lọ dá wàhálà sílẹ̀ àwọn lọ ṣe this àwọn lọ ṣe that èmi bá yín fi àjàsà sí mi pẹ́ẹ́nì mi dà nǹkan mo fẹ́ take note ìlú tó dárúkọ yẹn ó dárúkọ ìlú kan nísìn ìlú yẹn ni mo fẹ́ make sure pé mo take note èní ni Sunday àbí oríṣiríṣi àwọn dọ́kúmẹ́ǹtì gbogbo tá à ń ṣe tó bá dọjọ́ ọ̀la à lè fi ṣe gbogbo ọ̀rọ̀ ìwé tá a bá máa kọ àti ní láti kọ̀wé kankan nísìn ìwé tí mò ń kọ òun ni footprint mi ní social media mi so kò sẹ́ni tó máa ní òun ọmọ ẹni tó ń pè ní Koikimedia tó o bá mọ̀ a jẹ́ pé Hungary ló dárúkọ ẹ̀ṣẹ̀ gan bàbá mi ọba dáàmì etí ń dá ewúro létí ń rádì èmi gan ọmọ pọ̀ Hungary ló sọ mo rò pé bí hunger ebi ń pa wá ní Nàìjíríà ló sọ now ẹja gbọ́ fídíò yẹn àwa lọ wo ìlú tó dárúkọ yẹn kí ló dé tó ń compare wa pẹ̀lú Hungary ṣé ànílàákàyè ni kò ń ṣe gbogbo wa ni mò ń bá sọ̀rọ̀ because tí bá ní ṣànílàákàyè ni kò ń ṣe pé àná àwọn PhD àní masters kódà ẹni tó jẹ́ òkútù tẹ́ẹ̀tẹ́ after 63 years a ṣì ń wá iná ẹja gbọ́n tó sọ ẹ mọ̀ pé látàkàn yìí ò rí fídíò yẹn àwọn tó wà ní other platform a stream ẹ̀ lọ sórí because mo ń lo OBS wọnú Facebook because mo ń make sure pé nísìn a gbọ́dọ̀ máa píkì Twitter wa títí tí gbogbo system wa kan ó wà in the process lágbára Elédùmarè tó bá ti ready then ní gbogbo phone lẹ́yẹ kọ̀ọ̀kan everything máa wà lójú kan àwa jẹ́ Instagram àti Twitter space àti TikTok nìkan ló máa wà lórí phone but we are working on that as quickly as possible. Tẹ́ ẹ bá rántí pé
àní bàbá mi testimony ní ogun tọ́nà ní Koiki, thanks for the enlightenment every time. Ẹbí mi náà ṣe ń enlighten ní èmi náà ń kọ́ ẹ̀kọ́ because tí bá ní mo jókòó sí bí gbogbo nǹkan ni mo mọ̀ in the last 3 years. ẹ̀yin tẹ́ fẹ́ pé ẹ ṣe sùúrù ó wà important ká gbọ́ fídíò yìí ẹ má ti pè mo mọ̀ pé ẹ máa pè like I say if we have to extend it mo ti lé àwọn family mo ti lé wọn lọ sókè mo ti ní kọ́ wà lókè mo dẹ̀ pé wọ́n àti mo tọ́ máa ṣẹlẹ̀ lálẹ́ fún dinner but tó bá di pé wọ́n ní kitchen fi máa busy àpaná ètò yìí ṣẹ́rí I always say we need your support ṣẹ́rí support ti ní pé ẹ̀yin support wa tẹ́yìn bá ti support wa ẹ̀yin ní media tó dúró tó ready àwa ti gbà pé iṣẹ́ tẹ́lẹ̀dùmarè dà rẹ̀ sí wa mọ́ nìyẹn kò sí point kí n tún ní mo lọ ń wáṣẹ́ kankan nígbà tí mo jẹ́ pé freelance ni mí n tó ń pè ní freelance ni pé bíyàn kan bá pè mí pé Koiki kì í má fi gbẹnu sọ̀rọ̀ iṣẹ́ kan tó sẹ́rẹ̀ mo lè sáré lọ mú yẹn lẹ́gbẹ̀ẹ́ bọ̀ pé a lọ wáṣẹ́ kan iṣẹ́ mo lọ wá mo ti ṣiṣẹ́ dànù náà díẹ̀ nílùú ìfún UK ẹ jẹ́ ń ṣe díẹ̀ fọmọ Yorùbá ẹ̀yin náà máa sọ pé Koiki a máa fàdúrà rìn lọ́wọ́ a máa gbọ́n wọ́n sáwo gbóhùn sókè arákùnrin kí ló sọ. About that, first and foremost, most of these resources are still in Africa. Okay. They're not being stolen by Europeans. They're actually being sold to Europeans by the African state leadership. Your own elites are robbing you. It's not us doing it, not anymore. Okay. The real issue, of course, is why aren't Africans using their own resources to do things? Why does Mr. Beast have to go to Kenya to build water wells? Okay. Why didn't the Kenyan government do it themselves? Okay. I suppose the Kenyan government could have done it themselves. Okay. They just chose not to do it. Okay. Nigeria is now a country of almost 220 million people, the largest country in Africa. Okay. But they only produce about 10% of the electricity that a small country like Hungary. Hungary only has 10 million people, but they produce 10 times as much electricity as Nigeria does. Now, ṣẹ́rí bó ṣe wọ́ wá ńlẹ̀ ṣẹ́rí bó ṣe wọ́ wá ńlẹ̀ ṣẹ́rí mo like family mi gbogbo iná ní family mi but ẹ̀yin kan ti pè mí lẹ́yìn pé Koiki má react too much òun lé àwọn èèyàn ò jẹ́ kó wá gbọ́ program bẹ́ẹ̀ làwọn kan bínú pé ibi ṣe ń try láti tún change program mi pé àwọn like ẹ̀ but a gbọ́dọ̀ balance gbogbo ẹ̀ kò ń ṣe pé kákọ̀ máa jáde ìbáwọn kan ti mímíkì mi ẹ̀gbọ́n mi ò lè àṣọ sì máa tún ò mọ̀ pé àwọn ìyá yẹn máa pè mí kò mọ̀ pé rúwàmí àtàwọn ìyá yẹn àṣìlẹ̀pá bí ṣúgà ṣọ́rọ̀ pé àwọn ìyá yẹn stupid àwọn tó ọ̀sí pẹ̀lú wa mọ́ tó tún pa àwọn ìyá kan lọ́nà kan wá fáwọn olówó ìbọn ti mímíkì mi èbí mo ní tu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  èmi náà ṣe tutututu mọ́ nísìn ẹ jẹ breakfast gbogbo yìí lẹ́ẹ̀ máa jẹ breakfast àtẹni tó ń ṣe Yorùbá nation náà àtẹni tó ń ṣe Yorùbá nation àtẹni tó ní ẹ ti sọ wọn àtẹni tó ní àparọ́ fún wọn gbogbo yìí lẹ́ẹ̀ máa jẹ breakfast ẹ̀gbọ́n tó yìnbọn ìsọ ṣe rí pé irú àwọn ọ̀rọ̀ báyìí tíyàn bá gbọ́ ó jẹ́ kó rúyàn nínú pé ó wá fi wá wé Hungary ẹ jẹ́ ká lọ wọ Hungary tó sọ yẹn ẹ jẹ́ ká tó kẹ́kọ̀ọ́ kékeré díẹ̀ ká tó gba kọ́ọ̀lù díẹ̀ sí tí data ẹ bá fẹ́ tán o lè bọ́rọ̀ sí èmi ò ṣe give away ní bíbá I wish I can but I don't. ìlú wo ló ń pè ní Hungary Hungary. Hungary is a landlocked country in Central Europe. Its capital is Budapest. Ó dà kí mo sì mi ti lọ sí ìlú Èrè if I'm right. Ìjáyàjáyà mo kí ẹ ń bẹ̀. Ológun wa nìyẹn nínú voice. Thank you so much my brother. Ẹ̀gbọ́n mi dáadáa. Ó dà kí mo sì mi ti lọ sí Hungary rẹ̀ bá ń fi sínú comment section yẹn. Ó dà pé ti lọ sí Hungary rẹ̀ Budapest. Is bisected by Dunabi river. Àwọn náà ní river. Báwa náà ṣe ní river wá ṣeré ẹ̀gbọ́n mi kò ní bàjẹ́ fún ìyàwó mi like voice yìí gan báyìí tí bá ń play ní kitchen báyìí ó máa ń ní ṣé kò ń ṣe ẹ̀gbọ́n yẹn náà tó ní ẹ̀mú náà ni. Mo kí gbogbo àwọn medias wa tó ń ṣiṣẹ́ back to back àsùn àwo làbá máa fi ṣe díẹ̀ nísìn àwọn kan tún jáde bí n bá ti lọ àwọn kan jáde àwa pariwo àwọn kan rò pé àní time àníṣẹ́ ẹ̀rọ pa àníṣẹ́ ni ariwo díẹ̀ tá pa yẹn òun ló hóòdì àwọn pípù yẹn true olóyè Ìgbòho ẹja ká Hungary yẹn díẹ̀ sí. Now its cityscape is stored with comment Hungary ó dà ń kẹ́ mọ̀ sí ti lọ́bẹ̀rẹ̀ ó dà ń kẹ́ mọ̀ sí ti travel lọ́bẹ̀rẹ̀ Budapest I think so ẹ jẹ́ ká pa history yẹn díẹ̀ sí. Its own cityscape is stored with
architectural landmarks from the Buddha's medieval Castle Hill and the grand neoclassical buildings along the Pest Andesil Avenue to the 19th century chain bridge. Turkish and the Roman influence on Hungarian culture. So wọ́n ní Turkish àti Roman wọ́n influence wọn ọlọ́mọ ayẹ kí ó yẹ pé Fúlàní ló máa wá influence wọn. Kí ni bàbá mi ọmọ Bọ́lájí sọ wọ́n ní Hungary boasts of tourism and educational tourism as well. Okay. A lot of you don't know we are in deep shit. We are in a big mess. Mo kí bàbá Ọláwálé, mo kí ẹ̀gbọ́n mi pátápátá àtẹ̀yìn brothers mi. Àwọn náà ní prime minister tiwọn Victor Orban wọ́n ní gbogbo population wọn is 9.71 million as of 2021. Má bínú mo tán ìtàn ẹni but ó dà kó ti fẹ́ máa fi fọ́ mi lórí mẹ́rin sí ẹ̀kí lọ kárí ìlú ìjẹ̀jẹ̀. Tó bá ti pọ̀ jù nígbà míì yóò ná ẹ kíyàn kọ́ ra máa circulate kó máa lọ bọ̀ ìgbà míì ìyẹn la ṣe ní jẹ́ kí Nàìjíríà kó pín àwa need gas ẹ máa supply gas Europe kẹ́yìn máa jìyà nílé. Now ẹ jẹ́ ká kọ̀ lọ wo history wọn díẹ̀. Arákùnrin wa ń compare àwa àti Muke Omeyo Muke mo ti cite kábọ̀ sórí ètò. Hungary àti sọ díẹ̀ nínú ẹ̀ gbogbo border wọn ó link mọ́ Slovakia and then to the north nìyẹn, then Ukraine to the northeast, Romania to the east, then Serbia to the southeast, and to the south Croatia and Slovenia to the southwest. Wọ́n súnmọ́ Austria náà. Gbogbo population wọn is 9.7 million. Kò tó ìdajì Lagos state. Gbogbo population wọn is 9.7 million. Mostly ethnic Hungarians and the significant Roman minority. Hungarian is the official language. Kò sọ̀rọ̀ tó English sáwọn sọ yẹn is not their problem there. Àwọn dédé tí wọn. The Budapest is the country's capital and the largest city. Now, ẹ jẹ́ ká lọ díẹ̀ sínú ìtàn wọn. Prior to the foundation of the Hungarian state, various peoples. Now, ẹ jẹ́ ká máa learn lára pé àwọn èèyàn wọ́n ní Daddy mi Kọ́láwọlé àwọn mọ̀ nípa IT ni wọ́n ní Hungary is very good in IT. Àwọn tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn àwọn ẹ̀mọ́ kò sector táwọn ti ń ṣiṣẹ́ nìyẹn àbí kọ́ ní knowledge yẹn. Prior to the foundation of the Hungarian state, various people settled in the territory of the present-day Hungary. Just like báwọn èèyàn ṣe ń settle tọ́dọ̀ tiwa náà, many people have settled in because Nigerians ni wa, but also many people are settling in that we don't know. Many people tó ń settle nísìn àmọ́ wọn at least àtẹ̀mọ́ àwọn Igbo àdẹ̀mọ́ agenda wọn pé wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Òye yín nísìn àwọn tá a mọ̀ tí wọ́n fẹ́ gbalẹ̀ yẹn kí la máa ṣe fáwọn? What do we do? Do we just sleep and let them take our land? Again, mostly notable the Celts, CELTS, Romans, àwọn Romania yẹn nílùú yìí mo ní go into ọ̀rọ̀ wọn but àwọn tó ń gbé ní UK wọ́n mọ̀ nǹkan tí mo mean by that. I'm not going to elaborate too much. Tó bá ń gbà àwọn Roma àwọn Romania nílùú yìí ní London precisely mo mọ̀ bí ọ̀pọ̀ outside London wàá yẹra díẹ̀ fún wọn. Ẹ lè fi sínú comment section kò béèrè lọ́wọ́ àwọn èèyàn tó ń gbé London. The Huns, the Germanic peoples, the Avis and the Slavies, these are the set of people that also settled with them. The Principality of Hungary was established in the 9th century by Almos and his son Alpert through the conquest of the Carpathian Basin. The word conquest, kí ni meaning conquest? Ẹ jẹ́ ká ó ní highlight lábẹ́. The Hungarian conquest of the Carpathian Basin, also known as the Hungarian conquest or the Hungarian land taking. Ṣé ẹ lọ́wọ́ tá à ń sọ yìí? Ẹ ṣáà ń gbọ́ yìnbọn yẹn díẹ̀díẹ̀ màá máa ṣe àyàn gbé fún ẹ. Land taking àwọn ṣe rí ọ̀rọ̀ ilẹ̀ ibi tẹ́ bá ti lose ilẹ̀ tó bá wù kó gbé Sanwó-Olú sórí ibẹ̀ òun kọ́ ló wà in control of ilẹ̀ yẹn mọ́ bóun kọ́ gbé Dàpọ̀ Abíọ́dún síbẹ̀ ó figure head ni wọ́n bá ṣe ti sọ látẹ̀ǹkan they are just figure head they don't have any relevance at all in the land anymore. Mo fi sọ pé àwọn ọba wa wà relevant màá kàn sọ pé àwọn ọba wa wà níbẹ̀ bẹ́ẹ̀ ni tó sì náà ni
Mr. Koiki, imagine the country named Vatican, the city of sort of Vatican. Ẹ jẹ́ ká ṣe stick orí Hungary. Ẹ jẹ́ àṣẹ dúró lórí Hungary. In the Hungary conquest, àwa náà náà kí la fẹ́, the quest of the Yoruba people out of Nigeria, quest, Quest, was a series of historical events ending with the settlement of Hungarians in the Central Europe. Settlement of the Hungarian in the kan tún bá mi sọ pé ọmọ bàbá Koiki ká tèmi o. Hungary also one of the poorest country in Eastern Europe. They migrate to UK as well. Èmi mọ̀ mo náà ṣe rí èyí tẹ́ wà nílé tẹ́ ní ẹ̀fẹ́ Yorùbá nation. It's a pity tó wá jẹ́ pé àwa tá wà níta là ní ká gba Yorùbá nation. Èyí tẹ́ wà nílé ní ẹ̀fẹ̀ mú kí àwa Bọ́sẹ̀dé Rachel wọ́n ní ẹ kú iṣẹ́ o, our lecturer, God grant you more strength and protection in Jesus name, amen. Ẹ bá ń ṣàmì àwọn náà já ṣe rí ọ̀rọ̀ pé káwọn kan máa lọ settle kò ń ṣe léni ló ti ń ṣẹlẹ̀. À ń sọ pé Fúlàní fẹ́ settle, àwọn kan ní báwo lọ ṣe fẹ́ settle, ṣe bí gọ́vnà Sanwó-Olú ní gọ́vnà yín. Sanwó-Olú ẹ̀pọ̀n Sanwó-Olú bá wà lábẹ́ àwọn Fúlàní ni, kò sí nǹkan kan tó lè ṣe. And that goes like that to all our governors. Lóòótọ́ àwa ń rí wọn as governor, but ní behind the scene they are not in charge. They are just a puppet. Tó ń gbàṣẹ, but lọ́kàn yín èyí rò pé àwọn ló ń pàṣẹ, wọ́n pàṣẹ. Yes, ó pàṣẹ because lọ́kàn yín ó bá ti gbé máìkì fún Sanwó-Olú ní sáà máa tọ̀ pàpàpàpàpà tí àwọn èèyàn bá dé láti abroad ní àwọn olóṣèlú àtìta àwọn olólùmọ̀ máa wá bá, but puppet ni. So if you think that they cannot take your land, you will be surprised at that land. Ó lè má wá ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bá ṣe ń sọ o, but tó bá wá ṣẹlẹ̀ èèmọ̀ kémi àti dàgbà at 100 years old. Ẹ̀yin wọn àti gbogbo yín àti lọ, wọ́n máa fún fíìdì wa ni. Àní lè jẹ ẹran mọ́, ẹran yẹn wọ́n máa grand ẹ̀. Ẹja ló máa pọ̀ jù tá a máa jẹ. So you want us to wait until we get old. Àwọn bàbá tó wá ti old bí bàbá Akíntóyè, àwọn wá ń sọ pé ẹ má jẹ kẹ́mi ẹ má dé stage bíi tèmi náà ká tó gba tá à ń fẹ́. Àwọn kan wá ní bàbá yẹn mọ́ ṣe ọ̀nà tó ń gbà yẹn, àwọn ò like ọ̀nà yẹn, ìyàwó èrè kan wá dé, idiot all over the place. Let's go into it a little bit more. Màá open line yẹn padà, even if we have to give extra few hours to the program, because I know we've done precisely almost 3 hours, so maximum an hour ló kù tí màá lè ṣe. Kákọ̀ fún yín ní the gift of the Medieval, and I'm just trying to jump now. The Medieval kingdom of Hungary was a regional power reaching its height in the 14th and the 15th century. Ẹ mọ́ máa jẹ́ kí gbogbo 14-15 yẹn kó máa dẹ́rù bà wá bí wà tẹ́ pé ọ̀nà tó jìn ni. Ọ̀nà yẹn ò jìn rárá. Ṣé rí 15th century tán sọ yẹn, àwa náà wà powerful. Àwọn náà máa ń rán àwọn èèyàn wá láti ìgbà yẹn wá sí Ọ̀yọ́ empire láti wá díṣẹ́ kan fún àwọn ọba tiwa níjọ́ náà lọ́hùn pé ibì kan náà wà tó ń pè ní Yorùbá kingdom, Ọ̀yọ́ empire. Àwa wá gbé ọkọ̀, kò sí plane níjọ́ náà lọ́hùn, wá gbé boat, wá rán àwọn èèyàn wá, àjọ ń ṣe trade. Nígbà tí mo sọ yìí, àwọn èèyàn ló ń gbé níbẹ̀, kò ń ṣe àǹjọ̀nú, because ilẹ̀ Yorùbá ti exist as at the same time tó ń kọ ìtàn tàwọn eléyìí náà. So the medieval kingdom of Hungary, báwa náà ṣe jẹ́ kingdom ni wá kó tó di pé òyìnbó amúnisìn wọ́n yọ kingdom, wọ́n gbé adé kúrò lórí wa, wọ́n gbé ṣàkùlù, wọ́n gbé lé wa lórí, àwa ń sáré káàkiri all over the world, àwa ń wá another passport ká lè fi settle down àwa tá wà labroad. Ìwọ tó ní Nigerian passport, àǹfààní wo ló ṣe fún ẹ? Àwa ń travel all over the world, àti ń travel tipẹ́tipẹ́. The medieval kingdom of the Hungary was a regional power reaching its height in the 14th and the 15th century. The Hungary forces were defeated at the Battle of Mohacs, Mohacks, and its capital was captured in 1541. Ẹ̀wọ̀n báwa náà jà oríṣiríṣi ìtàn ìjà ló ti sọ fún wa. It was captured in 1541, opening a long period when the country was divided into lands of loyal to the Habsburg family, subject to Ottoman and largely independent under their own principality. Ottoman yẹn àwọn ti Turkey ni àwọn Turks,
àwọn ìjà ẹjọ́ náà lọ́hùn ìjà apá anybody. Ottoman Hungary was the central part of the kingdom of the Hungary that were conquered. Ṣẹ́rí Ọlọ́run jẹ́ kó conquer wa. I know some of you is like gbogbo kìíní yẹn lè ṣẹlẹ̀ Jésù Kristi ò ní jẹ́ kó ṣẹlẹ̀ máa sùn lójoojúmọ́ kò ní Jésù ò ní jẹ́ kó ṣẹlẹ̀ ká má gbégbèsè wá ẹni fẹ́ pààyàn kí ẹ fi pa àwọn tó ń wọnú gbọ́yàn nìkan là ń sọ ni economic wise ní sí ilẹ̀ Yorùbá wọ́n ti palẹ̀ Yorùbá débi pé a lè gbérí mọ́ ok o bá lè gbérí ṣo lè jẹ oúnjẹ mẹ́ta o wà nílẹ̀ Yorùbá ò lè jẹ oúnjẹ mẹ́ta ò ń gbélé slap me I slap you ò ń gbélé débi pé tó bá fẹ́ yàgbẹ́ wà á lọ máa ṣe kaka níta ò ń gbélé débi pé tó for every time táwa bá lọ kò ní pé mo lọ gbọ́nsẹ̀ yàgbẹ́ kí n kọ́ lọ́tọ̀ máa flush o máa dúró omi tó ń penetrate jáde ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ tiẹ̀ nínú ilé tó ń gbé máa sọ pé we dey play. We are telling you that the future of the Yoruba people is now hanging. Ẹ ń sọ fún wa pé gẹ́gẹ́gẹ́ ẹ lọ sórí page wa mo ṣọ́ àwọn ilé kọ̀ọ̀kan ládùúgbò kan tí mo lọ àwọn ilé yẹn àwọn èèyàn ló ń gbé ń bẹ̀ kó ń ṣàǹjọ náà and we are here saying that election lè sọ gbogbo tó wà ń lẹ̀ let's pull out from Nigeria ìyẹn ò mí pa àmì báwọn tó kù ṣe we will work with them there will be immigration rules there will be a police force there will be Yoruba kingdom military there will be a Yoruba economy ẹni ẹ̀fẹ́ gbogbo yẹn ẹ̀fẹ́ Nigerian economy tó ti di kíni ibo owó òfò yẹn wà ibo ni náírà yẹn wà this is the naira èlò lówó lè ní nísìn ẹ̀ ń tẹ́ wà labroad àti wọ́n ra pounds à ń ra £1 at almost 1,500 èrè ìbáyìí eye tó ń wò rí owó ìbáyìí 1.5 ni ó jù lọ by 50 naira bọ́ mo ṣe 50 naira ìṣẹ́gbẹ́ kan àwa ń ra £1 pọ́n kan à ń rà ní 1,500 so tèmi bá ní pọ́n kan nísìn èmi á fi gba ilé ní Nàìjíríà ṣé wàá mọ̀ pé bí ṣe fi gba ilé yẹn owó yẹn ò ní value kankan Nàìjíríà inflation ló ń pè bẹ́ẹ̀ kò sẹ́ni tó fún ní 50,000 naira lẹ́ẹ̀ni right tó bá máa fi di 4 days from now ó tún máa padà wá kò ń ṣe fọ́tẹ̀ because that 50,000 is as useless as tissue paper kò ní value kankan mọ́ so not to bore us with the Hungary ẹ jẹ́ ká lọ wo GDP wọn it's just to say that àwọn ìlú ìmélòó náà ni wọ́n GDP wọn as at GDP of this country that is less than 10 million. As at 2021, their GDP is 181.8 billion US dollars. GDP wọn. Àwọn ilé àwa gbé passport wọn nísìn. Wọ́n máa fi káàkiri gbogbo àgbáyé. Àwọn náà Osla làwọn kan náà ẹgbẹ́ tí yẹn kan ní pé ìlú yẹn poverty wà ń bẹ̀. Àwọn náà máa ń hustle káàkiri. Wọ́n máa lọ káàkiri. Àwọn náà wọ́n sì ń settle káàkiri. Ìyẹn ni UK ṣe wá ní gbogbo ẹ̀yin tẹ́ ń wá láti ibẹ̀ yẹn enough is enough UK wá yọra wọn kúrò nínú EU àwọn gbọ́n UK ò ṣe dúró sínú European Union ìyẹn kọ bàbá wa ní Nigerian passport can't enter that country easily ẹ yẹ ká lọ wo passport index Nigerian passport index Nigeria. I'm a big call it. I think we might be no. I just have to get these passports. Let me show you index according to Enley. So to buy a Nigerian passport, take note of where and how and what you need to get to different countries as of today. To buy my Afghanistan, only the visa. Afghanistan, the most populous black nation. Muke sister mi Buki 83. Only well done Uncle Yomi Eshegon Mukeima. Muke when sisters were. Toba malo si Afghanistan. Omani the visa. Muke Idris. Most of Hungary men do delivery jobs in the UK. One money pa moto wiwa niya. Toba malo si Albania. Wagba e-visa. Algeria. Visa required. Algeria, African country. How did we get here? Algeria in Africa, Abi. Shemo right. Algeria was in Africa, Abi. Algeria is in Africa, but you need a visa. You need a visa.
Mr. Bolaji tún sọ fún mi pé Mr. Koiki, Hungary is a Shanghai country, hence we need a Shanghai visa. Okay, Ìjàyà sọ pé bẹ́ẹ̀ ni Africa country ní Algeria. Tó bá máa lọ sí Andorra, I don't do visa. I'm reading from www.passportindex.org. Okay, máa wá pè mí lẹ́yìn pé Mr. Koiki because ìyẹn nìkan lẹ máa gbọ́ nínú program tá a ṣe nísìnyí pé ọ̀rọ̀ visa èmi ò ṣe visa o, but tó bá wọ UK tó bá ní problem pè wá àwa solution díẹ̀ sí. Andorra wà ní di visa. Tó bá máa lọ sí Angola wọ́n sọ pé o máa ní di visa required. Tó bá máa lọ sí Antigua and Barbuda o máa ní di e-visa. Tó bá máa lọ sí Argentina o ní di visa. Tó bá máa lọ sí Armenia o ní di visa. Tó bá máa lọ sí Australia o máa gba visa e-visa. Sister Buki 83 ni one thing I noticed about Nigerians is that they don't believe in themselves when it comes to these. Okay, tó bá máa lọ sí Austria visa required. Azerbaijan yẹn wà lára àwọn ìlú tó pín láwọn ibì kan náà táwọn náà ti dá dúró. Àwọn náà tún wá sọ fún Nigeria, the most populous black nation, the giant of Africa, the 200 million population, wọ́n ní tó bá máa lọ Azerbaijan wàá gba visa. Then we are very very careful. Ẹlòmíì lọ́nà lọ́mọ náà fi ṣe fún ẹ, ọmọ wàá bá rẹ níbi tó yẹ kó bá rẹ. Ó mọ̀ pé wọ́n ò ní mọ̀ because wọ́n kàn máa sọ fún ẹ pé ẹ̀tẹ̀ bá ti délùú yẹn wàá lọ connect. Torí connecting tó ń sọ fún ẹ yẹn kò gbé visa, kò gbé London. Be very careful with the agents. Àwọn genuine agents wọ́n á lé èmi ò mọ̀ wọ́n o. But if you are doing a visa from Nigeria, be very very careful. 419 wà níta nísìnyí. Grandma mi á ní 419 mo mọ reason tí ìyá àgbàlagbà yẹn nígbà yẹn. Ọ̀rọ̀ tí mo sọ dẹ̀ ti pẹ́ ní 1995 tí mo lọ gbé pẹ̀lú wọn. Ni grandma mi ti máa multiply. Ọ̀pọ̀lọpọ̀ 419 ti pẹ́ kò ń ṣe ọ̀rọ̀ ìní. Àwọn máa ní ká multiply it by 2 níjọ́ náà lọ́hùn pé wàá multiply it by 2. Ọlọ́run mọ̀ táwọn ìyá yẹn rí kọ́lọ̀ fọ́ọ̀rùn kẹ́wọn. Bahamas ó máa ní di e-visa. Bahrain ó máa ní di e-visa. Bangladesh ló ṣe the most aṣọ táwọn wọ̀ káàkiri gbogbo àgbáyé. Aṣọ táwọn wọ̀ Bangladesh ó máa ní di visa láti lọ síbẹ̀. Juliet Tosin ni Algeria is an Africa but they don't count themselves as Africa due to the Arabians. Okay, ẹ ṣe gan ni. The same thing baba mi Adeola mo wo screen mi níwájú ni o. Wọ́n Algeria, Morocco, Egypt are North African countries. Thank you so much. Keep the comment coming. Pín ètò yìí dáadáa ẹ bá wa pín. Mo kàn fún yín níbi tí Nigerian passport máa lọ àti ibi tí kò ní lọ kó lè láì dé àpé ìlú yẹn ò ń ṣe country. Barbados wọ́n ní visa free for 180 days. Belgium àwọn èèyàn tẹ̀ ní fún ẹ ní visa because European country tó dúró dáadáa ní Belgium. Belize visa required. Benin a lè wọ Benin Republic àwọn ọmọ tèmi olóyè òdẹ̀ sí ní Benin mọ́ nísìn wọ́n ní olùsáré lọ Benin kó lo 90 days ó ní di visa tó bá wá fẹ́ lọ Benin yẹn àwọn wèrè tayín kan tó kó sójú títì mo ti fẹ́ bá kan jàrí bẹ́ẹ̀ ẹni dájọ́ gbàbẹ̀ yẹn ó sọ fún mi pé Mr. Koiki ẹ ṣe sùúrù ẹ máa tẹ gbé dání ó ń bè mí pé ibo lèmi just like bó ṣe bí bàbá wa Professor Moyọjọ́ náà ibo la ti ń bọ̀ kìnnìkan mo máa wọ̀ small boy ó gbé ìbọn náà dání báyìí pé tó gbé dání nígbà tẹ̀ mọ́ yín gan á là mọ́ ẹ lórí àdàbíbà ìrúlé ni but wọ́n ní mọ̀jà mọ̀sálà fi mọ́ akíkanjú. Bhutan ó máa ní di visa. Bolivia wọ́n ní tó bá débẹ̀ wá gba visa on the arrival 90 days. Bosnia and Herzegovina visa required. Botswana nínú Africa wọ́n ní máa ní di e-visa. Brazil àwa Yorùbá lápọ̀jù ní Brazil àwa Yorùbá lápọ̀jù tó bá máa lọ máa ní di visa. Torí wọ́n mọ̀ pé tó bá ti débẹ̀ ò ní jáde ibi tó níná káyé wọn dá. Àwọn kan tájọ bẹ̀rẹ̀ Yorùbá nation wọn bí wọ́n ṣì wà pẹ̀lú wa ṣòrí nígbà tí ìrìnàjò ti pín sí méjì wọ́n máa ń pè láti Brazil nígbà yẹn. Brunei yẹn wọ́n ní owó bí ṣọpọ̀nà ó wà níbi tí mo ti derive orúkọ mi King of Brunei àwọn máa ń pè mí jọ́nà náà ní phase 2. Bulgaria ó máa rí di visa. Burkina Faso visa free lè ṣeré lọ Burkina Faso pẹ̀lú Nigerian passport. Burundi wọ́n náà máa fún ẹ ní visa tó bá débẹ̀ but 30 days ló lè lò. Cambodia wọ́n náà máa fún ẹ ní visa 30 days. Cameroon wọ́n náà lè máa bọ̀ lọ́dọ̀ àwọn 90 days ní visa free. Canada irọ́ o bẹ́ẹ̀ ni Brunei wọ́n ní owó bí ṣọpọ̀nà
iléepo rọ̀bì ni wọ́n, the richest in the crude oil. Brunei wá kó wá ní kẹ́ wá síbẹ̀ kẹ́ wá pollute ibẹ̀ pẹ̀lú Nigerian fake passport wa yẹn. Canada definitely àwọn èèyàn ní fún yín visa anyhow, student visa lọ ní kẹ́ wá ṣe, kẹ́ máa lọ náwó fún business center. Cape Verde visa free. Central Africa Republic visa required. Chad kí ni ó fi lọ ṣe ní Chad, àwọn èèyàn lọ bẹ́ẹ̀, visa for 90 days free. Chile visa required. China wọ́n ní jẹ́ kẹ́ wọlé, àwọn èèyàn ti ń pè wá mọ́ rí signal yẹn, ẹ jẹ́ ká gba call àwọn tó ń pè wọlé. Come on Mr. Koiki, kí ló wá dé tá à ń pè yín báyìí. Bàbá wa ẹ bẹ́ẹ̀ ti pè lẹ́ǹkan, ẹ ṣe sùúrù díẹ̀, ẹ̀yin ẹ ṣe sùúrù. Bàbá wa Ọláníwájú ẹ ti pè mí lẹ́ǹkan, ẹ ṣe sùúrù. Colombia e-visa. Comoros o máa ní the visa on arrival but o máa fún ẹ 45 days. Congo, ta ló máa lọ Congo? O ní láti wá UK náà, lọ sí Congo, visa required ní Congo. Máa rò kọ́ ní visa free ni, kí ló wà ní Congo táwọn náà ń béèrè visa lọ́wọ́ wa with the Nigerian passport. Congo the Republic àwọn yẹn visa 90 days. Costa Rica o máa ní the visa. These are where Nigerian passport will take you to and not take you to. Cote d'Ivoire o máa ní the visa for 90 days. Ṣẹ́rí ibi tó bá tán green sí visa nìyẹn. Croatia o ní the visa. Cuba o ní the visa. Cyprus àwọn ọmọ boys kan tó lọ síbẹ̀ wọ́n ṣe wàhálà lọ kó wọn lọ, wọ́n jàjàjà pẹ̀lú passport yẹn, ọ̀dà wọn padà wálé báyìí. ọ̀dà pé ọ̀tẹ̀ ni ọ̀dẹ̀ kan mọ́lẹ̀ níbẹ̀, àwọn pò wọ́n ti free ẹ̀. Ẹ̀rọ tí àwọn boys tó ń jó ní Chicken Republic yẹn, Czech Republic visa. Denmark àwọn ìlú ńláńlá nìyẹn, visa required. Djibouti e-visa. Dominica àwọn afọ ní visa for 180 days. Dominican Republic o máa ní the visa. Ecuador e-visa. Egypt Egypt náà ní ká ní the visa ká tó wọ̀ lú àwọn North Africa bí Egypt ó dàbẹ́. Equatorial Guinea e-visa. Eritrea visa required. Estonia wà lára àwọn ìlú tó pín if I'm right kúrò lára Soviet Union. Àwọn náà wọ́n sọ fún wa pé a máa ní the visa, màá gbé ID noble because àwọn ti pè tẹ́lẹ̀, ẹ̀gbọ́n mi lára ọjọ́ yẹn ti pè tẹ́lẹ̀. Ẹ̀wà nítì àwọn náà ní sọ pé visa 90 days. Fiji adúlẹ́nu bẹ̀yẹn. Finland ó máa ní the visa. France ó máa ní the visa. Ẹgbọ́n sókè bàbá wa àgbọ̀n yín, ẹ bá mute background àgbọ̀n yín sà. Happy New Year o. Same to you. ID noble àlàáfíà ní gbọ́ wà. Ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú. Nǹkan tó ń fẹ́ sọ sí orí nǹkan tó ń ṣẹlẹ̀ sí Yorùbá ni pé bí Yorùbá ti wà báyìí àní adarí. Because sábàrí pé ká wò àwọn tí rí Awólọ́wọ̀ gan gbé ìjọba lé lọ́wọ́ pé tán ti aṣojú fún wa. Number one, n ò ní plan fún wa, n ò dẹ̀ ní plan fún ara wọn. Ju pé kí àwọn kan fi ara wọn kan fi gbapò, kan dẹ̀ fi ọmọ wọn náà kan fi sípò. Òun ló fà á tí Yorùbá tó ti da tí gbogbo ẹ ti da ojú bí eléyìí. Tábà ń wo àwọn Arẹwà, bàdẹ̀ ń wo ti àwọn Biafra náà, a máa rí adé Arẹwà youth. A rí kí orúkọ ẹ̀ náà àwọn àwọn Ìgbò náà. A ní youth wọn náà. Kí ló dé tó jẹ́ pé àwọn tí Afẹ́nifẹ́re a ní youth? At least bí àwọn ò bá tiẹ̀ lè sọ̀rọ̀ pé ó kó gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí wọ́n yàn wá jẹ wọ́n ṣe ní sí náà àwọn tó jà bàbá wa yìí. Àti youth wọn máa lè wà active. But gbàdó jẹ́ pé wọn ò fẹ́ future fún ara wọn, ò dẹ̀ wọ́n para wọn náà ṣe. Fẹ́ gbogbo aláyé náà tó bá dẹ̀ ṣẹlẹ̀ náà tó máa rò bóyá pé àwa nìkan ló máa kàn. Ó máa kàn wọ́n náà díẹ̀díẹ̀ ni. Ṣé bí wọ́n lẹ̀sẹ̀ rí i pé kí ló pẹ̀ pé wọ́n sọ change wa. Ó ti ṣẹlẹ̀ tipẹ́ kò fẹ́ máa ṣẹlẹ̀ síbí gbogbo àwọn ayé náà síbí barracks ní gbogbo àwọn ayé ibẹ̀ la dàgbà sí. Àwọn bí gbogbo nǹkan báyẹn tó ṣe ń lọ wọ́n mọ fojú fò ní because òun ò ní fẹ́ sọ̀rọ̀ gbogbo kan dẹ̀ ti gbogbo system ti bàjẹ́ ó ti bàjẹ́ pátápátá ó ti bàjẹ́ báyìí. Lọ́tẹ̀ kò sí nǹkan tí bàbá Tinubu lè ṣe ju pé ká dìde ní àwa youth ká rise up solution nìyẹn. Lọ́wọ́ ká máa nípa ń dúró de àwọn leaders and elders and whatever. Wọ́n ti máa pa gbogbo atọ́lẹ́yọ kọ̀ọ̀kan. Kò sẹ́ni bọ́dì wọn tó lè sọ̀rọ̀ because gbogbo wọn
me and my family everybody wọn wà after tí kò bá dé kàn wọ́n wọ́n ọmọ wọn gan ó kéde sí bàbá pásọ̀ lọ́sì tó jẹ́ leader Afẹ́nifẹ́re pàtó Fúlàní pọ̀ ọmọ wọn kí ló sọ fún wọn wọ́n máa gbà mọ́ra náà ni wọ́n máa mọ́ra pẹ́pẹ́ lè ṣe bó ṣe rí nìyẹn tó dáàbì ní sí wa tó yẹ pé àwọn agẹgẹ la máa dìde àwọn yóò tún la máa dìde la máa kọ pé no enough is enough o we can continue the sabanika dóde àwọn leader and leader sí ẹwù wọ́n máa gba ilẹ̀ Yorùbá tó dẹ̀ sí nǹkan tá a máa ṣe wọ́n máa gbà tó dẹ̀ sí nǹkan tá a máa ṣe gbogbo nǹkan tó ṣe fún wa mélòó la àtẹ̀tọ́rẹ̀ ká ṣe yọ̀ kan gan sí wọn tó ti máa kọ́ tó ti máa rí bẹ́ẹ̀ tẹ̀lé ìwà sọ̀rọ̀ síta ni. Bọ́n ń jẹun máa tẹ̀lé nílẹ̀ Yorùbá wọ́n máa ní ọmọlúwàbí ni wá àwọn onífẹ́ sọ àmọ́ máa expect káwọn leaders wá sọ̀rọ̀ àwọn leaders bẹ́ẹ̀ rí wọn ò rán wa wọn ò lè sọ anything wọn ò ní sọ ọmọ ẹgbẹ́ pé wọn ò tiẹ̀ rí nǹkan tó ti ṣẹlẹ̀ gan ni àwọn ò dẹ̀ tí rí nǹkan kan. Tèmi jọ́sọ́ dárí pọ́pra òun sọ̀rọ̀ sí gọ́vnà Sanwó-Olú tó ń bú tó ń fògùn tó fi gbogbo ẹ̀ bú. Ṣé wọ́n fẹ́ ní wọn ò rí fídíò yẹn? Wọ́n yẹ pé Nàìjíríà is a very lawless country, very lawless. Níwà tó ń ṣe Koikimedia tó bá yẹ pé mi mo bu nísìnyí wá ti response mi mo kí bàbá wa comrade ọmọ ìlú. Yàtọ̀ ìfúnpọ̀ tó ń ṣe respond gan-an àwọn Yorùbá agbẹnudùn wọn wọ́n ti máa bọ́ síta wọ́n ti máa sọ̀rọ̀ ọ́nù máa sọ̀rọ̀ ọ̀dọ̀rọ̀dọ̀ lẹ́nu very young boy ó tẹ̀tẹ̀ bóyá last 2 years tó máa jẹ́ military ẹni tí o mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó yẹ pé Fúlàní dẹ̀ ni wọ́n. gbọ́ ó ṣe gbọ́ wò. nígbà tó yẹ pé Fúlàní ni wọ́n. ó ṣe jọ wọn. Yes na ọmọ Fúlàní ni owó sọ Yorùbá ó fi ògùn gan ọ̀sán gbogbo. Yorùbá yẹn èyí tó kọ́ nínú báràtì ni Yorùbá tó kọ́ nínú báràtì. Ó yé mi èyí tó gbọ́ ni but at the same time tó bá yẹ pé ọmọ Yorùbá kan ló sọ ọ̀rọ̀ báyẹn sí anybody wọn tó jẹ́ àwọn leader wọn jákujàku yìí tó wọ́n máa ń lọ jákujàku. láti dín pẹ̀lú wa. àtẹni tí wọ́n rán àtẹni tí wọ́n rán ọtí wọn máa fẹ́ yẹn ṣe cracker wọn ò ṣe máa gbé gbogbo nǹkan tí yẹn sọ they will never do it. èèwọ̀ young boy tó yẹ kó tí mo bi tó lọ sọ̀rọ̀ sí gọ́vnà báyẹn say because you are a uniform even though you are a uniform person that uniform makes you to be disciplined. Makes you to be disciplined but not for them to just come out and start talking rubbish. But gbàgbé yẹ pé kò sí tó pé banana republic ni they can do anything they like and you get away with it. Blame wọn àwọn tó pera wọn ní ẹ̀dá and leader yẹn kan continue like that. nǹkan tí mo ní sọ ni ẹ̀kẹ́ tó jẹ́ máa bẹ́ẹ̀ tó lọ. Thank you so much. ẹ jẹ́ ká sáré parí gbogbo òlu tí Nàìjíríà lọ màá wá pé bàbá mi Tajudeen Alabi ó náà pè ní birthday ọba Ògbóni if I'm right wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé gbogbo àwọn tó ń ṣe birthday náà ní month of January láti the beginning títí dé ní at the end of the month and kíyìn in advance. Ibi tí Nigerian passport ṣì lọ tó bá máa lọ sí Finland àdúgbò àwọn Simon Ekpa ní ọmọ nídìí visa tó bá máa lọ sí Fiji onídìí olè free visa ní fún 120 days. Ethiopia ni brother wa kan náà wọn travel táwọn fi dé Nàìjíríà Ethiopia ó máa nídìí visa e-visa 90 days. Eswatini the mo rí mẹ́sẹ̀gì mọ̀mísìmí 1977 ni mọ̀mísìmí lọ sí Budapest 23 countries ni mọ̀mísìmí ti travel lọ. Our first travel to Hungary tó ń pè ní Budapest was 1977 kò lè rí pé àwọn ìyá tí ń rìn tipẹ́ 1977 mo kí bàbá Gani Olóyèdè mo kí bàbá comrade Ọmọṣẹ́bí wọ́n ní the elders have sold and exchanged our tomorrow for Tinubu presidency. Ìyẹn làwọn bá yàn ṣe sọ̀rọ̀ gbogbo bá yẹn ń pariwo ní 3 years ago wọ́n pariwo lẹ́ ń pa ẹ má pariwo Tinubu ní máa dé bẹ́ẹ̀ ọmọ òdì ń ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ a lè ti gbé lẹ́gẹ̀ẹ́ sí díẹ̀ báyìí nísìn àwọn kan tẹ̀ ní lẹ́gẹ̀ẹ́ yẹn ti já òun lọ́ ní ká máa pray fún Tinubu nísìn kọ́lọ̀ fún lẹ́mìí gbogbo àtàlàáfíà. Gambia o máa ní ìdí mo wo bàbá Gbàgede mọ̀ lánàá brother mi kan ó náà kí mo dá voice wọn mo sọ fún mọ̀mísí mi àti mọ̀mísí mi sọ̀rọ̀ lánàá ẹ yẹ kí n pe bàbá Ọláwálé náà kí wọ́n á sọ ilé fún yín
253 ní cut off mark tí mo gbà ní Abẹ́òkúta bí n tẹ̀ mọ̀wé díẹ̀ àtìlẹ́ mọ̀mọ́ díẹ̀ 253 or 252 but the cut off mark was 255. Ogun State ní cut off mark ẹ̀ high jù. Wọ́n ti kọ́ wa lómi ọbẹ̀ jẹ́ tipẹ́ àwọn jókòó ní sàn pariwo ọ̀lẹ́dí gbogbo wa olóyè wa jáde tẹ́ kára àgọ́ àbọ̀ ẹsẹ̀ àṣeyẹn 255 ní cut off mark 253 ni mo gbà wọ́n jẹ́ kí n lọ síbi tí mo fẹ́ lọ gangan ni mo fi end of Abẹ́òkúta grammar school àtẹ̀dúpẹ́ fọlọ́pàá àtẹ̀rí school kan lọ ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi. the last one standing. Hello baba. à ń gbádùn yín live and care à ń gbádùn yín dáadáa ó ń dún dáadáa. Mo ti pè lẹ́ẹ̀kan mo fẹ́ ṣe correction kan ní kí gbogbo ọmọ Yorùbá foríjì mi. Bàbá wa tí ẹgbẹ́ wọlé lórí Twitter space yẹn mi láìkí bí wọ́n ṣe analyse ewédú àti gbẹ̀gìrì yẹn lórí social media. ok akọrẹtẹ. Nítorí pé ó yẹ kẹ́ mọ̀ wípé egun ti wọnú ẹran ti wọnú egun. Àwọn ọmọ àlè tá à ń sọ yìí tó bí sí society àtọ́dàgbà síbẹ̀ tó dẹ̀ gbédè wa àwọn náà wò. So kọ́ọ̀tù then mo fẹ́ fi lè sọ fún yín wípé gbogbo àwọn babaláwo fake àti original tó máa ń polówó nǹkan agbára lórí social media àṣojú ẹ̀ka máa tàkùn wọn lélẹ́yìí. Ọlọ́run á fún yín ṣe tán ẹ ṣé mo dúpẹ́ tán. Yes, that's very good. It's always good to get carried away. I think the brother apologized before. Let us be very careful because how are you? What's that? What do you have there? Just anybody, okay? So finish ibi àwọn country ti Nigeria lọ definitely o lè pagiri lọ sí Germany o need visa, Georgia e-visa, Ghana wọ́n ẹ̀ máa lọ Ghana na visa free ni ẹ lọ ṣeré lọ Ghana na, Greece o need visa, Grenada o need visa, Guatemala o need visa, Guinea o need visa, Guinea Bissau o need visa, Guyana visa require o 80 ọba ìlú yẹn jẹ́ àwọn tó bá mọ̀ nípa 80. Comrade Koiki, do you know Southwest Federal University pay higher school fees than the North? I won't be surprised. Ṣé kí ni ìtiwà ti pẹ́ àkọ́kọ́ bí ara sí ni mo ń gbọ́ tí bàbá Gbàgede mọ̀ náà tó ń lament pé àwọn ní 220 nígbà táwọn ṣe JAMB mo wá ṣe realize reason tí mo sì mi ṣe sọ pé nígbà tí mo ní mo fi lọ sí Unilag kọ́ Lagi uni ni èmi ẹ̀wọ̀n lèmi àti àti ṣetán ní secondary school mo ní kí n lọ ṣe JAMB pé kémi náà lè ṣe JAMB ká lè wọ university ni wọ́n sì mí ní Unilag kọ́ Unilog ni bó tẹ kàwé gan tó bá wá London experience tó bá ní after 10 years experience ló ń jẹun nílùú yìí gbogbo àwọn tó dé nísìn ìwọ ọ̀rẹ́ tó bá ṣẹ̀ dé àwọn èèyàn ń dé at least lẹ́nu pé mo kí ẹ̀gbọ́n mi Gbẹ̀du lẹ́nu pé láti mọ́ǹtì nìkan nísìn títí dé December kí n tún mo padà sẹ́yìn díẹ̀ sí at least mo lè sọ pé mo mọ èèyàn 10 tó dé pẹ̀lú family wọn mo mọ̀ ọ́n láàrin ẹ̀ tó yẹ pé yẹn dé pẹ̀lú visa ó dẹ̀ náà wò lọ́mọ́ ọ ti pè mí moment tó dé ní 2 years ago tó ń ṣe kéèsì kan mo náà ti ń bá kéèsì yẹn lọ síbi kan it's not for social media àdèdúpẹ́ fọlọ́n pé dẹ̀má ẹ̀kí yẹn kan dẹ́rù bẹ̀ lórí ọ̀rọ̀ immigration tó bá wọ UK èmi ò sọ ìlú mi o tó bá wọ UK tó wà ní UK ò bá má ní anything tó bá ti take the right step wàá jókòó sílùú yìí mo lè fọwọ́ ẹ̀ gbàrí then gbogbo ẹni tó bá ń dé àbẹ̀ tó ń ṣe case lọ́wọ́ ẹ gbọ́dọ̀ mọ MP yín nílùú yìí o lè máa ṣe case pẹ̀lú ọmọ ọ́fíìsì kó náà mọ MP ẹ̀ MP dàbí senator lọ́dọ̀ tiwa ó gbọ́dọ̀ ní MP ẹ̀ ó gbọ́dọ̀ ti lè by now ó yẹ kó ti ní surgery tàbí nǹkan ṣe wọ́n ń gbàyàn surgery la máa ń pè ní bíbá wà lọ rí MP ẹ̀ ní ọ́fíìsì tó o báyìí ti ṣe yẹn níbi tílẹ̀ ṣúdẹ̀ ní next week àfi mú ì o gbọ́dọ̀ pé
MP officer kò mọ time wọ́n lọ ń ṣe surgery appointment kẹ book kẹ̀kẹ́ lọ rí wọn àwa là ń dìbò fún wọn kò ń ṣe Nàìjíríà mo ò lè nísìn constituency wo ni ọmọṣẹ́bí ni Yayi wà l'Ogun State ṣé ọ̀nà sáde kìnní kọ́ lọ́nà wà wọ́rẹ́ bàbí tó wà ṣé ẹ lè pe Yayi nísìn kẹ́ni ẹ fẹ́ rí Yayi kó dá yín lóhùn ṣé ẹ lè pe Gbénga Daniel nísìn kẹ́ni ẹ fẹ́ rí kó dá yín lóhùn ṣé ẹ lè pe Amosun àwọn mẹ́tẹ̀ẹ̀ta yín ni mo mọ̀ ìwọ náà sọ tọ̀dọ̀ tiẹ̀ ní state ẹ̀ they are useless set of people ṣèyí tẹ̀ ń ṣèwé ní London ní UK ní Scotland ní Wales ẹ gbọ́dọ̀ ní MP yín lọ́wọ́ tó bá ti wọlé lórí immigration pè mí Ọlọ́run fún wa ṣe mo ní láti sanwó fún mi 25 years láti gbé nílùú yìí àsan tó máa ṣe fún ẹ mo ṣe visa o but tó bá wọ UK tó wà ní tí mo confam tó sọ fún mi pé UK ló wà kò sí ìjà táwa ń jà UK ò ní gbé ẹ jáde sẹ́ẹ̀ gbogbo tó ń sọ pé wọ́n máa kọ́ àwọn kan lọ sí Rwanda yẹn a máa bá wọn fàdélẹ̀ àwọn activists nílùú yìí I will be one of them so èmi náà ti go through immigration ẹni tó bá ti go through ẹ ló máa mọ bó ṣe rí lára 15 years ni mo fi bá wọn fa wàhálà so don't be deceived Yayi Somolu local government àyẹn ti pẹ́ ẹ ti Somolu dànù o Yayi tó ti jẹun kúrò ládìmọ́ṣọ́ ó ti kúrò ládìmọ́ṣọ́ Yayi ò sí lára bàbá ẹ̀yìn ti kúrò létí pẹ́ o Yayi ti wà lára ó ti wà l'Ogun State nísìnyí ó fi di governor olè yẹn kan béèrè pé what is MP member of parliament kò ń ṣe metropolitan police o member of parliament equivalence senator yín ó bá wọlé pẹ̀lú visa kò sọ pé ò lọ mọ́ ó gbọ́dọ̀ nídìí tó ṣiṣẹ́ àpò lọ mọ́ ìwọ ṣáà pè mí máa sọ tó máa ṣe fún ẹ kò ń sọ̀rọ̀ social media ó ní lásán wọ́n fún mi máa ẹ̀ka ọ̀rọ̀ ẹ̀kọ́ kan máa kí family ò ń gbàyàn sílé after a while o tó bá dé sílùú yìí after 1-2 weeks lẹ́yìn ọ̀lẹ́dẹ́ tẹjọ́ ṣe tó bá sọ pé ò lọ́mọ ìwọ náà tètè máa find the way máa sọ pé ò láǹtí kan láàbúrò tó máa sùn sọ́dọ̀ ẹ̀ tẹ́ máa jí tẹ́ ọlọ́mọ nílé èmi ò lè gbàyàn sílé wàá lè sọ tẹ́ máa ṣe fún yín Ọlọ́run fún wa ṣe àjọ nílùú yìí ni for now títí tó máa fi yanjú ọ̀rọ̀ tó wà ní the other side gbogbo ẹni tó bá ti ń dé ẹ dé sínú ògo ẹ dé sínú ọlá ẹ ní jáde mọ́ for now ó ní láti kánjú ló pé lọ Nàìjíríà wàá máa ṣèwé yẹn lọ mọ̀ sí mi máa ń sọ kankan fún wọn á ní tó mọ ọ́fíìsì buy get back here is good no communication from them is good tó bá tuntun to get back here wàá kọ́ sáré fún few minutes wàá fún ẹni 21 days brother wa ní 21 days wàá fún but àti stabilize ẹ̀ nísìn tó wọ́n máa fi di next week á dá padà fún wọn again nílùú ìlú máa wà mo bá wọn sọ̀rọ̀ ẹ máa commit a crime don't commit any crime tó bá ti commit a crime tó bá ti ń gbé ẹ dé court George máa wo fáìlì lẹ́yìn àkóso minute ṣe criminal lélẹ̀ tó bá ti ń wò pé kò sí crime níbẹ̀ kéèsì ń dùn lọ bó tó bá ti di pé ìwọ náà lọ ń fẹ́ wọ́ lọ ń ṣe kankan tó ti sọ̀rọ̀ pa bá ti mú ẹ sí nǹkan tí mo lè ṣe sí o so ó máa pẹ́ sí ni kò dẹ̀ ní da fún kéèsì ẹ̀ àjọ nílùú yìí ni gbogbo àjọ nílùú yìí àjọ nílùú yìí ni ṣé wọ́n náà wọ̀n ní yanjú tọ̀hún yẹn ìwọ tó bá ti ráyè wọlé ìwọ ṣáà wọlé dé àfún ilé advice yẹn à ń sọ lórí social media ní bọ́lá ẹni mi mo máa ń ra àwọn kan máa ń ṣe èmi ò dẹ́ ṣe lọ́ọ̀yà but experience ta ní ni mo ti lọ sign rí fún more than 3 years ìyẹn ṣe new team tọ́ba bíyàn sí ìlú kan òun jà fún immigration ni ìbíbàdàn ló dùn jù UK ló dùn jù ní gbogbo àgbáyé when it comes to immigration mo sọ fún brother mo ní wọn náà yàn lẹ́gbàá o ìbíbàdàn ṣe Nàìjíríà tó máa nà yín lẹ́gbàá o wọn náà yàn lẹ́gbàá gbogbo yẹn ò lè wọ́ọ̀kì fún gbogbo wa nílé táwọn kan bá sá wá ṣé gbogbo ìrànlọ́ ló máa sá wá this is the reason why we are saying enough is enough so ẹ jẹ́ ká move swiftly àti ṣe 3 hours 29 minutes mo ní lẹ́yìn tó bá di 6:30 máa end the program yẹn so I have 20 minutes left so kí lè fẹ́ inú lé díẹ̀ tàbá lè jáde padà fine tàbá lè jáde that will be for it now I hope you got mine you get mine okay thanks. Hong Kong wà nídìí e-visa brother mi kan wà ní Hong Kong wọ́n pè mí ní last year mo ní Mr. Koiki ẹ má bínú pé mo ò rí yín pé mo ní ṣe kò sí wọ́n ní àwọn Hong Kong wọ́n gbé àwọn ní ìwé àwọn tán immigration wọ́n máa nígbà tó detain àwọn
for over 3-4 months or thereabout ní Hong Kong. So wọ́n ṣáà ká má fi gbọ́nú sọ̀rọ̀ wọ́n ṣáà bá wọn ṣe nǹkan kan ṣe gbogbo ẹ̀. It's still in Hong Kong. Kò ń ṣe African country pẹ̀lẹ́. Ẹ wọ́n rọ̀ pé bàbá yìí it's just the right because anything lè lé kúrò ní Nàìjíríà ní Africa tó fi dé bíbá so o gbọ́dọ̀ prove it. Pẹ̀lẹ́ tó bá ní Nigerian passport o ní di visa láti lọ sí India, Iceland, Hungary, Iran visa e-visa 30 days, Iraq àwọn èèyàn wà ní Iraq o ní di visa, Ireland lọ́dọ̀ àwọn ìyá Grace Solution tọ́ àdúgbò wọn nìyẹn wà ní di visa. Mo kí kọ́bíṣọ́ ọlá kò gbọ́dọ̀ kú ẹ̀kú ṣe takuntakun. Israel náà bí wọ́n sì ń fáwọn èèyàn ní visa but tẹ́ bá fi lọ ṣe pilgrimage yín wọ́n máa ń gba visa yẹn fún yín àwọn kan á dẹ̀ sá lọ pastor tó wá kó yín lọ ló jẹ gbèsè yòókè. Italy ìjọba àtàló ẹ̀gbọ́n mi ti pè mí lẹ́ẹ̀kan tó wà ní Italy nìyẹn onídìí visa. Jamaica onídìí visa. Japan àwọn ìlú dáadáa ibẹ̀ ní Sami Japan wà kọ́lọ́mbà wà pẹ̀lú ẹ̀ very very good guy. Sami Japan onídìí visa. Jordan onídìí visa. Kazakhstan àwọn ìlú tó pín látara Soviet Union nìyẹn wọ́n máa ń sọ fún Nàìjíríà kò máa nídìí e-visa. Kenya onídìí ETA for 90 days. Kiribati onídìí visa no it's visa free rather. Kosovo visa require. Kuwait àwọn elépo rọ̀bì onídìí visa or need anybody just like that. Kyrgyzstan onídìí visa àwọn tó pín lára Soviet Union. Laos onídìí visa. Latvia ìlú tó pín náà nìyẹn látara Soviet Union onídìí visa. Lebanon visa on arrival 30 days kí ni wọ́n fi lọ ṣe láwọn bẹ̀rẹ̀ dangerous gan. Lesotho àwọn 14 days pẹ̀lú lọ́ọ́ máa fún ẹ. Liberia visa free. Libya àwọn tèmi lọ́tẹ̀ náà nídìí visa ẹ̀yìn ló ń gbà wọlé kọ́ lọ́ọ́ máa wà pẹ̀lú yín. China fẹ́ claim Hong Kong ní bọ̀wọ̀ tí ìgbà ìjà ń ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ wọ́n fẹ́ claim ẹ̀ ní. Britain náà ló dá gbogbo wàhálà yẹn sílẹ̀ mo ti ka story yẹn rí. Liechtenstein onídìí visa. Lithuania onídìí visa. Luxembourg onídìí visa àwọn ìlú dáadáa. Masio ìlú wo tún nìyẹn Masilo visa. Madagascar visa for 90 days. Malawi e-visa. Malaysia àwọn Nigerians kú níbẹ̀ drug lọ ṣe níbẹ̀ yàtọ̀ sáwọn tó ń kàwé díẹ̀díẹ̀ àwọn ọmọ Haúsá nìkan lẹ̀ ló ń kàwé jù ẹni mo parọ́ mọ́ wọn drug lọ ṣe ní Malaysia wọ́n bu tán níbẹ̀ yẹn ni àwa àdàlá fún wọn lépo ó lè pàtọ́ Malaysia fún wọn kọ́lọ́ wọn pẹ̀lú gbọ́n tó wà níbẹ̀ ẹ ṣáà wà very careful drug ló ń ṣe níbẹ̀ àwọn Nigerians tó wà níbẹ̀ tó ń kàwé ní àwọn northerners. Thank you for helping Nigerians in UK. God will bless you. Ìyẹn normal thing nìyẹn kò ń ṣe big thing ká tó pẹ́ fọ́lọ́n tó bá ṣàtètè communicate má yẹ kó pẹ́ má sá home office nígbà táwọn ọmọ sí ti wá dé làwọn àwọn kan máa ń sá home office àwọn ọmọ sí ti wá náà yan sá home office ọ̀rẹ́ níwà tó home office àwọn èèyàn bí tiwa ló wà níbẹ̀ gbàdémìdégbà ni má gba home office kọjá kí ló ń jiyàn gbé bẹ́ẹ̀ ni nísìnyí a máa ń gbàbẹ̀ kọjá ṣeré ni after 25 years I realize it's just a building but ẹ̀rù building yẹn ló máa ń bẹ̀rù bá àwọn èèyàn then because I need solid information bá ṣe ni nísìnyí so many people have lied má jẹ́ kí family ẹ̀ kọ̀ọ̀kan sọ fún ẹ pé nígbà tó wá dé nísìnyí kí la máa ṣe sọ̀rọ̀ yẹn ọmọ kúrò nílé wọn kó wá bó ṣe máa wá bò míì kó dẹ̀ máa ṣe kéèsì ẹ lọ àǹtí ẹ̀yẹn náà báwo ló ṣe gbàwé ẹ báwo ló ṣe di British citizen tó bí síbí ẹni tó bá ti bí síbí bá ó go through immigration àwọn tó bí síbí bá yes àwọn need it but for the fact that you are not born here you will go through immigration oríṣiríṣi ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹlòmíì máa ṣe ìyàwó ẹlòmíì bímọ síbí oríṣiríṣi every case is different based on merit ló máa fi wò ó
ẹlòmíì àìsàn ni, ẹlòmíì asylum ni, different things. So don't let anybody fool you. Then ẹni tẹ́ máa lọ sí barber shop yẹn, oríṣiríṣi ìjàgbájántì lọ́mọ sọ nínú barber shop àtàwọn hairdresser yẹn, ẹlòmíì ò ní fact, ò ní information kankan lọ́wọ́. Wọ́n ní ìgbà tí Túndé ṣèwé wọ́n wá fún, wọ́n ti gbàgbé pé Túndé, àwa Nigerians la máa ń lọ ń drive nílùú ìta níwèé, obìnrin náà ń drive tán níwèé, wọ́n níwèé wọ́n máa drive, ẹ máa gbé mọ́tò kiri, ọlọ́pàá wá dá yín dúró, ṣé ẹ mọ̀ kó máa affect immigration nìyí, ẹ̀yin ti gbàgbé. a máa fi lọ patí torí ọmọ mọ́tò díẹ̀díẹ̀ wà àwọ̀ léèsì tọ́lọ́pàá bá wá púùlù wọn, madam can you come out please, a máa fi máa sàn òyìnbó. Do you have driver license? I have provisional. Ṣé provisional lọ ní kí èèyàn fi drive nílùú yìí? wá 1 minute síbẹ̀, ọlọ́pàá yẹn á fine wọn, wá deduct this. Nígbà tó bá wá lọ sí court àwa sọ fún wọn pé ẹ ti rófin ìlú yìí, ẹ avoid the crime. Èyí tẹ̀sẹ̀ ń dé máa drive o, hey Mr. Koiki mo ní Nigerian forget about all that nonsense. Lọ́kọ́ bó ṣe máa wa mọ́tò nílùú yìí kó gba professional, ìwọ visa dẹ̀ yàtọ̀, visiting visa má lọ gba professional, but tó bá náà lọ́mọ pè mí, àmọ́ bá ṣe máa ṣe yẹn ó yẹ nísìn. Malta the same thing. So that is about, so when we talk about the Nigerian passport, is as useless as tissue paper. Saudi Arabia tẹ́ ń lọ, Saudi Arabia wọ́n ní the visa. Saudi Arabia tẹ́ ń lọ yẹn wọ́n ní the visa. So just to come back out of the program and just appreciate everybody, even though we can continue, but we are at the end there. There will always be a stopgap. So let me just come out. Ìlú olóko Serbia, Senegal ò ní the visa, Saudi Arabia ò ní the visa, Sierra Leone ò ní the visa, Singapore àwọn ìlú tí mo fẹ́ lọ nìyẹn, mo fẹ́ dá àwọn ìlú yẹn. Singapore, ìwọ náà rí bí ṣe pé Singapore àwọn ìlú kan wà tó bá ń rí fídíò àwọn ìlú yẹn, ààrẹ á máa dìde pé bí wọn náà ṣe bẹ́ẹ̀ mi ṣe ń ṣe London fún yẹn, àwọn ìlú kan wà tèmi náà Ọlọ́run pé kọ́lọ́n jẹ́ kó lè débẹ̀. Yorùbá nation ta lọ gbé dání ni travel vlog or whatever ni mo fi ṣe ń gbà yẹn, travel around the world, káàkiri ká lọ máa ṣó nǹkan kó tó di pé bọ́lọ́n tó ṣe nínú àjò yẹn máa rí bó ṣe rí. Singapore, Slovakia o máa ní di visa. Ta ló máa lọ Somalia o ní di visa ní Somali. South Africa e-visa. Ṣẹ́rẹ́ wà tí South Africa ó yẹ ká lẹ̀pa bí ṣúgà ni, kò yẹ ká máa sọ pé a ní di visa. New Zealand kẹ̀ kí ló fi lọ ṣe níbẹ̀ máa ní di visa náà definitely. Mo mọ àwọn èèyàn wá pọ̀ ní New Zealand àti Australia. Ìgbà campaign gan Ṣòwòrẹ́ lọ sí Australia, ó travel gan try gan. South Korea, ẹ̀rọ táwọn ọ̀rẹ́ mi àwọn girls yẹn, ẹ mọ̀ pé láti ìgbà yẹn mo communicate àwọn kan tẹ̀ ní kí n fún wọn ní details nígbà yẹn káwọn lọ fún àwọn yẹn, ìkànnì wọn pé lónà ò má rí, ẹ̀rọ táwọn girls tí mo pàdé ní Tottenham. South Korea ìlú dáadáa. Báwa náà ṣe ń fi London wọ̀nyí, mention country without visa, àti mention ẹ̀ látẹ̀ nǹkan bí ẹ ṣe darapọ̀ ní, I can't go back again, ẹ máa ní láti rewind ọ̀kẹ́ lọ sórí YouTube. I've talked about almost all the countries. South Sudan e-visa. I have to talk about ones that have visa and the one in Timothy. Sorry, ẹ lọ sí passportindex.org kẹfì Nigeria sí, you'll find all the details I'm giving out. If you want to travel out, ẹ̀yin náà mọ ìlú tẹ́ fẹ́ lọ, ẹ lọ ṣe study ẹ̀ kí ló ń ṣe níbẹ̀, ṣe máa kọ́ èdè kí n tó débẹ̀ ni. Tó bá kàn lọ dé ìlú tó yẹ pé tó sọ fún ẹ pé London ló ń bọ̀, kó lọ bá rẹ̀ láwọn ìlú tí kò ń ṣe London. Spain definitely man need visa. Sri Lanka ETA 30 days. St. Vincent and Grenada man need visa. Sudan visa. Suriname e-visa 90 days. Sweden láyé ò lè wọnú bẹ̀rẹ̀ tó bá ní visa. Switzerland ogun tó ń kówó Nàìjíríà lọ nìyẹn. Half of owó tó jí nínú Nàìjíríà sáà pé Switzerland ò ń dá sọ̀rọ̀ ogun, gbogbo bí wọ́n ṣe ń jà ní Israel nìkan kan wọ́n máa wà neutral. Very smart country Switzerland. Gbogbo owó tó jí ní Nàìjíríà ló wà nílùú yẹn. Syria visa. Taiwan ò ní di visa. Tajikistan àwọn ọ̀dọ́ tó pín látara Soviet Union nìyẹn. Tanzania e-visa. Thailand àwọn Nigerians kún níbẹ̀ yẹn náà gan. Sínú ọkọ̀ tó ń ṣe náà níbẹ̀ yẹn, drugs ló ń ṣe níbẹ̀. Ẹ má bínú ẹ̀yin jẹ́ wà níbẹ̀ yẹn.
mo ti sọ̀rọ̀ nípa Timon Leslie East Timor wọ́n ní tí Nàìjíríà bá ń bọ̀ a máa need the visa on arrival 30 days láti wà ní Togo ò ní the visa, Tonga visa, Trinidad and Tobago visa, Tunisia ò ní the visa, Turkmenistan ò ní the visa, àwọn ìlú tó pín látara Soviet Union yẹn. Tuvalu a ti sọ̀rọ̀ nípa Tuvalu iná rí, mo ti ṣe program lórí ẹ̀rí, ò ní the visa. Turkey tó yẹ pé tẹ́lẹ̀ àwọn tó ń travel dáadáa wọ́n lè confirm ẹ̀ tó bá ní American visa àti Turkey visa no àti UK visa tó jẹ́ Nigerian passport ló wà lórí ẹ̀ wàá kọ́ lọ sórí website wàá ra Turkey visa ọkọ̀ rà tó bá dé sàlẹ̀ nísìnyí wọ́n ti yọ kúrò ẹ mọ reason tó ṣe yọ mo fẹ́ mọ̀ bí àwọn èèyàn rántí ta ló mọ reason tí Turkey ṣe yọ wá kúrò nípa pé kò ń ṣàwátàwà ní UK ni mò ń sọ àbílà abroad ẹni tó wà Nàìjíríà tó ní American visa àti UK visa lórí passport wọn tó dẹ̀ sí wa confirm tó ti expire you can use that to enter Turkey but right now o lè lo mọ́ o máa lọ gba visa ní embassy wọn nísìnyí ta ló mọ reason tó ṣe yọ wá ta ló mọ reason mo fẹ́ o comment gbogbo platforms mi ta ló mọ reason ẹ sọ pé Nàìjíríà ìyẹn mo ní sọ fún yín pé bọ̀bọ̀ tó wà ní Turkey tó ń parọ́ ọ̀sìn yẹn irọ́ ló kàn pa fún gbogbo yín. Mr. Fab ní Singapore share border with Malaysia is like Nigeria and Cotonou okay bá táwọn kan ṣe máa ń náà wọnú Singapore okay gbogbo bẹ́ẹ̀ immigration wọn tough gan. The reason why okay I lived there for 8 months in Kuala Lumpur bẹ́ẹ̀ni with professional license you must have full licensed driver of 3 years older beside you bẹ́ẹ̀ni but púpọ̀ náà àwọn ìyá wa tó máa ń drive ní London wọn ò ní ṣe yẹn professional of him wa mọ́tò kiri and sometimes some of them are driving Mercedes big car kò ń ṣe corruption terrorism it was because of terrorists lọ ṣe yọwọ́ that because wọ́n ní wọ́n ní mọ́ tó jẹ́ pé ó ní visa UK tó jẹ́ terrorist so now because call a profile yín that is why they are now asking you to come and apply directly for the visa to get to Turkey. So gbogbo àtìgbà country ẹlòmíràn tẹ̀ mọ́ tán pè bẹ́ẹ̀ ẹ fi pé country mo ń dárúkọ látẹ̀kọ́ ẹni sìn yẹn kan wá parọ́ fún yín pé àtìgbà country ọba ń sọ̀rọ̀ nínú platform kan tí platform tó ti ń sọ̀rọ̀ yẹn gan inú ìlú tó wà yẹn gan sẹ̀ wọ́n ọmọ tó ń sọ nínú ìlú tó wà yẹn wọ́n ọmọ tó ń sọ no it's because of terrorism torí terrorist ni and we can double check that as in how many minutes left 15 minutes why did Turkey remove Nigeria using UK visa. Leadership news. I'm going now from leadership news also. And this was how many years ago now? This was 2 years ago. And I'll share the link. Evidence for bracket. So I'm sharing the link on the comment section in case that number feel local. Do your diligent work. I know a lot of you want to japa, but be very, very careful. Know where you're going. If you're thinking of come out travel, if you have the opportunity to travel out of Nigeria, please get the hell out of that shito country. But not everybody will be able to do that. That means some of us will have to come back and fight again. Turkey removed Nigeria from the list of e-visa countries. This was 2 years ago. Why? Nigerian visa applicants to the Republic of Turkey have reportedly been barred from accessing the e-visa provisions but have instead been advised to apply by any Turkish consulate. According to the Leadership Friday gathered yesterday from the prospective applicant about the sudden change without prior notice or communication from the Turkish mission in Nigeria because of value Nigeria. Talk about value Nigeria, this would not have happened. But it appears that the decision was taken following the incessant terrorist attacks in Nigeria. But kí ló dé táwọn máa bá wa break ohun ìbò ńlá ó yá gbóhùn sókè. Incessant. INCESSANT.
India November Charlie Echo Sarah Sarah Alpha November Tango. Kí ló ń pè bẹ́ẹ̀? Incessant. Of something regarded as unpleasant. Continue without pause. Now, ṣé láti 2 years ẹni olóyè ló fẹ́ da Nàìjíríà rú láti 2 years nísìn ṣé olóyè ló ń da Nàìjíríà rú àbí terrorist? Ṣé terrorist ti stop in the last 2 years? Yes or no? Ṣé the movement and the attack of the terrorists on the innocent Nigerians, has that stopped in the last 2 years? Ẹ bá ń fi sínú comment section. Yes or no? Yes. Ó ti stop. No, kò ti stop, Mr. Koiki. Ìwọ wá ń bínú pé gbé Nigerian passport dání wọ̀ fún visa. Or was stupid. Because Nigerian passport, anybody can apply for it. Àwọn kọ́kọ́ la rí tó apply fún passport àbí certificate of indigene of Lagos State. Ṣé gbogbo alárí fídíò yẹn? Mr. Johnson kan ti pè lẹ́ǹkan ẹja pè wọ́n padà. After this caller nílé ìgbà kọ́ ọ̀kọ̀ọ̀kan mọ́. Tọ́ba ṣe wọ̀n ẹ pè wọ́n padà tẹ́ bá ṣe wọ̀n ẹ̀. Ṣé bí gbogbo alárí fídíò yẹn? Gbogbo alárí náà. Ṣé ká play ká kọ̀ fi buttress ọ̀rọ̀ tá à ń sọ. This is the reason why Turkey cannot confirm who is who that is a true Nigerian. Now they want you to come into the consulate. Kó gbogbo fáìlì ẹ wá ká wá profile ẹ gangan. Because tó bá jẹ́ pé terrorist ti gba UK visa kọ́ tó ti gba American visa á wá fìyẹn wọlé sí Turkey. So meaning of incessant is something regarded as unpleasant. Bí yàn bá yàgbẹ́ sí bíbá yìí nísìnyí sẹ́gbẹ́ mi báyìí táwa bá tètè kó gbẹ̀yìn á máa rùn. Ìgbẹ́ lọ́yà sí gbogbo ilẹ̀ Yorùbá nísìn àwa ní ká clear ẹ̀gbẹ́ yẹn ká lè rọ́nà lọ ẹ wá ní ká kẹ́ máa tẹ̀gbẹ́ mọ́lẹ̀ ẹ wá ń tẹ̀gbẹ́ mọ́lẹ̀ fi wọnú ilé yín ẹ wá ń wá àdúrà tó máa gbà á máa kọ́kọ́ fọ gbogbo ilẹ̀ yẹn mọ́ ká tó rí àṣeyọrí ṣe torí pé ilẹ̀ yẹn gangan òun ló máa butter bread and life wa. Àwọn kan náà tó wá ń béèrè pé kí ni meaning ni incessant adjective going on and on. It is not stopping. A ní ọ̀rọ̀ terrorism in Nigeria. It is going on and on and on. Ní ọ̀sẹ̀ kan nínú ọdún yìí ewéye ẹ̀mí tó ti kú ní Nigeria. Jìbí ìta mọ̀ nìyẹn. Àwọn kan wá jẹ́ láàárọ̀ kan lọ́sàn kan ọwọ́ ní kíni gbóhùn sókè. Name? I'm Mustapha by name. Huh? Mustapha. What local government? Local government. Where are you from? I'm from my town. Where are you from originally? Where are you from? From where? Kaduna State. Kaduna State. I'm Al-Alimonde by name. Okay. I'm from Kaduna State. Okay. I'm living in the Donbara. With your brother? Yes. With your brother. You're coming out under what local government? And you're coming under what local government? Lagos Island. Do you have a family house in Lagos Island? No. Okay. Okay. What's your name? What's your name? What? Where are you from? Where are you from? Kaduna State. What local government are you from? Who gave you the indigenous certificate? Colonel Lambo. Lieutenant Colonel Sambo. What's your name? Zakaria Arabo. Where are you from? Wọ́n fi pé Turkey stupid. Wàá jẹ́ kí terrorist wọnú ilé àwọn torí pé wọ́n fẹ́ love Nigeria. You protect your borders. You defend your border against any insecurity. And we are here now talking, educating. Àwọn Nigerians adé láàárọ̀ 2 years ago ló ti gbá yín dànù because uncle mi kan tó máa wọ́n ní visa America wọ́n ní visa UK kọ́nà mo tẹ̀ gbúrò wọn for ìwà alájì tọ́ba ti ń lọ báyìí lọ́ máa ti pè mí Koiki mo ti ń travel àwọn aṣọ ibi tán lọ fún mi àwọn ṣètò wa kò ń ṣe pé wọ́n ní fúnra àwọn yẹn ní visa Turkey bàbá yẹn ní generator tó ń lò nílé wọn fún business wọ́n láti tún downscale ọ̀rọ̀ epo etí wọ́n jù gbogbo ẹ̀ àwọn tó ní fọ̀n tó lé kan náà là ń sọ ìwọ tó lé fọ̀n tó lé kan náà òní Nàìjíríà máa dà àwọn tó yẹ ìlú lọ́ti wá ṣe múnàlájẹ́ ní ṣọdún London wọ́n ní London wo Koiki ẹ̀yẹ máa ṣọdún London àwọn èèyàn ń dóde mi nílé a máa pẹran he flew out again àráyè ríra cash lọ fi fún mi wọ́n ní kájọ pàdé ní train station I missed him by just some chance wọ́n pè mí títí wọ́n tètè get me àwọn tó wá àwọn comfortable Nigeria tó ọ̀dẹ̀ sí politics but Nigeria ti affect the business wọn back to back ìwọ tó rí ṣe nínú Nigeria òun ló fẹ́ keep Nigeria àwọn èèyàn lé fún àwọn olè kan náà visa tó wà lọ́wọ́ wọn visa ìlú méjì tó jẹ́ gbòógì wọ́n wá sọ fún wọn pé visa yẹn ò lè gbé wọn wọ Turkey mọ́ kó wá apply fún Turkey visa kò ń ṣe pé wọ́n ní fún wọn he has what it takes
but what about you and me, the layman? Ẹ jẹ́ ká tó lọ ka àti mọ̀ mí ní incessant yẹn. Now ẹ jẹ́ ká wá padà sí orí article yẹn, màá wá tún padà díẹ̀ sẹ́yìn. But it appears wọ́n ní ó hàn gbàgàlà kò Yorùbá tèmi ní sìn mo ń ṣàyàn gbé fún ẹ ní. It appears ó hàn sí aráàlú pé decision that was taken was following unstoppable of the crime of the terrorists in Nigeria. Reason tó ṣe sọ pé àwọn ọ̀dà fọ́ọ̀k kí ẹni tó ní UK but wọ́n ọmọ who is who mọ́. Terrorist attacks in Nigeria and the high security alert that followed the attack on the custodial center in Abuja, Eranti Custodial Center, Kuje Prison, on Tuesday, where some terrorists, Nigeria mo ti pé terrorists overpower military man, where some terrorist elements were among those released from the center. Nígbà tí wọ́n release wọn nísìn bí wọ́n ṣe release kí ló ń pè time ti wà, I'm just 10 minutes now, 4 hours ẹ ti pé exactly, so 10 minutes ló kù, kò ní ju 10 minutes jẹun lọ. Ibo ni kíní wà nísìn, ṣé mú kílẹ̀ àbí kílẹ̀ ń pè Abolongo prison, ṣé mọ̀ pé wọ́n lè gba UK visa fún nísìn kó wá lọ fìyẹn wọ Turkey, ṣé mọ̀ pé ó máa lọ di bàbá síbẹ̀. Ṣé àwọn mẹ́fà tó mú sí United Arab Emirates ṣèbí torí pé wọ́n gba visa UAE lọ́fẹ́ máa lọ ṣe funding ní terrorism láti bẹ̀. Èmi àti ẹni sàn àkọ́kọ́ fi lọ hustle àfi lọ ṣe wàhálà bá ṣe máa survive, wọ́n wá fìyẹn wọ́n fi tiwọn kó bá wa. Máa sọ pé they play, èmi Ọláyọmí Kóìkì máa ṣí ọkùn ẹ kúrò lára Nàìjíríà. Tó bá ń gbọ́ Nàìjíríà á máa rún ẹ nínú. Bí pásítọ̀ bá ṣàdúrà fún Nàìjíríà ó lè jù kọ́ fún látẹ̀yìn pé Nàìjíríà lẹ wá ń pray fún bẹ́ẹ̀ yẹn. Nàìjíríà tó ní value ní gbogbo àgbáyé tó ti rí Nàìjíríà as rubbish. Ìyẹn ni wọ́n ṣe wọ́n sọ pé ẹ jẹ́ stop abusing Nigeria wèrè. Kayé abuse Nigeria. 2 years ago Turkey stopped the visa tẹnitọ́ni visa UK. Ṣé visa UK ò ní wéètì tó? Ṣé visa America ò ní wéètì tó? Ṣé Nàìjíríà nìkan ni? No, kò ń ṣe Nàìjíríà. Àwa táwa pé ìlú tí terrorist pọ̀ sí, that was 2 years ago. Apparently, one of the affected Nigerians in the message said, just putting this out, someone out there with a Schengen or UK or US visa might be booking a ticket to Turkey right now, thinking that they will apply for a visa electronically. Do not. Turkey decided to delist Nigerians from the e-visa list yesterday evening without any what they communicating pẹ̀lú Buhari. Bó ṣe jẹ́ Muslim tó wọ́n gbé Buhari òṣìwò Buhari tó olórí burúkú Buhari dead or alive tó ṣí gbogbo bọ́dà wa kalẹ̀ tó bà kan jẹ́. Sọ pé make I dey play, I am 6,000 kilometers away. I will not be affected. Èmi ò ní kankan fẹ́ lọ ṣe Turkey, tí bá ní tí mo fi ṣe lọ Turkey màá wọkọ̀ màá lọ síbẹ̀. Ìyá kan ti donate owó fún wa, ẹ jẹ́ kí wọn ìyá mi Tèmídayọ̀ Omítògùn ẹ̀ṣẹ̀ gan ni wọ́n ní Kóìkì ò lè máa ṣe wàhálà báyìí kó wá máa ní onídòwó ká má fún ẹ lówó. Ẹ bá gbọ́n wọ́n ṣàwò máa break down ibi bẹ̀rẹ̀ ti máa gbọ́ break down Nàìjíríà ṣẹlẹ̀ àwọn platform tó kù ẹ lọ máa gbọ́ wọn àwọn ní area táwọn lò sórí break down Nàìjíríà yẹn máa break it to the barest minimum tẹ́ pé wàá máa gbọ́ Nàìjíríà báyìí inú á máa rún ẹ pé Kóìkì is right ṣá agbẹ́jọ́ tí mo ṣe fẹ́ lọ Turkey táwọn kan ní kí n má dé wọ́n ní gbé ẹ̀ tó bá ní fẹ́ wọ Turkey pẹ̀lú UK visa wá bounce ẹ̀ ní kò sówó tó lè ní l'account kò sọ́yìnbó tó lè sọ wọ́n ní jẹ́ kó wọlé. ṣẹ́rẹ́ yìí tẹ́ ẹ̀dá sọ̀rọ̀ Yorùbá nation ṣẹ́yìn náà ti wà fẹ́ tẹ́ ẹ̀ báyìí sí ọ̀ọ́bì yín ẹgbẹ́ UK visa dání torí ẹ̀yin lè travel ẹgbẹ́ American visa dání ẹ̀ ń tẹ̀ sáwọn èèyàn lójú wá fún yín ní Turkey visa ẹ lọ apply. àníríjù bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá happy first Sunday of the month. Èmi ni Ọláyọmí Kóìkì. Dizzy man 123 ẹ̀gbọ́n mi dáadáa mo kí yín 4 hours láti ṣe. That is more than enough so that let us take a break. Ó tún di ọ̀la lágbára Ọlọ́run. Kémi náà lọ jókòó kí n lọ nọ́ọ̀sẹ̀ kí n lọ ṣe nǹkan míì. Mo kí ọmọdé mo kí àgbàlagbà. Mr. James ẹni please how can I contact you? Ẹ bá ṣàti lọ sórí www.koikimedia.com. Nọ́mbà mi wà níbẹ̀ so ẹ lè miss ẹ̀. Tó bá dẹ̀ pé studio number náà ni
+44 74 044 05917 tó bá ti fast jù ẹ lọ sórí website mi ẹ bá níbẹ̀. Mr. Lateef Olamide mo kí yín, ẹni tí ń bá dárúkọ ẹ má fi ṣe ìbínú. Akeem Oyedele mo kí yín, Tiamiu Ahmed èmi ò jẹjẹ sìn ó bá wọn kó kírun ó bá máa kírun problem tí ó bá máa lọ ṣọ́ọ̀ṣì ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ọ̀rọ̀ bá ṣe máa gbára wa sílẹ̀ káyé wa lè dání mi fight fún. Mo kẹ́yìn tẹ́wà lórí mixlr ẹ̀kọ́ àdúró tì wá ní gbogbo gbà ẹ má bínú pé à ń bọ̀n data yín. I wish there's something I can do. Can we call you after the show? I don't do visa but ẹ bá wà ní UK any family tó wà ní UK they're going through immigration, yes ẹ pè wá àfún ní advice àtẹ̀yìn sí ọ̀nà kò ń ṣe tí máa discuss lórí social media and you don't have to pay for that, okay, it's free. Consultancy yẹn ọ̀fẹ́ ni àwọn àgbà fọlọ́n pé ìtọ́lọ́n fún aṣenísìn káfí máa ṣe nìyẹn ní 2024 ẹ̀yẹn pé bọ́ pé Mr. Koiki báwo ṣe fẹ́ wọlé ọmọ mo mọ bó ṣe fẹ́ wọlé o yan kan mi o ò bá forí wọlé ò bá fọrùn wọlé ìwọ ṣáà ti wọlé tí wọ́n bá ti wà nulẹ̀ àmọ́ tá a máa ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi lọ́wọ́ táwọn náà bá mú mi wọlé èmi náà ní máa san tí mò ń sọ ẹ̀. Thank you so much. We will start again tomorrow. I'm not going to come out again tonight. Àfi tá a bá rí emergency ẹ sọ fún Sanwó-Olú o mo ti fi message lẹ̀ fún there is an imminent threat to Lagos State. tó bá wùn kọ́ act on it tó bá wùn kọ́ máa act on it problem ti ẹ̀ nìyẹn. And on that note I will leave us and I say ẹ jẹ́ ká kọ̀ gbọ́ jẹ́ kọ́mọ̀ ká tó máa lọ tá a bá ti gbọ́ jẹ́ kọ́mọ̀ yẹn àwa play anthem wa in tá à ń ṣe lélẹ́yìí à ń ṣe jàgídíjàkan à kì í jà ọmọ Yorùbá ní ọpọlọ àmọ́ ohun tá a máa ṣe but ẹ má ẹ̀ka wá relax ẹ̀hẹ́n. Bọ̀dá àwọn àgbà lẹ́bí britain jákàmọ̀ wọ́n sì gbowó ìgbowó wọ́n sì gbowó ìgbowó. wọ́n gbé tí wàá tó kú the love is too much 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 jákàmọ̀ let's go. Thank you so much. Happy Sunday. What God cannot do does not exist. Àwa tá à ń ṣàdúrà ẹ jẹ́ ká má gbẹnu kúrò lórí àdúrà. Ẹ̀yin máa ṣàdúrà pé gbogbo ọ̀nà tó máa jẹ́ kó rọrùn fún wa tí kò ní sí ìtàjẹ̀ sílẹ̀ kọ́lọ́n kó ṣe fún wa. Gbogbo ọ̀nà tí a máa fi bọ́ kúrò nínú ìyà inú wàhálà táwọn òyìnbó kó wa sí torí wàhálà gidi ni. Wàhálà gidi la wà náà ẹ̀. But we will do whatever it is. Ẹ bá mi join ẹ̀gbọ́n mi Gbẹ̀du orí àpago méje la máa ń ṣe TikTok tiwọn 7 p.m. Gbẹ̀du walkabout darapọ̀ mọ́ wọn hopefully tí bá ṣetán èmi náà darapọ̀ mọ́ wọn. Mo kí gbogbo ọlẹ́ o mo kí àwọn family tèmi náà mo wá kí gbogbo ẹ̀yin tá wà níjẹ̀bú òde mo kí gbogbo ìṣàlẹ̀ Yorùbá mo kí mùsùlùmí mo kí Christian. Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́ tí gbogbo yín mọ̀ sí Koikimedia bringing the world closer to your doorstep. Mo kí gbogbo àwọn Koikimedia team that are working back to back. We are doing so much and we will continue to do more in 2024. Bye for now. She